káàbọ̀ sí orí ìkànnì wa tó ń pè ní Koikimedia, bringing the world closer to your doorsteps. It's another beautiful, and there's so much to catch up and so much to discuss as usual on our platform. So as you're coming in, what you can do for us is share the program and let us invite others as well to benefit from this program this evening. This is the 24th day of the month of July 2024. Right in London is a beautiful weather. My window is quietly a little bit open so that we can get a bit of fresh air in, because we need fresh air all the time. So if you're new to this platform, you are long Koikimedia, bringing the world closer to your doorsteps. We're live on all the platforms as usual, so you can find yourself in any of the platforms. Feel comfortable, relax, and let us enjoy the program. We probably have about 3 hours window to play with as usual. Moki Babami Abiodun Monday. Ejen koko dupe lowo gbogbo eyan ọmọ Yoruba tí ẹ respond to the clarion call. Nígbà tá ní ká lọ máa dáwó sínú ẹ̀wọ̀ Ọ̀rànmíyàn. Many of you are requesting the account. Many of you are doing exactly what we want you to do. As we've said it, I can only appreciate every one of us. So on behalf of the Koikimedia platform and Kibuguakwe, thank you so much for everyone that have contributed, and those that still want to contribute. So it is important that we contribute to that particular Mewa Ọ̀rànmíyàn. Faith one Nigeria, Motijeko easy for you is just 120 naira for the whole year. If you can pay more, that is fine. If you cannot pay more than that, just do the 120 and pray that ki ìran Yorùbá kó má pẹ́ mọ́ ju bó ṣe yẹ lọ kí ó tó di pé a máa gba ìtúsílẹ̀. Mo kí Yami Beauty àmọ̀ pé mo kí yín pé káàbọ̀. Bàbá mi Abiodun Monday mo rí yín. Smooth Samson mo rí yín. Tẹ́ bá comment nísìn má tètè rí yín. Àlàáfíà làwọn family wa wọ́n ti wà lọ́lídé, so that means pé ẹ máa gbọ́ voice àwọn ọmọ Oòduà most of the time in the program. For those of you that are joining us on Twitter, on MixLR, we are fully into the program. Èmi náà máa share while tí bá ń play àwọn intro. Mo kí gbogbo àwọn Koikimedia team, mo kí ẹ Easy all the way in Miami. Mo mọ̀ pé ó wà ní ẹnu Aiki, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí bàbá Kítóyè, mo kí gbogbo àwọn media as well. Great Yoruba Nation, Adamola Milekan. It's another beautiful afternoon. It's been a beautiful day so far. Akọ̀túnníká tó wọṣọ ìká tó fi ṣe ìrántí ìyá dáadáa tó fira rẹ̀ sílẹ̀ fún bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí gbogbo àwọn àgbàlagbà, mo kí Chief Imam ilẹ̀ Yorùbá, Dani Adéyẹmí, mo kí yín. Ẹni tó bá comment àtètè kí yín, tẹ́ ẹ bá comment kò matter, á jẹ́ pé bóyá fún ìdí kan àbí ìdí kejì ẹ kò decide pé ẹ fẹ́ wà anonymous, kò sí nǹkan kan tó bàjẹ́ níbẹ̀. So I'm gonna be sharing the program. So Alade Sakiru, mo kí yín, mo kí gbogbo ọmọ Yorùbá bẹ́ ṣe ń wọlé ní méjì mẹ́ta, gbogbo yín náà ni mò ń rí lórí screen. We have multiple screen, like I always say. We are live. Alex Mamo, mo kí ẹ, mo kí ẹ̀jẹ̀ má ṣe mistake. Ṣé bàbá wa ni àbí? Iyola Adedoyin. I think I used to mix it with Olaniran Olaniyan. So I believe is a male. Iyola Adedoyin. Ó dà pé bàbá wa kan ló wà nínú orúkọ yẹn. Mo kí yín. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹni tó bá need account number yẹn, ẹ ní láti kàn sí mi. Gbogbo àwọn tó béèrè account, tí bá fún yín ní account tèmi, kẹ́ mọ̀ pé ó ti di nǹkan mí nìyẹn. Tẹ́ bá béèrè account, á fún yín. So ìyẹn ṣe tí a lè pè síta lórí live show báyìí. So ẹ̀ẹ́dẹ̀ sọ pé ẹ̀ ní nọ́mbà mi. Ẹni tó bá ní òun ní nọ́mbà mi níbi tílẹ̀ ṣúdé, á jẹ́ pé ẹ̀ ń ṣe platform yìí. Bóyá nọ́mbà àwọn media tó kù lẹ́ni, ẹ reach out sí wọn wá fún yín. As long as you have my number, you should be able to reach out to me. So mo kí gbogbo ìkànnì Koikimedia níbí báyìí. Yes, mo rántí yes. Bàbá ni, bẹ́ẹ̀ ni bàbá Adédoyin, bàbá dáadáa. Oyèdèjì Ayọ̀wọlé, wọ́n ní good evening Mr. Koiki, ẹja pin ti yín mọ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo àwọn Koikimedia, mo kí gbogbo platform pátápátá
I messaged you on WhatsApp, you didn't reply me. Ìyẹn lẹ wá fi ń ṣèbínú, ó yẹ kẹ́ ti mọ̀ pé màá reach out sí yín. Ẹ tún send it again. Ẹ send it báyìí torí mo ní spare phone méjì. Laptop mẹ́ta ni mo kó tira. Mo ti lọ hijack kan náà laptop àwọn ọmọ mi. So we are streaming on the laptop on Koikimedia, but we are on the mobile phone on the backup. We are on the YouTube. We are on the everywhere. Lawa, ṣé mo look nice? Mr. Mojid Ibrahim, Ekrole, Assalamu alaikum. Ẹ send message yẹn nísìn, Mr. Lade. Màá rí message yẹn, màá lè send account yẹn, màá send ẹ̀ sí yín. So number tó bá wà lọ́wọ́ yín, ẹ send ẹ̀ sí mi, màá rí nísìn. So èmi náà fẹ́ pín ètò yẹn, ẹ̀yin náà bá wa pín. That is the only way people look. CNN, lówó CNN. Mo kí Mr. Pella 1498. Lówó CNN, lówó Al Jazeera. International lélẹ̀ ta lè máa fi bára wa sọ̀rọ̀ lórí ìrìn àjò Yorùbá nation. So ẹ má bẹ̀rù pé láti lè àwọn kan máa ń bẹ̀rù pé bí a ta bá share àwọn tí ó mọ̀ yín wọ́n ní ìwọ náà ń gbọ́ Koiki báwo ló ṣe wá rí, ẹ má worry, kò sẹ́ni kankan tó ń wá wa, in tá à ń ṣe kò ń ṣe terrorism. Kódà Tinubu gan sef a nífẹ̀ẹ́ kọ́lọ́n jẹ́ kó gbọ́ ni, Alhaji má jẹ́ kó dùn mí, mo kí yín sà, brother mi Yẹmí Fatoki mo kí yín, Yorùbá Nation Láfẹ́ TV mo kí yín. So ẹ pín, èmi náà fi pín lọ́wọ́lọ́wọ́. So mo máa play intro, a máa play intro bí méjì mẹ́ta. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà Nàìjíríà pé ìyẹn máa ń gba megabyte yín, ẹ má bínú, kò sí nǹkan tá lè ṣe sí. I wish there's something we can do to it, but that is the way it is. Àwọn tó fi darapọ̀ mọ́ wa lórí MixLR, Aláwọ̀ Bàbá ti darapọ̀, ẹ ní 2 hours láti fi gbọ́ wa lórí ibẹ̀. Lẹ́yìn yẹn kẹ́ lọ darapọ̀ mọ́ wa lórí other platform. A máa open Twitter space náà torí pé gbogbo àwọn ọmọ Ọ̀ṣun ní Koiki bá wa gbóhùn sókè dáadáa torí pé ọ̀rọ̀ Ọ̀ṣun yẹn kò tí ì níyanjú délẹ̀, àwọn kan ṣiṣẹ́ lórí ẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ṣé jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun olóyè Ìgbòho bá ṣe máa ń gbọ́ láti fi dúpẹ́ fún bàbá wa ẹni tí Ọlọ́run fi jẹ́ǹkí wa. Àwọn ò rí Jésù, àrà ànábì, àmọ́ a rí ànábì kan. Ó wá ní ká má pè òun lánàbì. Mo ń gbọ́ fídíò brother mi kan, bàbá yẹn wá ní òun ò ní pè ní Ìgbòho òòṣà, òun á máa pè ní kódà mo kọ́lẹ̀ Ìgbòho Olódùmarè. So tá a bá sọ pé Ìgbòho òòṣà, a máa ní Ìgbòho Olódùmarè, Ìgbòho Olódùmarè, torí Ọlọ́run ló ń bá wa fìṣọ́ ẹ̀ṣọ́. Ọlọ́run tó wá ń bá wa fìṣọ́ ẹ̀ṣọ́ yẹn kò ní gbà kúrò lọ́wọ́ wa, torí táktọ̀ bá ti kúrò nínú movie yẹn ò ní dùn mọ́. So I need actor yẹn kó dàgbà kó dògbò. Ẹ̀yin náà wo àwọn tó ń act movie, àwọn Indian movie star, àwọn àgbàlagbà tòyìnbó, àwọn tí Yorùbá náà, gbogbo wọn dàgbà kó túbọ̀ dàgbà sí. So mo kíyà wa Bọ́sẹ̀ Mákindé Adédòkun, torúkọ la fi ń pe ọba. Mo wá kí n pé tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń kí. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Àlímọ̀ṣọ́, mo kí gbogbo ọmọ Yorùbá ní different province tẹ́ wà. So ẹ jẹ́ ká gbọ́ eléyìí ká wá máa fi máa share program yẹn. Ẹ̀yin náà ẹ bá wa pín, ẹ má dojú tì wá, ẹ bá wa pín program yìí, òun ló lè jẹ́ kí ó kárí ilé, ẹ bá wa pín. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So ó máa take bí 2-3 minutes ká kàn fi gbọ́ ohun olóyè. Tó tá bá ń gbọ́ ohun ẹ̀yẹn, ó máa ń inspire wa, ó máa ń jẹ́ kí inú wa dùn. Torí ọ̀rọ̀ security òun lolóyè ó mú dáadáa pé security ilẹ̀ Yorùbá ó ti mẹ́hẹ, kò dẹ̀ dá bẹ́ẹ̀, kò dá kí security mẹ́hẹ. Ìlú tí security bá ti mẹ́hẹ, àbùkù á máa kàn. Ẹ jẹ́ ká gbọ́ olóyè ní bíbá mi ń bọ̀. Wọ́n ní mi síjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí. Ẹ pín èmi náà kan lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin náà bá wa pín, ẹ pín program yẹn. Bíjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ̀jọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni wípé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bí méjì sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá,
tó kàwé tó gboyè ó wá lọ sí òyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé ó kówó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gangan bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yìí dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ọ̀lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀fàyè gbà yín àbáyín jà àṣẹ nǹkan jàmbá fún yín ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yí ọ̀bọ̀n sí mi mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tó rà fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí mi ń bẹ̀ kí n tó bájà wá ẹ̀yìn pípò yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pépà àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ẹ̀ jẹ́ wọn olóko mọ́ yé o ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ tá ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan gbé wọn fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀ kílọ̀kàn mi kan gbogbo tá ń fà yìí èmi ò nídìí kẹ́kẹ́ àlàáfíà Yorùbá ni mò ń wá mi fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n ń dúnkokò tọ́pọ̀ jù wọ́n ń dúnkokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkokò náà mọ̀ pé àwọn ń dúnkokò mọ́ mi ṣùgbọ́n ohun tí èjé kí ẹrù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n ń dún kòkò láti bí ìjẹ́ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ sí ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé ẹ̀rù kankan ò sì bà mí. gbogbo àwọn ọba tó wà ńbẹ̀ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá àwọn mọ́ pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni inú tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn ò dùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọn nípò bí tí wọ́n wà sẹ́wọ̀n wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n tẹ́nìkan kan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ̀gẹ̀ gbé ọmọ ọba tí ń bẹ lórí yẹn gẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ̀gẹ̀ gbé fúnra ẹ̀ tó fọ́kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ń bọ̀ ọba ya ayé ti gba àwọn Fúlàní débi pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ náà àfin wọ́n nìkan lọ kí buwọ́lá lọ dáwọ́ jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. So that is what Olóyè stand for. Ìrẹ́jẹ kọ́ máa rẹ́yàn jẹ olóyè òun ò láìkẹ́. Mo kí bàbá mi Adéọ̀ṣun rọ́wọ́ mi ẹ má bínú mo too busy láti àárọ̀ náà ni. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì náà. Mo kí Ọpẹ́ ẹ bá wa kí ìkan náà ọmọ wa ìní ni birthday Ọ̀nàchè ọmọ dáadáa ni very loyal gbogbo iná rẹ ti máa gbọ́hùn ẹ̀ nígbà tí gbogbo program ta ti ṣe bọ̀ ẹ bá wa kí gbogbo àwọn tó ti ṣe birthday náà tó jẹ́ ti ọmọ Koikimedia gbogbo náà ni mò ń kí bọ́lé ní ti Ọ̀nàchè mo kí Ọ̀nàchè dáadáa mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣe ọjọ́ ìbí náà lénìí àti àwọn ọjọ́ ìbí kankan tó ń súnmọ́ bọ̀ àwọn ọjọ́ ìbí ńláńlá
pé ó ń ṣe gbogbo ẹ̀ náà la wá lè announce officially, but àwọn ọjọ́ ìbí kan wà tó special tó wà ní ìgbà àyà wa, àwọn ọjọ́ ìbí tí ó súnmọ́ wa bí iṣan ọrùn. Oyè tó bá ní kankan súnmọ́ yàn bí iṣan ọrùn, ó ti yé yín, ká má fi gbẹnu sọ̀rọ̀ tán. Dàmọ́ Bíọ́dún, mo kí ẹ jẹ́ ká play anthem wa ká máa wọnú ètò náà lọ díẹ̀díẹ̀. Èmi ti pín, ó wá kù sẹ́yìn lọ́wọ́, bẹ́ẹ̀ náà bá wa pín, tẹ́ bá wa pín alhamdulillah, tẹ́ bá wa pín alhamdulillah, tẹ́ bá wa pín adúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, tẹ́ bá wa pín náà adúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, tẹ́ bá wa pín adúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, tẹ́ bá wa pín adúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Wọ́n ti ní ká yé bu yín mọ́ pé ká fi búbú sílẹ̀. Ẹ jẹ́ ká máa wọnú ètò lọ. 3 minutes before 7 time kan náà lájọ wà pẹ̀lẹ́ ẹ̀ tẹ́ wà ní Nàìjíríà. Mo ò lè help ẹ tó bá gbé bùkátà ẹ wá, èmi náà ní bùkátà tó pọ̀, family tó tóbi dẹ̀ ni mí, so má gbé bùkátà tá lè jọ gbé nísìnyí ni pé ká jọ gbé Yorùbá nation, ká jọ sọ kalẹ̀ kó lè jiná, kó lè ṣàǹfààní fẹ́mi, kó ṣàǹfààní fún wọ, kó ṣàǹfààní fún gbogbo wa. Mo wá tún kí ìyàwó ọ̀rẹ́ mi kan náà tí ọjọ́ ìbí ẹ̀ bọ́ sí tèmi nílùú Amẹ́ríkà. Ó ṣeé ṣe kó lè má máa gbọ́ nísìn, but màmá rẹ̀ máa ń gbọ́ mi dáadáa. Kọ́lọ́n bá ń dúró tì í, kó bá ń dúró tọmọ ẹ̀, kó bá ń dúró tìyàwó àti baálé rẹ̀ náà. Mo kí Tiamiu Ahmed, mo kí gbogbo ẹni tẹ́ wà ní Òkè Ògùn, mo kí gbogbo ẹni tẹ́ wà ní ìlú Abẹ́òkúta, Èkìtì, Oǹdó, Kogi, Kwara àti gbogbo ibi tí ilẹ̀ Yorùbá ń bẹ sí àti tí gbogbo ibi tí a ní ẹ̀ka. Mo kí ìyá mi dáadáa Ellen Ọbáfẹ́mi. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní àwọn dọ́kúmẹ́ǹtì kan, dọ́kúmẹ́ǹtì tí wọ́n ní Aláàfin àkọ́kọ́ tó sign pẹ̀lú Queen ti gbà náà lọ́hùn. Ẹ mọ̀ pé wọ́n ní treaty kan wà tí Aláàfin tàná, and I'm very serious now. Treaty kan wà tí Aláàfin Adéyẹmí, kò ń ṣe ètò ṣe wàjà o, bàbá ẹ̀, wọ́n náà wà tí Queen tí kò ń ṣe Queen eléyìí o, ó ṣeé ṣe kó jẹ́ pé Queen ní tàkọ́kọ́, wọ́n ní wọ́n sign treaty kan. So ẹ jọ̀ọ́, bàbá rẹ̀ ni tó bá nírú dọ́kúmẹ́ǹtì yẹn lọ́wọ́, ẹ fi ránṣẹ́ sí mi ASAP, ẹ bá wa fi ránṣẹ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má yẹ kó pẹ́ rárá. Ẹni tó bá nírú dọ́kúmẹ́ǹtì yẹn tó wà very very valid, tó wà lọ́wọ́ yín, bóyá ẹ mọ̀ èèyàn kan tó ní ní àbẹ ti kà níbì kan ni, torí we need it. Request kan wá fún adẹ̀ need ẹ̀. Mo kí ìyàwó Grace Olúṣòótọ́. So ẹ ká play anthem wa, kíkì yẹn ti ṣe díẹ̀. 60 angel, ẹni tó bá kù ẹ máa bá wa lẹ́nu ẹ̀. Ẹ gbọ́ wọlé share button lẹ́ẹ̀kan sí, thumbs up and like the program. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì náà. Koikimedia, bringing the world closer to your doorstep. Yorùbá nation no going back. Orílẹ̀-èdè. Àti bẹ̀rù làwọn mọ̀. Ìṣọ̀kan tó gbìnìra. Ìkẹ̀jẹ̀ ká máa lè bá. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà nìyẹn. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo Mo kí brother mi Shiny Oduwusi bàbá dáadáa. Wọ́n ní Koiki, ẹ kú ìrọ̀lẹ́ o. I am watching from Manchester. I love you. Encourage you to continue to struggle for Yoruba nation. I am for Yoruba nation. May Eledumare strengthen Professor Banji. Ẹ máa bá wa fi adé yẹn sí ẹjọ́. Adébánjí and Chief Sunday Igboho. Láìpẹ́ láì jìnnà, mo sì tún rìnrìn bọ̀ ní Manchester
mo máa wọ train ni o, mo máa wọ bus ni o, ẹ̀yin náà lẹ máa sponsor ẹ sponsor mi ká lè máa káàkiri kájọ wà ní kájọ ṣe fàájì. The picture is blunt, not clear. Bímbo lẹ ti ń wò mí, Mr. John, ṣé Nàìjíríà lẹ ti ń wò mí àbí Europe àbí Asia? Ìtorí pé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ program ní more than 20 minutes, ẹ̀yin lẹ máa kọ́kọ́ sọ pé the picture is blunt. Nigeria, kẹ́ ti yẹ́yìn náà pé kò ń ṣe látọ̀dọ̀ wa. Ẹ má blame ara yín, ẹ má blame fóònù yín. It's just that Nigeria is the reason why you're having that problem. Ẹ tún lọ try another platform. So kò ń ṣe dandan ni pé kẹ́ wà lórí eléyìí. Ẹ tún lọ sí bíi Facebook, ẹ lọ wò níbẹ̀. So there's not much I can do. It is very stable. It is very clear. But a dúpẹ́ fún feedback yẹn. Mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́. Mo kí Amitawa Kalitu Karim. Orúkọ yẹn ni orúkọ Tawa Kalitu. Mo bọ́lọ̀ ń dúró. Ẹni tó bá dẹ̀ ti bọ́lọ̀ ń dúró, kí ló tún ń bẹ̀rù fún? A ti bọ́lọ̀ ń dúró. Ṣé ọ̀rọ̀ Yorùbá nation? Ó lè dàbí ẹ̀fẹ̀, ó lè dàbí eré. But eventually, wọ́n ní afẹ́fẹ́ tó ń fẹ́ ní UK. Ṣé mọ̀ pé òun náà ló ń fẹ́ ní Nàìjíríà? Ti Nàìjíríà yẹn kọ́ dàbí ìbàdàn pé ó ní glasses mi reflect àbí ẹ má bínú, kò sí nǹkan tá a lè ṣe sí. Mo mọ reason ṣe máa ń reflect, but we're trying all our best. So afẹ́fẹ́ tó ń fẹ́ ní Nàìjíríà náà ló ń fẹ́ ní bíbá, but ti Nàìjíríà yẹn ó kọ́ dàbí ìbàdàn pé ó máa ń ní problem. Problem wo ló ní? Mr. Dioye Taiwo, mo kí yín. Mo kí gbogbo ọmọ Yorùbá o. Ọlọ́run ni wá jẹ́ kí a ṣẹra wa, a dẹ̀ ní tẹjú àwọn àgbàlagbà mọ́lẹ̀. Torí sọ̀rọ̀sọ̀rọ̀ wá ní máa ṣọ́rọ̀ sọ kó má bàa ṣílẹ̀ tẹ̀. But èyí táwa máa sọ tá máa fi tẹjú àwọn àgbàlagbà mọ́lẹ̀ à nítẹ̀. Ìta bá wá dẹ̀ ṣe tá bá tẹjú àgbàlagbà mọ́lẹ̀ à lọ júbà wọn lẹ́yìn. Torí pé ìtagbédání, it has to do with a spiritualism. Àwọn àgbààgbà kan bínú, bẹ́ẹ̀ làwọn àgbààgbà kan ti yọ́nú síran Yorùbá. Èmi ò ríran, mo dẹ̀ ń ṣàfáà yín, mo ń ṣe wòlíì yín. Ẹ jẹ́ n kọ́kọ́ kí àwọn tó wà lórí bíbá náà. Mo kí àwọn Biafra Justice Backup. Ó náà wà pẹ̀lú wa, ó ṣe thumbs up. Shout out to my Biafra. Simon Ekpa sọ̀rọ̀ lánàá. Ó ní àwọn Yorùbá nation tó bá serious, àwọn á ṣe pẹ̀lú wọn. Torí pé ó mọ̀ pé kò ń ṣàwọn gbogbo alájọ serious. Ṣé èèyàn lè sọ pé àwọn 2x2 yẹn serious? Ṣé ẹ fẹ́ kírú Simon Ekpa kó lọ darapọ̀ mọ́ àwọn 2x2? Kò lè possible. So in tó sọ yẹn ó wà valid, ó dẹ̀ wà authentic. Bàbá mi Fatunbi Ṣọlá mo kí yín, Mr. Biodun Oyelade mo kí yín. Bàbá mi Adéyẹmí Ọlárẹ̀wájú, ní bínú ni, àgbàlagbà kì í bínú sọ́mọdé. Kódà mo wọnú meeting kan nírọ̀lẹ́, bàbá yẹn ní Koiki, Koiki, mo dẹ̀ send message sí ẹ títí ó tẹ̀ dá mi lóhùn reply mi. Bàbá ní bínú ni, because fẹ́ pè pàdé kan lọ́la, so wọ́n ti ń prepare mind mi sílẹ̀ lénìí. That is how it is meant to be, but mo ní secretary. I have like 2 phones tó wà open to the public. Ẹni tó béèrè account number ní sí mo ti send ẹ̀ sí wọn. Ọlọ́run ọmọdún tó ti ń béèrè. It's not an easy task. Mo rí grandma ní lẹ́nujọ́ mẹ́ta àwọn òwò program pé because pressure yẹn ti pọ̀ jù nígbà tá à ń ṣe prayer níjọ́ Tuesday. Ìyàwó Grace Senior JP. Mo á sọ fún grandma mo ní máa wá bẹ́ẹ̀ náà. But tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe ń sọ pé ó sú yín, ẹ wo program mọ́. Káwa náà sọ pé ó sú wa àní jáde. I wanted to sleep. But mo hàn pé tí bá lọ sùn nísìn, olùkọ́ tó máa lọ jí lọ́wọ́ lóru ni. A tún máa ṣe program. A ti ṣe kan láago 4 láàárọ̀ yìí. Just for 40 minutes. So mo kí gbogbo wa. Mo kí Mr. Mohammed. Orúkọ yẹn fẹ́ jọ obìnrin. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Ibi tí laptop yẹn dẹ̀ wà jeans, so mo gbọ́dọ̀ lo glasses mi. Ṣé obìnrin ló wà behind orúkọ yẹn àbí ọkùnrin? Mohammed Muinat. So that means pé surname yẹn ló máa jẹ́ Mohammed. Olórúkọ ńlá sallallahu alayhi wa sallam. Mr. Stephen Mokin, wọ́n ní God bless you. Wọ́n náà ń wò wá láti Cyprus. Ilẹ̀ ń gbádùn ní Cyprus. Èmi náà máa ṣeré wá síbẹ̀ yẹn. Wàláì, one holiday destination níbẹ̀ yẹn. Omi yapa síbẹ̀.
tá bá lọ wo gbogbo population wọn ní Cyprus, ẹ jẹ́ ká sáré tẹ̀ wo Cyprus, ẹ̀gbọ́n yẹn náà wà, ẹni tó wà behind that name, Cyprus. Cyprus, capital is Nicosia. Gbogbo population 1.2 million. Mo kí bàbá mi Adéoyè Táíwò. Kò rí program wa Pythagoras, mo kí gbogbo àwọn Koikimedia. Gbogbo population èdè tó ń sọ níbẹ̀ ní Greek, wọ́n súnmọ́ Turkey dáadáa ní gbogbo Black Sea. Euro lọ́nà. Population one is 1.2 million. Dialing code one is +357. Gbogbo population bíi tí brother yìí wà kò tó abúlé kan ní ilẹ̀ Yorùbá. Mr. Kazeem Akimokin mo sọ bẹ́ẹ̀ náà nígbà tí mo ti rí Muyinat olórúkọ ńlá ni ẹ̀gbọ́n mi kan náà ń wò mí láti India. Economy India ó ti wà ní almost the number 4 to number 5. Àwọn náà ní problem of job unemployment ní India, but wọ́n wà far ahead than ilẹ̀ Yorùbá, and I'm not making this up. Kódà ẹni tó wà ní India ó sì péjú pé kó wà Nàìjíríà lọ. Mo rántí ìgbà tí mo sì mi máa ń ná Bombay yẹn ibẹ̀ dọ̀tí gan, but wọ́n ní ẹrù níbẹ̀ tó ń tà, ọjà oríṣiríṣi wà níbẹ̀. So mo kíyàwó Mohammed Muyinat. Gbogbo population yẹn lẹ́ẹ̀kan sí 1.2 million. Kí ni ọrọ̀ ajé wọn ní Cyprus? Ẹ jẹ́ ká lọ wò. Kí ni ẹ jẹ́ ká lọ sọ báyìí, OEC ìyẹn la máa fi mọ̀. Ẹ rántí OEC wa ta máa ń lò. That is the import and export. Ẹ jẹ́ ká lọ wo kí ló import, kí ló export, kí ni wọ́n ń tà tó fi ń ṣọrọ̀ ajé, kí ló ń wọlé tó fi ń ṣọrọ̀ ajé. Gbogbo àwọn ìyá tí wọ́n wà labroad tí a kò lọ ń nulẹ̀ tá à ń ta bọ́ tá à ń ṣe gbogbo ilé, ó yẹ ká wà Nàìjíríà ká máa ta ṣó, ká máa ta pẹ́ńsù, ká máa ta wóróbo, ká dẹ̀ máa fi build Yorùbá economy. A gbìyànjú, bọ̀dá mi yẹ confirm ẹ̀, wọ́n ló pé àwọn táwọn ṣe wà ní India dàpé káwọn wà Nàìjíríà. And moreover, India kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa dúdú, but ní choice. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní India. So a fẹ́ kẹ́kọ̀ọ́ kan lára Cyprus. Tá bá lọ wo import wọn àti export, ẹ jẹ́ ká kọ́kọ́ wo export. Ta ló mọ̀ tán pè ní export? But kí n tó play yẹn, kí n tó sọ yẹn, because kí n má lọ gbàgbé, mò ń gbọ́ news ìyàwó mi tó wà ní India, èmi náà ní ìyàwó kan níbẹ̀, Vantage yẹn, Paliki yẹn, tó bá ń sọ̀rọ̀ báyìí, mo máa ń farabalẹ̀, kódà mo máa ń rewind ẹ̀ bí ẹ̀mẹ́ta. Ó ń sàn kankan lọ nípa ọba ìlú yìí. Kódà ìyẹn ló tún tètè inspire mi pé ká wá ṣe program nírọ̀lẹ́. Mo kí gbogbo àwọn medias wa. Mo ń bọ̀ lórí Cyprus, but mo lè sọ fún yín pé ní 2022 export wọn export ìtọ́tà síta kódà cheese wà níbẹ̀. Ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀ 4.9 billion. Ẹ rántí pé population wọn is only 1.2 million. But ìtọ́tà síta táwa Nigerians rà lọ́wọ́ wọn ó wà nínú ẹ̀. But mo ń bọ̀ ẹ jẹ́ ká sáré gbọ́n tí Vantage sọ torí pé ìyẹn ṣe pàtàkì. Ọ̀rọ̀ tó sọ yẹn màá play ẹ̀ náà. Ìtẹ́ bá wá kọ́ nínú ẹ̀, ẹ bá mi fi sínú comment section. Mo kí yàwá Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé, kò ní bàjẹ́ fún gbogbo wa. Mo kí àwọn àgbàlagbà. Mo kí àwọn ọ̀jọ̀gbọ́n là ń bá sọ̀rọ̀ lórí ètò yìí. Ní kẹ́ má fẹ́ràn Nàìjíríà, àmọ́ kódà bó fẹ́ràn Nàìjíríà, Ọlọ́run sọ pé Nàìjíríà máa pín ìtàjà yẹn sílẹ̀, ó ti pọ̀ jù. So mo ń bọ̀. Ẹ máa wonder pé kí ni mo ń ṣe ní background, ẹ̀yẹn má worry nípa yẹn. Vantage aago 4:30, 1 hour ló máa fi ń ṣe program yẹn. Èyí tó ṣe ní less than 2 hours ago, 51,000 people ti wò. Torí pé kò ń ṣe èmi nìkan náà ni mò ń gbọ́. Ó tún ṣe padà sẹ́yìn ni, kí ló dé tó padà sẹ́yìn kẹ̀ náà? Má padà sẹ́yìn, bá tí ń wò lọ tẹ́lẹ̀ ń bọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko.
welcome to the program. All right, Mama Bitimati my fast forward any. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo kí Professor Adébánjí Akíntóyè. Ọlọ́run á jẹ́ a rí yín pé bàbá. Àgbà yín á túbọ̀ kalẹ̀ fún wa. Ẹ ní ṣe lásán. Gbogbo ẹni tó bá ní ẹ ní kó wa délẹ̀ lérí àwọn lọ ní tẹ̀lé wa débẹ̀. So accident kan ṣẹlẹ̀ ní Napel lénìí. Ẹni tọ́lọ̀ bá náwó tí ì pa kò ní kú. Pilot kan péré ló escape out of 21 people tó wà lórí flight yẹn. But ìlú yẹn ni the worst aviation record, the worst ní gbogbo àgbáyé. Ọlọ́mọ ẹ̀ kí wọ́n máa fi ìlú tàwa náà kọ́ máa fi pàtàn pé where are you from Nigeria? Oh, poverty capital of the world. Oh, corruption, crime. Kódà kò ń ṣe gbogbo àná là ń ṣe but wọ́n ti kó gbogbo àpọ̀ mọ́. Ó gbẹ́nu lé wọ́n ní Tinubu ti sọ̀rọ̀ sókè pé lè ṣe protest. Màá sọ fún yín breaking news ni mo ṣe rí lọ́dọ̀ Sahara. Ẹ jẹ́ ká gbọ́ nípa ọba ìlú yìí tó ń pè ní King Charles. Ta ni King Charles? Mo ń bọ̀ kí n tó release ẹ̀ ní sùúrù. King Charles, according to tó fẹ́ sọ yìí, get richer while NHS get poorer. Kí ló ń pè ní NHS? NHS ni the National Health Service tí gbogbo wa ń lò nílùú yìí. Ó dàbí ìgbà tí wọn náà bá ní General Hospital. Now, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kájọ gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Ìǹtẹ́ bá mú nínú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ní kẹ́ bá mi fi sínú comment section. Èmi náà ti gbọ́ díẹ̀ bọ́ mo gbọ́ tán. Ó yá gbóhùn sókè. It's from the UK, or rather we have two stories from this country. Two contrasting tales, one of wealth and riches, the other of neglect and destitution. We start with a story about riches. Yesterday, the British public received a report about a company called the Crown Estate. Now, this is a major real estate company. It has assets worth $16 billion. That's more than 16 billion pounds. That's more than $20 billion. Now, this company, the Crown Estate, made some good profits last year, about $1.4 billion in profit. So the British people can expect great sums of money to bypass them and instead go to their royal family. Because if you haven't already guessed, the Crown Estate exists to serve the British Crown. The company manages land owned by the monarchy. This land includes vast rural fields, prime real estate in London, and the seabed around England, Wales, and Northern Ireland. Yes, you heard that right. The seabed, the ocean floor, where the British beaches end, the royal family's domain begins. This seabed is actually the reason that the company is doing so well. Over the last few years, Britain has been investing in green energy like wind power. Some wind farms are being set up near the shore, a little out at sea. This means that they're technically being built on royal land. And this has been a gift for the royal family. I hope you are picking one or two things. Crown Estate, the annual report ti jáde. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa how the Crown Estate deliver a record 1.1 billion pounds net revenue profit for the public finance. And the head of the King property portfolio is giving 20%. Emma Binu Mumbo. Hello? Yeah. Mutual program. No. All right. Emma Binu in your family come first. Ni òyìnbó sọ. I'm allowed to end the video. Kawa start again. Emma Binu. Let's go back again. What she's talking about is very, very unique and important. Ní ọ̀dọ̀ tiwa, à ń sin sọ̀rọ̀ Ọ̀ṣun Òṣogbo. Wọ́n wá ní ọmọ Ìgbò kan, ó ṣe kí ni, ó ti bá wa trademark ẹ̀. Àwọn èèyàn ti gbé ìgbésẹ̀ lé lórí o. Update kò tí dọ́dọ̀ mi délẹ̀.
but ó tún update kan tó dọ́dọ̀ mi but wọ́n ní kí n má ti sọ sórí social media. Àwọn ọmọ Yorùbá dìde kábíyèsí Elédùmarè. Àwọn ọmọ Yorùbá dìde pé èèwọ̀ kí ni ká ti gbọ́. Now ṣe rí omi àmọ́ value omi tó wà nílẹ̀ Yorùbá. Ọlọ́run dẹ̀ jẹ́ ká mọ value ẹ̀, but Tinubu àti àwọn tí wọ́n náà jọ ń ṣe government tó jẹ́ àwọn representative wa, ẹ má jẹ́ kí wọ́n gba waterways omi wa. The Royal Finance Monarchy will get extra 45 million extra funding. Látara pé owó tó bá wọn pa wọlé ó lọ sókè by billion pound sterling. Now, àwọn estate tó ń sọ yìí tó wà lórí ilẹ̀ o, wọ́n wá ní lábẹ́ omi tó wà nílùú yìí, abẹ́ wọ́n níbẹ̀ gan ló ti ń generate owó tó pọ̀ jù. And look at where we are as Yoruba people. Our suffering all over the world, looking for means of livelihood, means of surviving. And when we are here trying to explain to Yoruba people, àwa dàbí ọ̀tá ara wa, kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. But it's because àwọn tí wọ́n jẹ́ olóṣèlú tó ń ṣe government, wọ́n try láti sọ fún yín pé ọ̀rọ̀ Yorùbá nation kan ló kàn nísìn, kódà wọ́n ní regionalism ló kàn. Rather than us taking a full control, because tá a bá gba control ilẹ̀ wa padà, we will still be in danger, and there will be so many external evil forces that are fighting to take control of what belongs to us. Ibẹ̀ láti gbọ́ tí Fáṣọlá náà talẹ̀ fún Dangote over $100 million. How long ló fi tà fún? Ṣé wọ́n tà fún pátápátá ni àbí wọ́n tà fún pé kó lò fún 100 years gẹ́gẹ́ bí a ṣe ń fight amalgamation nísìn? So in tí woman yìí sọ, màá tún rewind ẹ̀ padà sẹ́yìn ká tún jọ gbọ́ lẹ́ẹ̀kan sí ká tó máa tẹ̀síwájú. I want us to understand something, that ilẹ̀ Yorùbá ó jẹ́ kó generate billions of dollars, then kó wá jẹ́ currency Yorùbá, nínú ẹ̀ la máa ti wá máa tọ́jú aráàlú. Àwa rọba tó lo góòlù, tẹ́ bá béèrè pé ọba ìbólẹ̀ ti rówó tẹ́ fi ń ra góòlù yìí, a ní lórí ilẹ̀ yìí náà ni, but àwọn mẹ̀kúnnù wọ́n sọ́fà. Tá bá bi olóṣèlú pé kí ló dé tó jẹ́ pé yín nìkan lẹ́ ń gun mọ́tò tó ní air condition, tèmi bá dé Ìbàdàn nísìnyí tí bá fẹ́ wọ mọ́tò, àwọn Micra kò sí air condition nínú ẹ̀, wọ́n náà ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní kódà Dàpọ̀ Abíọ́dún ní kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì kan ló máa build the roads. They keep telling us lies upon lies upon lies upon lies. Irọ́ ìlọ́ ti wá gbé kalẹ̀ fún wa for a very long time. Àwọn kan wá argue pé ṣé kí wọ́n lọ ṣe protest ni, kí wọ́n má ṣe protest. Kódà àwọn èèyàn ní Koiki, kí ni opinion tiẹ̀ gangan lórí ọ̀rọ̀ protest? Mo ní àná ń jàjàngbara, adẹ̀ ń wá nǹkan tó máa spark. Ẹ̀yin kan wá ń sọ pé tó bá jáde, ẹ gbọ́ mi dáadáa o. Torí pé àwa mọ̀ sọ, ẹ̀yin lẹ mọ̀ gbọ́, torí ẹ ti tẹ́tí ní ṣẹ̀fẹ́ gbọ́n tí mo fẹ́ sọ. Koiki tó bá ti dé, agenda àwọn ọmọ Ìgbò ni, wọ́n máa wá dé kúrú ni, wọ́n máa da kiri kan rú ni. Fáwọn ata náà fẹ́ Yorùbá nation, ṣó yẹ káwa máa wọ́rì pé ìntà àríjẹ nínú ẹ̀, ẹ gbọ́ mi dáadáa, ìntà àríjẹ nínú ẹ̀, kí láǹfààní ẹ̀? Ìntà àríjẹ nínú ẹ̀, what is the benefit of keeping it? Torí mo mọ̀ pé mo ọ̀rọ̀ gbọ́, èmi dẹ̀ ni mo mọ̀ sọ. A wà lórí live program báyìí, àfi tó bá pẹ́ fẹ́ dá sórí òfin mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, if otherwise a máa sọ̀rọ̀. Mo check. All right, sir. All right, no problem. Ẹ jẹ́ n parí program. All right, sir. Ara iṣẹ́ tá gbà náà ni kí la máa ṣe sí. Láàárọ̀ ìta ń ṣe program,
èèyàn kan pè mí ní 5 o'clock kò tẹ̀ mind bí mo wà lábẹ́ ìyàwó mi tá à ń ṣe jigijigi kò sí tó kàn ó kàn fi bá Koiki sọ̀rọ̀ nígbà tó ti rí pé mo wà live ní nọ́mbà mi ti wà on. So kí ni mò ń fà lọ? We are meant to be rich people. Mo kí àwa Fúnmilọ́lá Bello. Mo kí gbogbo ẹ̀yin ti Àkúrẹ́. Mo kí Ògo Ọ̀dọ́ Yorùbá. Mo ní kí ni economic value Ìjẹ̀bú after the Ojúde Ọba? Ọmọ Ògùn State ni mí. Ojúde Ọba has been going on for decades, for years. But what is the economic value after tẹ́ bá parí Ojúde Ọba yẹn? Ṣé a lè lọ sí Ìjẹ̀bú nísìnyí? Gbogbo activities tó ṣẹlẹ̀ ní Ojúde Ọba yẹn, ṣé a lè create kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni every day, 7 days a week, 365 days a year nílẹ̀ Yorùbá ní that same spot? Ó possible àbí? Ó ṣe wá jẹ́ pé ijó kan péré la ṣe ń sọ pé festival gbọ́dọ̀ wà ní ibẹ̀ yẹn. A ṣe máa ní festival ní every day nílẹ̀ Yorùbá, but in a different way, in a way to build the economy and sustain us for a very long time. Mo kí àwa Táíwò Bánú sọ, má báyọ̀ kankan sọ, Mr. Jaye TV. Am I communicating? Ẹ gbọ́ mi dáadáa. Sister mi Bukky Jesse ló máa ń sọ bẹ́ẹ̀. Am I communicating? Kọ́nà bá wa pẹ̀lú ẹ̀. Mo kí àwa Eunice. Why is it that a lè jẹ́ kí Ìjẹ̀bú Òde tí a ti lọ ń ṣojú òde ọba yẹn, why is it not functioning on a daily basis? Ó ṣe jẹ́ pé 1 year, every year, ní ìjọ kan, ìjọ méjì, ìjọ mẹ́ta tó fi ń ṣe yẹn, nìkan ni gbogbo area yẹn ló ní economic value to some small percentage. Kí ló dé tí kò ṣe jẹ́ continuously? Ẹ káàbọ̀ sórí ìkànnì wa, ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn. The reason why is because àwọn tí wọ́n mọ̀ pa wà nù Nàìjíríà wọ́n fẹ́ jẹ́ kí Ìjẹ̀bú Òde and the rest of all the Yorubaland kó ní economic value tó lè sustain wa for 7 days without nothing stopping it. Tó bá dé Oxford Circus ní 3 a.m. ayé ṣe bẹ̀rẹ̀, torí pé ayé wà lóríṣiríṣi. Àwọn ayé kan wà wọ́n máa bẹ̀rẹ̀ láti aago 12 ó di aago 5 káyé yẹn tó rọra máa wind down. Àwọn ayé onífàájì, economic value of that particular area. Má dẹ̀ gbé ẹ̀sìn kankan wá síbí báyìí. Àwọn Arab tèmi ti ṣiṣẹ́ ní Governor's House Hotel, wọ́n ṣe ṣìnà ju kí ló dálẹ̀ lọ. Kò wá ń ṣe ọ̀rọ̀ ṣìnà là ń sọ. It is not just ọ̀rọ̀ club, ọ̀rọ̀ whatever activities tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Kódà àwọn ṣọ́ọ̀pù kan wà tó ń tajà fáwọn tourists, nítorí pé tourists tó wá sí ìlú kò fẹ́ sùn lóru, ó fẹ́ jáde níbi 12, kó dẹ̀ padà sí hotel níbi 5:30, ó dẹ̀ gbọ́dọ̀ ní safety, ó dẹ̀ gbọ́dọ̀ ní security. The reason why all this is not happening in Yorubaland today is because Nigeria ta wà nínú ẹ̀. Nigeria ń gbé wa padà sẹ́yìn, kò jẹ́ ká lọ síwájú. Ní sùúrù, ìyàwó mi, ní sùúrù, má kánjú, èmi mo fẹ́ play ẹ, ṣe sùúrù. Ẹ gbọ́ mi dáadáa. The reason why gbogbo ẹ̀yin mechanic ríṣẹ́ ṣe is because mọ́tò tó jẹ́ kó máa wọ Ìjẹ̀bú in that number ó wà reduced. Why is the London transport running 24/7? Wọ́n ṣe sọ pé tílẹ̀ bá ti ṣú ní 12 o, gbogbo bọ́ọ̀sì o, kólúkálukú máa lọ́lé o, tó bá tún dago 6 ọkà tún continue. Wọ́n mọ̀ pé operation kan lọ between 12 midnight and 6 a.m. tó gbọ́dọ̀ serve the public tó fẹ́ jáde tí kò dẹ̀ ní mọ́tò. Lóòótọ́ train ò ní rìn ní period yẹn mọ́, but ní Thursday tí bá right underground máa ṣiṣẹ́ títí di Sunday. And I will be sure that in the next few years, London Underground mama run 24/7. And the same thing applies in New York. The same thing applies in Dubai. Ó ṣe wá jẹ́lẹ̀ Yorùbá nìkan ni every economic value. Tó bá ti ń di 8 o'clock, tó bá ti ń di 9 o'clock, everything shut down. Mo rántí nígbà tó ń kọ́ Petrolex, aláǹfààní àti jáde pẹ̀lú àwọn tájọ lọ. Àwa wọnú ìgboro lọ, ìgboro Ìjẹ̀bú lọ. A kọ́kọ́ drive lọ, a drive títí. Drive tí mo dẹ̀ ń sọ yẹn, pẹ̀lú bàbá escort burúkú ni ọlọ́pàá ni o, àti mọ̀pó, torí àwọn ọmọ ta lè pàdé lọ́nà. Ṣé gbogbo èèyàn ló máa jáde, ló máa ní escort tó máa tẹ̀lé lẹ́yìn bíi Davido? I'm asking. Ṣé kò jẹ́ kí aráàlú lè jáde kó travel 1 hour, kó travel 30 minutes, 20 minutes,
It is because Nigeria is holding every single one of us back. And the reason is because Nigeria value identity wa. What value ẹ lọ gbé Ọ̀ṣun Òṣogbo lé ẹni tí kò jẹ́ kó gbélé lọ́wọ́. Tí kò tẹ̀ kó máa sọ síta. Bàbá mi Lawrence ni, a single person should not hold us down. Whatever they need to be done should be done. They are already acquired everything for the 10th generation to come. What they are doing now is to secure their lives. What life want to was secured. Life with Iwanika was secured. But for us to secure that life, it has to be a collective effort. But actually, problem that some people wants to be regionalism, restructure. Some then say no. Ejeka play politics. And I understand why some people say we should play politics, especially taban wo gbogbo in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú bí wọ́n ṣe gbé Ọ̀ṣun Òṣogbo lé àwọn ọmọ Ìgbò lọ́wọ́. Ìyẹn làwọn kan ṣe ní ẹ get to the grasp. But can you play politics with the kind of current system in Nigeria? Lè play politics yẹn. Because already the system is so corrupt in depth that wọn ò ní jẹ́ kẹrí ṣe. Ẹ jẹ́ ká gbọ́ arábìnrin yìí lẹ́ẹ̀kan sí. Àwa lo àwọn point. Àwa padà lọ sí Cyprus. Because Cyprus is 1.2 million. Ẹ fún mi ní location ilẹ̀ Yorùbá tó wà less than 1.2 million. Alimosho is more than 1.2 million. That means that Alimosho lè máa fún wa ní revenue up to $4 billion fún export. Export yẹn mi pé nínú Alimosho yẹn ní gbogbo tó ń pè l'Alimosho ibẹ̀lẹ̀ tí máa produce gbogbo tó máa fún wa ní 4.4 billion yẹn. A máa task province kankan pé ní Èkìtì province ẹ gbọ́dọ̀ generate $20 billion. Àwa táwa jẹ́ government ibẹ̀ tó jẹ́ pé àwọn representative tó ń ṣàwọn jẹgúrú jẹrá tí wọ́n rántí pé àwọn tí wọ́n gbọ́dọ̀ ṣèjọba lé lórí kọ́ ló ń ṣe lé lórí. Àwọn yẹn ló máa wá draw map, wọ́n máa ya plan. Ó dá kí ló lè fún wa ní 20 billion l'Ekiti state. Ó wà. But the first thing is we need to first pull out of Nigeria. Gbogbo àwọn governor tó wà níbẹ̀ wọ́n lè ṣe nothing because the first foremost is the constitution of Nigeria is constitution Nigeria ṣe ló mú gbogbo wọn báyìí lábẹ́ torí àfi sọ̀rọ̀ àlùfànṣá. Ó mú gbogbo wọn lábẹ́ ó wá squeeze it. So they do not have the right, the outright, the 100% right to go and do or explore whatever tó wà lábẹ́lẹ̀. In tó dé wà lábẹ́lẹ̀ ó yàtọ̀ sáà in tó jẹ́ human power. Human power ní brain wa yìí. In tí Ọlọ́run gbélé gbogbo wa lórí brain yìí òun gangan ni a máa fi execute in tó wà lábẹ́lẹ̀. And this is the reason why the Crown Estate is making money lórí omi. Mo kí doctor wa àwọn ni wọ́n ní kí n máa wọ ilé Ọmọlúàbí apparel ẹ lọ sórí website wọn ẹ náà bá ń bẹ̀. Ṣẹ̀rípò lọ mo bí ṣẹ̀rípò dúró dáadáa lórí native náà ẹ jẹ́ ká gbọ́n tí Taliki tó sọ lórí ọ̀rọ̀ King Charles. This land includes Nisuru, ó ti lọ too fast. 16 billion pounds. That's more than Mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti. One of wealth and riches, Ẹ gbọ́. the other of neglect and destitution. We start with a story about riches. Yesterday, the British public received a report about a company called the Crown Estate. Now, this is a major real estate company. It has assets worth $16 billion. That's more than 16 billion pounds. That's more than $20 billion. Now, it has asset of 16 billion pounds, almost $20 billion. Ǹjẹ́ a lè sọ pé nílẹ̀ Yorùbá àwa náà lè value kankan Crown Estate ọwọ́ ta ló wà? Gbogbo Crown Estate ilẹ̀ Yorùbá wọ́n gbélé Tinubu lọ́wọ́. Wọ́n gbé gbogbo Crown Estate wa wọ́n gbélé Jagaban lọ́wọ́. Ó wá ń fìyẹn molest gbogbo èèyàn. Ó ń fìyẹn oppress gbogbo ọmọ Yorùbá. Kódà ó lóun lọ́wọ́ ìjọba lọ. Ẹ rántí nígbà tó lọ sí Ọ̀ṣun. Ìyá mi Táíwò Bánúsọ ní prudent tax by each local government can generate a lot of revenue to run Yorubaland. The whole Crown Estate ilẹ̀ Yorùbá ó wà lọ́wọ́ Tinubu báyìí àfi tẹ́ bá ń parọ́ fúnra yín. Ìyẹn lẹ ṣe ń pè ní Jagaban. And what he wants to do, bóun kó pẹ́ láyé ju bó ṣe yẹ lọ, within the next 60 years kò ní wà láyé mọ́, bó ṣẹ́mọ́ tó máa ṣẹlẹ̀
àwọn ọmọ ẹ̀ ló máa wá di the next powerful crown estate of Yorubaland. Ṣèyí Tinubu, Dèjì Tinubu àti ìyàwó ẹ̀. Táwọn yẹn náà bá tún wá lọ, wá tún wá gbé fún the next person. So wọ́n wá ń pàṣẹ in tó jẹ́ nǹkan bí gbogbo wa. We need to stop it. If we do not stop it now, right? Ṣèyí Tinubu máa wà powerful ju bàbá ẹ̀ lọ lọ́jọ́ iwájú. Tá a bá tètè stop gbogbo tó ń lọ nínú Nàìjíríà nísìn, because Ṣèyí Tinubu mọ̀ pé kóhun tó tún di president ó máa pẹ́. So in tó máa ṣe ni pé a wá lo crown estate tí bàbá ẹ̀ ti jí, because ó lè ní. Gbogbo tí bàbá ẹ̀ ti jí nílẹ̀ Yorùbá, a máa fi dominate gbogbo ilẹ̀ Yorùbá. A wà powerful. Tírú àwa bá sọ̀rọ̀, wọ́n á ní kó lọ eliminate ọ̀tá wọn. That's what they're gonna do. So this is the reason why we need to stop them now, so that kí a má fún wọn ní access sírú ẹ̀ mọ́. If we do not do that now, we will all be in danger and the next few more years, because Ṣèyí Tinubu ò ní bá wọn jà fún north, kò ní bá wọn jà fún presidency, but a máa dominate ilẹ̀ Yorùbá just like he's playing the monopoly. Wọ́n ní Dangote ń play monopoly. Ṣé Ṣèyí Tinubu ò play monopoly ní Lagos State? The whole crown estate tí bàbá ẹ̀ ti jí, because Tinubu ti dàgbà. Age tó add mọ́ age ẹ̀, mo fún ní another 60 years. Ó máa padà kú náà ni, kò sẹ́ni tó ní kú. And don't tell me about that. Ikú máa wá, kọ́lọ̀ máa mú wa lọ nísìnyí. Níjọ́ Sunday, 2 family died. Family méjì ló kú níjọ́ Sunday ní A61 motorway. Kí ló fà á? Wọ́n ní ọlọ́kadà tó drive. Ìyẹn padà kú. Ọkọ àti ìyàwó ló wà lórí ọ̀kadà yẹn. Wọ́n ṣe celebrate 25th birthday wọn. Then there is another 4 family. Ọkọ ìyàwó àtọmọ méjì, ọmọ 11 years old àti ọmọ, the other one is about 4. Àfi tí bá tó check paper yẹn wà sálẹ̀. Eléyìí ṣẹlẹ̀ níjọ́ Sunday ni o. So what I'm trying to explain to us is that bí death ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà ló ń ṣẹlẹ̀ ní bíbá, but death tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà is the death of our identity. Wọ́n gbé ẹsẹ̀ lé identity wa, wọ́n ní ká máa nọ́ọ̀sì Nàìjíríà káwọn lè jí gbogbo crown estate wa, and that is why they are very powerful. That is why we need to stop them, and for us to stop them, Yoruba nation nìkan ló lè stop it, and that is why they are bringing another agenda. Agenda Tinubu ni ẹ lọ máa sọ̀rọ̀ regional kó fẹ́ fi slow things down, so that by 2027, ó mọ̀ kó máa padà lọ, and it will hand over to the north. But ó ti jí tóun náà máa jí, just like bí Buhari ṣe jí, bí Jonathan ṣe jí, bí Yar'Adua ṣe jí, bí Atiku ṣe jí, bí Ọbásanjọ́ ṣe jí, gbogbo wọn lọ jí owó. So òun náà fẹ́ acquire more wealth, but ó mọ̀ pé nǹkan lòun máa ná. Mélòó ló fẹ́ jẹ sínú kun ẹ̀ bó ṣe wà yẹn? That's even if he has the strength. Kọ́lọ̀ fún lálàáfíà. Ṣèbí gbogbo àlárin tó ń lọ tọ́jú ara ẹ̀. But kò ṣe fún rẹ̀ mọ́, ó ń ṣe fún àwọn ìrántí ẹ̀. Kò ń ṣe ìrántí wa o. Tẹ́ bá rò pé Tinubu ó ń ṣe fún ìrántí wa. He's not doing it for us. He's doing it for Ṣèyí Tinubu and the rest of their people in their lineage. Àwọn tó bá dẹ̀ lóyà sí wọn, they will continue to enjoy. But àwa tá bá wà antagonist, tá attack wọn pé nígbà ẹmọ tó máa ṣẹlẹ̀, they will deal with every single one of us. Tinubu mọ̀ pé òun kàn máa parí tenure, ó máa dá padà fún north. That is the reason why we must not accept that. Torí pé tí Tinubu bá ṣe tán, tá kúrò ní Nàìjíríà, we are all in danger. Ẹ jẹ́ gbọ́ Crown Estate lẹ́ẹ̀kan sí. Now this company, the Crown Estate, made some good profits last year, about $1.4 billion in profit. So the British people can expect great sums of money to bypass them and instead go to their royal family. Because if you haven't already guessed, the Crown Estate exists to serve the British Crown. The company manages land owned by the monarchy. This land includes vast rural fields, prime real estate in London, and the seabed around England, Wales, and... The seabed around England, Wales, our own seabed. Tó bá mọ̀ tán pè ní seabed, àwọn kankan wà lábẹ́ omi, tó yẹ pé lọ́jọ́ iwájú tó bá fi wá rí turbine, àwọn wind turbine, kó tó ní ó fẹ́ rí ẹyọ kan, ó gbọ́dọ̀ ní value èyí tá fẹ́ gbà lọ́wọ́ wọn. Some of you don't know the value of what is about to happen in Yorubaland. Àwọn Yorùbá, àní mi ò fẹ́ gbé ní UK mọ́sẹ́ bí ṣe ń sọ̀rọ̀ báyìí. I am tired because brain power tó wà lórí kò jẹ́ kó jókòó síbí báyìí mọ́, ó jẹ́ kó ti padà sílé, àtiwọ́ tó ní brain power nílé kájọba wọn á ṣe.
kódà mo ready láti lọ tún course mi ṣe tó bá jẹ́ pé eléyìí tí mò ń ṣe kò ní fún mi ní nǹkan tí máa fi máa generate owó nílẹ̀ Yorùbá. I am ready to go and retrain and do something that will involve whatever my passion is. Àwa jókòó sí abroad. Mo wá ń wonder àwọn tó wà labroad. Wọ́n náà wọ́n ti arrive. Wọ́n lọ sójú ìdí ọba. Kò sí nǹkan tó wrong níbẹ̀ o. Ẹ dé gèlè, ẹ wọ agbádá, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ tún padà sí abroad. Ẹ dẹ̀ máa mourn. Ẹ máa mourn. But ibi tó yẹ ká lọ tọ́jú gangan, a lè tọ́jú ẹ̀ lábẹ́ Nàìjíríà àfi tá bá pull out. Crown Estate is one of those that is making money for the royal family. Báwo ni Crown Estate ti wá? Kí ló ń ṣe fún wa padà? Value wo ló ń fún wa? Lára Crown Estate wa kọ́ lọ́tà fún Dangote fún 100 million. Àbẹ́ mọ̀, gbogbo ala mọ̀ náà, ẹ má parọ́ pé mọ̀, mò ń bọ̀. Fídíò yẹn wà, mò ń bọ̀ padà lọ́dọ̀ Peleki. A máa ṣe padà sórí Cyprus. Gbóhùnsókè Fáṣọlá, kí ló sọ láàárọ̀ yìí nígbà tá à ń play lọ? Kí ló sọ ìwọ́dà? Gbóhùnsókè Fáṣọlá. Ní sùúrù rìfánárì wo lẹ́ ń kọ́? Yọ 419. Ìjọ sọ fún wa pé o gba 100 million. Ǹjẹ́ Fáṣọlá jáde? Ìjọ wà nínú èmi ò sí ní Lagos State, ẹ̀yin ọmọ Lagos State. Bẹ́ẹ̀ni, ìyá mi Ìyábọ̀ Olúbùnmi wọ́n ní very creepy assholes. Àwọn olè. Tinubu gbé gbogbo Crown Estate ilẹ̀ Yorùbá, ó gbé dání sọ́wọ́. Àwọn ọba tó bá fẹ́ ṣe kinní kan, a ní kó fáyà wọn. So àwọn ọba yẹn ti wá ra sí pé ẹ jẹ́ káwọn ara máa wà báyìí. Koiki ẹ má kó bá wa. Bọ̀ àwọn sọ fẹ́yìn bàbá wa, ẹ bá wa gbóhùn sókè dáadáa. Ẹ ti láwọn ọmọ tó dáńtọ́. Tinubu kò lè pẹ́ títí mọ́ 60 years. But fear wa ni pé ó máa gbé gbogbo Crown Estate ilẹ̀ Yorùbá á transfer fáwọn ọmọ ẹ̀. So better kí gbogbo aká stop ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó lè jẹ níbẹ̀ tó lè dàbí pé ká ní gbogbo ẹ̀ lọ́wọ́ ara wa through constitution, through government of Yoruba people. Mo kí àwa bàbá mi Benjamin Adumati. Ẹ jágbọ́n tí former governor Fáṣọlá sọ. Gbogbo tó sọ nísìn kò sọye tó fẹ́ gbà lọ́wọ́ Dangote fáwọn bàbá ẹ̀. But báyìí ló ṣe sọ fáwọn bàbá ẹ̀ pé tẹ́ ẹ̀ bá gbé ilẹ̀ yẹn fún kódà ó náà fẹ́ gbọ́dọ̀ Ọlọ́run. Ilé adé lọ sí Saudi nísìn alọ tawaf. Wọ́n ní lágbára Ọlọ́run. Ó ní kó má gbọ́rọ̀ Ọlọ́run kankan wá. Àní mùjẹ̀mùjẹ̀ ní gbogbo wọn. Ẹ̀yin lẹ́kàn rí wọn pé as good people. Kódà àwa gan tá à ń sọ̀rọ̀ báyìí a máa make sure pé lórí platform yìí ọ̀rọ̀ Ọlọ́run ó wà lára nǹkan à ń sọ. Wọ́n wá ń sọ̀rọ̀ Ọlọ́run. Ó ní kó má gbọ́rọ̀ Ọlọ́run kankan dé. Ó ní kó má gbé ọ̀rọ̀ Ọlọ́run kankan dé. Mo kí àròlé Odùduwà. Gbóhùn sókè. Rí fún yín bí ṣe rántí àbẹ́ ìrántí. Mo dẹ̀ ní ṣé ẹ fẹ́ mọ́ ká máa gbé lọ. Kí lẹ sọ ń gbà yẹn? Ṣé ìfẹ́ tẹ bá fẹ́ náwó yín sókè o? Àwọn tí òye ṣe ti gbọ́ mi sì sọ ti yé yín. Ṣé mo pa lè gbé kinní lọ sí Badagry ṣá? Badagry gangan lè pó wà. Ṣé ẹ fẹ́ abẹ́ ẹ fẹ́? Ó ti bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ dìde kẹ́ máa lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ti fẹ́ dìde kẹ́ máa lọ ká mọ iye àwa tó kù. Tẹ́ ẹ bá fẹ́ dìde kẹ́ máa lọ. Now, kò sí nǹkan kan tó kù mọ́ ju pé láti wá sọ fún yín sí pé fúnrara mi èmi mo wá fà lé yín lọ́wọ́. Mo fà lé ẹ̀yin ọba lọ́wọ́. Mo fà lé ẹ̀yin ìjòyè lọ́wọ́. Mo fà lé ẹ̀yin ọmọdé lọ́wọ́, mo dẹ̀ fà lé ẹ̀yin àgbàlagbà lọ́wọ́. Ó dọwọ́ yín o. Irọ́ o. Ẹ má gbé yẹn wá. Wọ́n ní ó ní dọwọ́ yín. Àwọn bàbá yẹn ló dọwọ́ Ọlọ́run. Ẹ má gbé yẹn wá. That right there send a signal that these are monsters. Àwọn eléyìí ò ní ẹ̀mí Ọlọ́run kankan nínú.
wọ́n ní mo kí sister mi Ọmọtọ́ṣọ̀ Ọláwùnmí wọ́n ní ó ní ó dọwọ́ yín àwọn bàbá yẹn ní ó dọwọ́ Ọlọ́run ṣé ó pọ̀ jù káwọn bàbá yẹn ní ó dọwọ́ Ọlọ́run orí kan má gbé yẹn wá because kò fẹ́ lu Ọlọ́run torí àṣetánì ni gbogbo wọn bó ṣe wà látòkè délẹ̀ àwa la kàn rí pé ẹ̀yìn Ọlọ́run ni wọ́n they are all evil monsters. Ìyàwó Táíwò Bánúsọ ni that is why none of the so-called Yoruba leaders can talk against injustice in Nigeria because they are all part of it. Gbogbo wọn látòkè délẹ̀ mo kí Azeez Rahim mo kí bàbá wa Fákẹ́yẹ mo kí bàbá mi Ọ̀nà Adéọlá Fortune Michael wọ́n ní Fáṣọlá Ìsàlẹ̀kó Barack Obama Prince Adébáyọ̀ Ṣítù mo kí ẹgbẹ́ olè share button ẹ lọ pé Fáṣọlá wá pé ta ló kówó fún kí ló fowó yẹn ṣe Crown Estate wa ló tà fún Dangote à ń gbọ́ Crown Estate ó generate 1 billion pounds sterling fún King Charles fúnra rẹ̀ gan rí 41 million pounds lórí ẹ̀ kí ni wọ́n fi Crown Estate wá ṣe Pella 498 ní but politicians use God name to brainwash people ó ní kó má gbọ́rọ̀ Ọlọ́run wá ó ní ọ̀rọ̀ Ọlọ́run yẹn wọn ò fi gbọ́ kó gbá yẹn sẹ́gbẹ̀ẹ́ ẹ jẹ́ ká gbọ́ tán. wọ̀nyí àwọn yẹn tún sọ pé ó dọwọ́ Ọlọ́run ó ní òkè òun àmọ́ tó máa ṣe fún àwa lẹ̀ ń bá nọ́jà o. ẹ gbọ́. tí ó bá kù díẹ̀ káàtó àwa ni kẹ́ tọ̀ wá gbogbo àwọn báyìí kò sí kankan tí ò lè rí nínú wọn justice Ògúntà. bó ṣe sọ yẹn ẹ jẹ́ kó dàárọ̀ la káwọn bá yẹn pè until we go back to the root of the problem àwọn Britain wá ń gbádùn ayé tiwọn ẹ jẹ́ ká padà sórí fídíò tá à ń gbọ́ lọ yẹn àwọn ń gbádùn ayé tiwọn pẹ̀lú Crown Estate tiwọn Crown Estate Britain ó ń paṣu fún ọba ìlú yìí wá ní agbára sí ó ní owó sí whereas àwọn ọba tiwa wọ́n wá ń struggle back to back wọ́n máa wá diaspora wá bá wa ṣe community hall wá bá wa ṣomi but kábíyèsí a ti wá wo bí báyìí a rí pé nǹkan kan ń bẹ níbi ìbàtẹ́ lè máa fi generate má yẹ ká débẹ̀ a bá débẹ̀ nísìnyí wọ́n á kó sójà dé wọ́n dẹ̀ máa kó sójà dé lóòótọ́ wọ́n á kó sójà dé wọ́n á na kábíyèsí asájáde. That is what they've done for a very long time during the military era àtẹ̀rùpọ̀ worst ṣe wá dáhùn tó ṣẹ̀ dé àwọn bá jẹ́ bá criminal ju àwọn military lọ. During the military a mọ̀ pé civilian náà ló ń bá wọn kówó jáde mo kí ẹ Tokyo 778 bàbá mi ẹ káàbọ̀ sórí kan ní wa. But right now we now have politicians that tó bá ìyẹn ló ṣe gbogbo ọ̀rọ̀ tá à ń sọ kò wọnú ara wọn gbogbo tá à ń sọ sí wọn they are monsters they are not feeling it but in tó máa jẹ́ kó feel ẹ̀ òun ni protest yẹn tó fẹ́ jáde díẹ̀ that's tí ẹ̀mí Ọlọ́run bá kó sí gbogbo àwọn ọmọ yẹn nínú ẹ̀yin tẹ́ wá ń sọ pé bọ̀ Koiki tó bá jáde ṣé kò kí n ṣe àjẹ́ndà àwọn Yíbò láti wá da Nàìjíríà rú láti wá da North Nigeria láti wá da Lagos rú mo wá ń bi ẹ̀yin tí ẹ̀ ń sọ bẹ́ẹ̀ nígbà tó pín $100 million níbo ló pín sí àbẹ́yìn náà gbà ń bẹ́ẹ̀ mo ń bi yín ni o especially àwa tá a náà dúró fún Yorùbá nation tí mo dẹ̀ sọ fún yín pé tí kò bá sí crisis ẹ gbọ́ mi dáadáa crisis Yorùbá nation lè wáyé o bàbá kí tó yóò ní sọ yẹn èmi sọ yẹn from the media perspective not on behalf of anybody tí kò bá sí crisis a lè gba Yorùbá nation crisis kan dẹ̀ ló máa ṣẹlẹ̀ spark kan ló máa ṣẹlẹ̀ UN ò ní fún yín ní Yorùbá nation ṣẹ́rí tí 2x2 lọ try yẹn kò tó bá yẹ pé ó ní sùúrù tó gbọ́ nǹkan tá à ń sọ dáadáa tí gbogbo wa jọ gbé ọ̀rọ̀ yẹn wọ́n ò lè dá ṣe nítorí pé mo ti sọ fún 2x2 pé Ìgbòho ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́ bọ̀ kò gbọ́ sí mi lẹ́nu mo ní Ìgbòho ní kọ́kọ́rọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ìwọ ò lè dánwò ẹni tó fẹ́ bá dánwò ó padà ṣe kíni ó padà lọ náà ni ta ló tún fẹ́ jáde nísìn kò sí tó fẹ́ jáde so why are we telling lies to ourselves diplomacy máa jẹ́ kí ìrìn àjò yìí a máa wà lẹ́nu ẹ̀ for the next 30 years because Jagaban ní owó
láti bribe anybody around the world kó fún lópò. Ìyàkọ́ tó ń fi wípé who is 2x2. orúkọ yẹn jáde bí ìgbà tẹ́ pé Koiki ìwọ ló tún mú orúkọ yẹn jáde. Dúpẹ́ Onítìrì ní 2x2. Oníkàyé máa pè lórúkọ ẹ̀ mọ́ ni. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ló fún ní 2x2? Sister mi dáadáa, Queen of Media. Dr. Bapa Bejare. Only Koiki, who is 2x2? Oh boy, you about to go and see Vitamo. Can you get me water, please? Thank you. Love you. Moki Yami Idris Abimbola. Dukbo Onítìrì. Jezebel. Mommy water. Intolo try Inti Dúpẹ́ try. To know if try mo sọ fún pé kò lẹ́mìí ẹ̀. Ìgbòho lọ́rọ̀ fún lẹ́mìí ẹ̀ kò ń ṣe pá fi ń dẹnu. Kódà èmi gan lẹ́mìí ẹ̀. But tá bá rẹ̀ tó bá front bí Ìgbòho awake gbogbo spirit gbogbo wa. Àgbàlagbà ni Baba Kitoye. Don't expect Baba Kitoye to tell you that Baba Kitoye náà ti sọ pé crisis. As God Mokin, Arole Dudua, something needs to trigger for the independence of Yoruba nation to come out. Ogunmola ni 2x2 is a government agent. Oko wa pari film ni. Iyami Funmilola Bello, oni bẹ́ẹ̀ ni Koiki, Dr. Chief Sunday Igboho Oòṣà is our lovely hero forever. So let's come back to the program. Kamawa diverted. What we are trying to explain to our people is that after Yoruba nation, I'm hearing a lot of Yoruba people that are very, very bitter with the Igbos. Oh yes, you know what bitter pẹ̀lú wọn. But ẹ jẹ́ ká jẹ́ kí pain yẹn kó jáde tán délẹ̀. Ká wá secure, ká ti pa, ká tẹ̀ kọ́kọ́ tibẹ̀ yẹn pa, tí bá ní ká tibẹ̀ pa ilẹ̀ Yorùbá, ká tẹ̀ ti pa fún bí 2 years. Ká kọ́kọ́ fi ṣe cleansing. Ẹ lè ṣe bẹ́ẹ̀ tí kò bá sí spark. Ẹ jẹ́ ká jẹ́ kó dára ìfẹ́ wọn. Ẹ gbọ́ mi dáadáa. Mo ń lo brother mi kan máa ní Mr. Koiki ẹ máa ní ẹ̀gbọ́n Yorùbá bọ̀ ẹ ń lo ẹ̀nà àbí nǹkan ẹ̀nà ṣẹ́nà lẹ́ ń pè. Mo fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ kan délẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo fẹ́ sọ̀rọ̀ yẹn sọ, mo fẹ́ gbé gbogbo ọ̀rọ̀ yẹn jáde délẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n tẹ̀fẹ́nu wọn ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ ká jẹ́ kẹ́rì tó fẹ́ tẹ̀fẹ́nu ẹ̀, ẹ jẹ́ kó tẹ̀fẹ́nu wọn. Ṣé báwo la nílẹ̀ wa? Ta ló nílẹ̀? Mo ń béèrè, ẹ jọ̀ọ́ ta ló nílẹ̀ Yorùbá? Who owns the land? Ẹ dá mi lóhùn. Tó máa tí a bá ti sọ̀rọ̀ báyìí, ṣe mọ̀ pé èmi ò ń ṣe àfà, bọ̀ a ti fẹ́ wọnú ibi tí ọ̀rọ̀ fẹ́ jáde. Ta ló nílẹ̀? Kí lẹ sọ sà? Kí lẹ sọ mà doctor? The worse it gets, the better for us. Mo tún wá ń rí ọmọ Yorùbá tó ní ẹ má yẹ kọ́ wá da Èkó rú. Àwa la nílẹ̀. Àwa la nílẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kó tẹ̀fẹ́nu wọn. Ṣé wọ́n fẹ́ tẹ̀fẹ́nu wọn fún wọ́n fẹ́ create pain fún wa? Ẹ jẹ́ ká jẹ́ kó tẹ̀fẹ́nu wọn. Àwọn ẹ̀yà yẹn ẹ jẹ́ ká jẹ́ kó tẹ̀fẹ́nu wọn yẹn. Kí gbogbo ẹ wá spark. Tó bá wá spark yẹn àwa máa wá tẹ̀fẹ́nu tiwa. Nígbà tá bá ti a máa sílì inú ilé ni. Mọ̀ tó ń pè ní kó sílì inú ilé. Ta ló rántí ìgbà COVID? Ṣé rántí pé nígbà COVID nobody could travel. For 2 years the whole world was grounded. Airplane was packed. Wọ́n lè rìn. Ṣé ẹ mọ̀ pé airplane ò jẹ́ kó máa park too long. Bẹ́ẹ̀ni ṣe gbọ́ wọ́n ní aircraft ó gbọ́dọ̀ máa fly ní gbogbo ìgbà ni. In tó máa jẹ́ kó last nìyẹn. But ẹ bá ti park ẹ̀ tí kò rìn.
a máa develop oríṣiríṣi fault a máa jáde lára ẹ̀. So kí ló ń ba ọmọ Yorùbá lẹ́rù? Okay, mo kàn ń try láti foresee ilẹ̀ wa tó fine bó ṣe wà lénìí, ó fine gan. Gbogbo tó wà lórí ẹ̀ ló fine. Àwọn gómìnà yẹn kódà wọ́n ti gbìyànjú gan fún wa. Wọ́n ti gbìyànjú débi pé tí bá dé anywhere, and I'm not taking one part of ilẹ̀ Yorùbá, tí bá dé anywhere nílẹ̀ Yorùbá, kódà inú mi á máa dùn. Lóòótọ́ inú yẹn á máa dùn, but tó bá ń wo bòmí ìbá inú á máa bàjẹ́ ni. So kí ló ń bà wá lẹ́rù gangan? Àwọn ò wá endorse Yorùbá nation pé kó lọ ṣe protest, but àwọn tó fẹ́ jáde fún protest yẹn, kí ló dé ta tún wá ń pùlù wọn padà pé kó má jáde? Ẹ jẹ́ kí gbogbo wọn lọ tẹ́tọ́ ní wọn àtàwọn ọmọ Yorùbá yẹn. Ṣé wọ́n lórí wọn ò pé ni? Orí wọn á pé. Orí wọn á pé. Alọ́kì gbogbo ilẹ̀ Yorùbá, alọ́kẹ̀ débi pé ẹyẹ kan ní jáde kò ní wọlé. Kódà yín tẹ jẹ́ diaspora ẹ̀ nílé wọlé. Ìtọ́ a máa fún yín ní time frame pé kí gbogbo wa fi délé. Ẹni tó bá délé ní time yẹn, we will lock everywhere including the airspace. Ẹni tó bá bíbà bẹ́ẹ̀ dá kó máa gbé plane kan bá máa já wálẹ̀. Wallahi ta'ala súnmọ́ bí láìláì sí láhùwà. Let's do that. Ẹ wá tún sọ pé kó máa protest, kó máa kí la wá fẹ́. No, báwo lẹ́yìn ṣe fẹ́ gba Yorùbá nation? Ẹ̀yin níbọn tẹ́fẹ́ fi jà nísìnyí. Níbọn, ní anything. Ẹ jẹ́ kó jáde kó lúkálukú lọ tẹ́fẹ̀ẹ́ nú ẹ̀. Shadow bad government ó kàn lẹ́sìn. Wọ́n wá ní Tinubu must go. So tí Tinubu bá go, ta ló ń bọ̀? Ṣé yóò mọ̀ pé tó bá ti ní Tinubu must go, gbogbo ẹ̀ ti lánà nìyẹn. Gbogbo ẹ̀ ti lánà nìyẹn. And something must trigger something in this world. We saw it on Thursday. Why are we deniers? The whole world was shut down because there was a small glitch. Tí mo kọ ra sọ yẹn. It wiped off stock market, Microsoft, wipe off stock market àwọn tó ní software yẹn náà. Mo wá ní Ìgbòho ní antivirus ti wá nísìn. Antivirus yẹn ó ti fi virus sí, ó ti build another antivirus àwọn kan lára. Àwa tó build sí lára yẹn, ara wa ń kàn àwa wá jókòó báyìí. Àwọn kan wá ní àwọn fẹ́ jáde, àdání ẹ má jáde, a má jáde, ó yẹ jáde. Let them go and do what they want to do. Àwọn kan wá ní ẹ̀bọ̀ tó fẹ́ jáde, wọ́n máa làgò mọ́kàn nígbẹ̀, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa jóbì kan, wọ́n máa ṣe kinní kan. Let me take you back to McDogan. Prince Charles kó tó di ọba nísìn, McDogan case, ó renovate gbogbo Tottenham. Ẹni tó bá nírọ́ ni mò ń pa, kó sọ pé irọ́ ni mò ń pa nínú comment section. Ìgbà yẹn mo mọ̀ pé ìlú yìí náà àwọn ọmọ kan sínwín. The case of McDogan, I believe it was 2006. Mo tẹ̀ fi lọ sórí Google, mo fi máa sọ̀rọ̀ ọ̀fẹ́. But what I witnessed that night, tó bá sọ fún mi pé mo lè witness ẹ̀ nílùú yìí, máa jiyàn. Gbọ́ àbí àtúrí mo wo glasses mi. Ta ló wà nínú London nígbà tí McDogan case? Ẹ lọ wo transformation tó dé bá Tottenham nísìn. Wọ́n pump owó síbẹ̀ padà ní. Wọ́n pump owó síbẹ̀ padà pé kò gbọ́dọ̀, wọ́n ò fẹ́ rí any symbol pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ rí. Àwa ṣẹ̀ wá wà níbi tí àwọn kan náà wọ́n máa jó Lagos State. Ẹ jẹ́ kó jó Lagos State. Ìbáwá tí àwọn tó fẹ́ jó Lagos State, ẹ jẹ́ kó jó Lagos State. Wà láìta ẹ jẹ́ kí n ṣàrà dé mọ́bẹ̀. We are too scareful. Fear, ọlọ́mọ yẹn kí fear pa wá. Fear ló máa padà pa púpọ̀ nù wa ká tó délẹ̀ Yorùbá. Ní àyà intercommon náà ni pé kákọ̀ wá gbọ́ program báyìí. 150 people have died in Bangladesh. Wọ́n ṣe ń lọ. Wọ́n náà wọ́n nígbà. Wọ́n ṣe fẹ́ dá íńtánẹ́ẹ̀tì wọn padà díẹ̀díẹ̀ ni. Kí ni problem wa náà? A sọ fáwọn ọmọ yẹn pé ọ̀rọ̀ Nàìjíríà kan ló kàn. À ń bẹ̀ wọ́n dá wa lóhùn. Owó náà fẹ́ jáde nísìn. Ẹ wá expect mi kémi sọ pé kó má jáde. Kò ní dá fún gbogbo yín tẹ́ ẹ bá jáde. One bastard. Kò ní dá fún yín tẹ́ ẹ bá jáde ni mo sọ. Kẹ́ jáde yẹn gangan lèmi fẹ́. Torí nígbà tí mo nídìí yín,
pé kí gbogbo àjọ sowọ́ papọ̀ dá mi lóhùn kò ń ṣe èèyàn ọmọ Yorùbá nation náà ẹ̀yin tẹ́ dúró dáadáa torí ẹ̀yin ti gbéṣẹ̀ dúró pé ibi tí Koiki àti Igboho ń lọ lẹ́yìn dúró sí àwọn kan máa ń sọ pé àwọn ìtì rẹ́dì pé a fẹ́ lọ dìbò Tinubu ẹ wá dìbò Tinubu tán ẹ wá expect èmi Ọláyọmí Koiki kí n má support wọn. Kò ní dá fún yín tẹ́ ẹ bá jáde ẹ̀yin ọmọ yẹn ní next week ẹ jáde in tó bá wù yín ni kẹ́ ṣe kò ń ṣe responsibility tèmi èmi kọ́ mo endorse ẹ̀yin lẹ́nu ẹ fẹ́ jáde right yín ni kẹ́ jáde but àwa tá wá mọ̀ pé àwa nídìí kúnkún sí tó yẹ kó jáde nísàlẹ̀ hello báyìí kí náà ọ̀nà ọ̀la fẹ́ fi gba Yorùbá nation àárọ̀ máa jáde oya topic ẹ fi máa wo topic must be topic Lady K topic world media topic ẹlòmíì topic ló wá kí ni Koiki tún fẹ́ sọ lálẹ́ okay danger ṣé àti sínú danger already let us continue to live in denial protest of ṣe tí pátá politician ti ń jò àwa ń sọ̀rọ̀ Yorùbá nation wọ́n tẹ̀ dá wa lóhùn torí pé wọ́n ò rí wa pé ààrẹ dìdélẹ̀ kò lè ṣe pé ààrẹ dì but à ń ṣẹ́wọ́ kò à ń ṣẹ́nu kò à ń ṣẹ́wọ́ kò à ń ṣẹ́nu kò à ń ṣẹ́wọ́ kò à ń ṣẹ́nu kò àwọn kan wá jáde tán wọn náà àwọn máa dá sùrùtù sílẹ̀ pátá politician wa ń jò ṣé mo kọ́ àwọn politician ti wọ̀n recess phone line wà open ẹ lè wá disagree pẹ̀lú mi o kò ń ṣèjà mo open phone line ẹ yẹ ká divert program yẹn wá báyìí line yẹn ti open ẹ pè wọlé ẹ wá sọ tiyín náà kò dẹ̀ ń ṣe dandan ni kò endorse tèmi sọ wá disagree pẹ̀lú mi open platform níbí báyìí pé Koiki ọ̀nà yẹn kò dá bẹ́ẹ̀ tiwa ni káwa build káwa wá ṣe tán ká jáde ẹ jẹ́ ká lọ sórí náà ẹ má pè sórí nọ́mbà tí mo ní kẹ́ pè sí o ẹ bá fi pè tẹ́ bá ti mọ studio number kò sí tó kàn mí pẹ̀lú yẹn o by now ẹ yẹ kí everybody ti save studio number mi kò ṣe pa fi ń ṣẹnu a lè máa ṣe program ká máa ní kẹ́ pè wọlé mo fi wẹ́n tó ń disturb níbí báyìí ẹ̀gbọ́n yẹn ẹ mọ nọ́mbà mi náà nọ́mbà tẹ́ ń pè sí kan ní nọ́mbà tẹ́ ẹ máa pè sí ẹ̀ẹ́dẹ̀ ṣàlejò lórí bíbà mo ti lọ tó a pè wọ́n gan sẹ́ẹ̀ ẹ máa disturb àwọn tó wà lórí Twitter space ni ẹ̀yin tẹ́ wà lórí Twitter space tẹ́ bá ṣe ń gbọ́ mi ẹjọ́ akéde tó ṣe ń gbọ́ mi kò fi wọlé yẹn ti fi lọ máa disturb studio number ní kẹ́ pè sí máa pe nọ́mbà yẹn síta tẹ́ bá ti mọ nọ́mbà yẹn kí ló ń bà wá lẹ́rù èèyàn kan di Crown Estate wá mú àfẹ́jàgbà lọ́wọ́ ẹ̀ ẹ jẹ́ kó dàn kan rúkà jàgbà lọ́wọ́ ẹ̀ padà náà kó tó di pé ó máa gbé fún Ṣèyí Tinubu Ṣèyí Tinubu á tún wá di dán mọ́ mi lọ́wọ́ agbára mélòó lèmi wá ní láti fi máa bá tè Ṣèyí Tinubu jà ẹ mọ̀ pé tó bá lówó lọ agbára wà lọ́wọ́ ẹ̀ ni owó rẹ̀ à lówó lọ́wọ́ owó rẹ̀ à lówó lọ́wọ́ à lówó tá fi ń ṣe movement yìí náà ṣé ibi tẹ́ kí movement wà lélẹ̀ nísìnyí kò sówó ni owó ń dá movement yìí dúró àwọn dàbí àtẹ́pẹ́ èèyàn kan wá sórí program ń tọrọ owó Kamala Harris ní sẹ́wọ̀n tó ti raise fún ni $250 million wà sálẹ̀ rẹ̀ pọ́n ṣe ní àwọn tó ń raise owó yẹn wọ́n ò fẹ́ jẹ́ kí Trump wọlé ni wọ́n ò fẹ́ jẹ́ kí Trump wọlé lọ ṣe raise owó fún Kamala Harris pé kó lè bá win ni so báwo làwa ṣe fẹ́ win tá a bá raise owó dey play tó bá yá wa gbogbo àmọ́ ọmọ ibi tá à ń lọ a raise owó àná afẹ́ kúrò ní Nàìjíríà àwọn tó yẹ pé wọ́n fi $1 billion wọ́n fi ń jó gẹ̀lẹ̀dẹ̀ ẹ bá mi raise 50 million kẹ́mọ́ tí máa ṣe before the end of this year ẹ pè mí ní 50 million kẹ́kọ̀ọ́ ẹ má kó lé mi lọ́wọ́ ẹ kò sọ pé Koiki 50 million ẹ ti wà níbí báyìí màá lè sọ àwọn kankan tí máa ṣe fún yín màá ní kẹ́ lọ ṣe fún mi àwa wà níbí báyìí àwa ń ṣeré àkàn sọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ yìí nìkan la máa sọ lójoojúmọ́ ni ṣé ọ̀rọ̀ yìí nìkan la fẹ́ máa sọ ni ẹ̀gbọ́n ti mọ nọ́mbà tẹ́ kẹ́ pè sí ẹ máa tún pè nọ́mbà yẹn ara ń kan mí gan ní ara ń kan Gaza ẹ má bínú ara ń kan Gaza ẹ má pè nọ́mbà tí kò yẹ kẹ́ pè ẹ wojú screen kẹ́ tó gbé call ó yẹ ẹgbọ́n sókè ẹ ti wọlé sà eléyìí ni studio number yìí tẹ́ kọ́kọ́ pè yàn ṣe studio number ẹ̀yin ni kẹ́ save ẹ̀ dáadáa lórí fóònù yín ẹ tó bá máa save fóònù yẹn save as studio number ẹgbọ́n sókè mo dẹ̀ fẹ́ kí ọkọ̀ support mi ẹ má endorse mi ẹ sọ tí yín ni kólúkálukú sọ tí èmi ti sọ tèmi kí yàn kankan má dẹ̀ criticize yàn kankan ẹ lè criticize èmi nìkan ẹgbọ́n sókè. opinion tèmi lèmi fẹ́ sọ. à ń gbọ́ yín sà. now
pọ́ìntì tí mi fẹ́ sọ̀rọ̀ lé lórí tó jẹ́ kí n pè gangan ni pé àwa Yorùbá à ń kígbe wípé Ìgbò ni o, Ìgbò ni o, ọ̀kẹ́. Gbogbo pàtẹ́ mi wá sí Nàìjíríà tí mo sọ̀kalẹ̀ ní Muritala Muhammed Airport. Ó dàbí pé ilẹ̀ Haúsá ni mo wà. Aṣọ Haúsá ni wọ́n ń wọ̀. Haúsá ló pọ̀ bẹ́ẹ̀. Mi ò rí Ìgbò kankan. Méjì mẹ́ta ni àwọn Ìgbò láàrin àwọn immigration àti àwọn tó ń darí airport. Ìkọ́kọ́ gbé mi lọ sí pọ́ọ̀tì náà. Tó o bá mọ Àlájì àbí tó o bá mọ ẹni tó mọ Àlájì ní pọ́ọ̀tì. Àwọn ọmọ Ìgbò ló ń kó nǹkan wọlé. Bọ̀dọ̀ àwọn aláṣẹ Yorùbá lọ́dẹ̀ ní ilẹ̀. Ọmọ Ìgbò ló ń ṣe business. Àwọn aláṣẹ ní Fúlàní àti Haúsá níbẹ̀. So èwo lọ́wọ́ fi àwọn tó jẹ́ pọ́blẹ́mù wálẹ̀ gangan. Ẹni tá a lè dààmú la máa na. Ẹni tá a lè dààmú náà ni. Kọ̀tẹ́ mi níbẹ̀ nìyẹn o. Ẹ máa bẹ́ tó yín lọ, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Nọ́mbà tẹ́ máa pè sí fún gbogbo ẹni tẹ́ fẹ́ pè +44 UK code 74 04 405917. Tí kò bá wọlé a máa gbé ká máa bá program yẹn lọ. Mo kí gbogbo wa, mo kí bàbá mi Jàmọ́ Abíọ́dún, wọ́n ní fire help bomb nìyẹn. So what we are trying to say is that ẹ wo in tó ṣẹlẹ̀ ní Thursday, Friday stroke weekend with the spark. Kí ló ń pè ní spark? Mo kí akéde ẹgbọ́nsókè ní kíákíá ẹ ti darapọ̀ mọ́ wa lórí Twitter space. Ẹ jẹ́ ká gbọ́ yín láti inú Twitter space ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa Koikimedia live. Ààrẹ Odùduwà ní one thing about America, they will never allow a woman to rule. But wọ́n tẹ̀ ti raise owó fún. So àdéhùn tẹ̀ raise owó fún. So ìyẹn lè máa fẹ́ máa dẹ́rù da Trump náà ló máa lọ re-strategize. Àwa náà dẹ́n re-strategize, especially ìgbà tí kò ṣe pé a disrespect ẹ̀yin ìyá wa. But Dúpọ̀ Onítìrì tó dé yẹn, ó bá nǹkan jẹ́ gan. Ó dá nǹkan rú gan. Àwọn onílẹ̀ ló gbà fún ni. Gbogbo ẹ̀kọ́ la máa sọ ni. Wọ́n mọ̀ pé àwọn dá nǹkan rú. Gbóhùn sókè akéde ní kíákíá, à ń gbọ́ yín sà. Ìtò máa ń ṣẹlẹ̀ nìyẹn tí kò bá ti wọlé, ó máa mú line mi lọ díẹ̀ nìyẹn. Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ. Tí kò bá ti wá sórí fóònù yẹn torí àwa lórí Twitter so ó ti muted fẹ́ òbí àmọ́ lè send ẹ̀ lọ sórí eléyìí. So ẹ má bínú akéde máa padà wá báyìí because àtẹ̀gbọ́n kan tẹ sọ rárá ó lọ́lẹ̀ pátápátá ni but we'll come back to you in a minute. Ẹ má bínú. So if I have to cut off the Twitter and come back, we will have to do that because if not, gbogbo àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ lórí Twitter space àní gbọ́n rárá and it's unfair. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, let's stick to the normal studio number. Tẹ́ bá mọ̀ ẹ béèrè lọ́wọ́ mi. So what I'm trying to say is that we want to go out of Nigeria. We are making the right thing by trying to avoid bloodshed. But the Nigerians are saying that they are feeling the pinch of Nigeria right now. And they want to come out. But people are saying, oh, agenda àwọn Igbo ni. Ẹ jẹ́ ká dámọ́lẹ̀ pé agenda àwọn Igbo ni. Ẹ sì jẹ́ ká jẹ́ kó tẹ̀fẹ́nu wọn. Káwa wá fi ìfẹ́nu wọn yẹn. Káwa wá fi ọgbọ́n ọmọ Yorùbá ká lọ fi wọ̀n wọn lọ́jọ́ iwájú. Pẹ̀ẹ́. Kí lẹ rò pé òyìnbó ṣe ń gba fingerprint gbogbo wa nílùú yìí? Àwọn tó gba fingerprint tó jẹ́ àwọn ọmọ tó bí sílùú yìí. Wọ́n ti lo N9. Mo mọ̀ tẹ́yìn pé social security lẹ́yìn pẹ̀lú America. But each of the N9 ó ti wà link pẹ̀lú your father. Wọ́n mọ bí bàbá ẹ̀ ṣe dá UK. Because kì í ṣòyìnbó, regardless of how you got your nationality become nationalized. Kì í ṣe English. We are not English people. So whether you have this passport of this country or not, you are not. One more route, one more bit.
So, and that means that there are certain things that they'll be very, very careful with. And don't be deceived about the prime minister, the prime minister. In the end, one moment I'm to go for game ni gbogbo ẹ. What deal pẹ̀lú Gordon Brown ní Louis? Very, very highly intelligent man. Lóòótọ́ ó jẹ prime minister, but kò ṣe pé ó dìbò fún. Nígbà tó bá di pé kó wá dìbò yẹn gangan, wọ́n máa fi ọmọ kọ wọ́n. Kí ló wá ń bà wá lẹ́rù? Ìtọ́ ṣe fún Rishi Sunak nìyẹn. Òun kọ́ ló máa kọ́kọ́ ṣe fún, and it will not be the end. Bó bá wọn Kẹ́mi Badenoch kó fi jẹ leader conservative. Tó bá dé àsìkò tẹ́ election bọ̀, wá yọ dànù. Wọ́n ọmọdé òmògùn pè lẹ́fọ̀. So, àwa fẹ́ kúrò ní Nàìjíríà. Àtúwárà àwọn kan tó fẹ́ ràn wá lọ́wọ́ díẹ̀. Kò ṣe pé tiwọn yẹn ló máa jẹ́ ká push. But if it's going to be part of it, why are we scared? Wọ́n pín $100 million. Ààrí impact ní Lagos State. By now, ó jẹ́ kí gbogbo kò jẹ́ kẹ́ ní títì tí kò ní ṣiṣẹ́ ní Lagos State. Why are we deceiving ourselves? Why are we liars? 20 minutes la máa fún yín maximum. Ó pọ̀ jù nìyẹn. Torí mo mọ̀ pé ọ̀rọ̀ yín máa ń lọ díẹ̀, bá máa ń gbádùn ẹ̀. Ká lè fẹ́ lómi láyé ni. Tó bá ti pé 20 minutes, máa disconnect yín sir. Ẹ gbóhùn sókè. Ṣé ti wọlé? Àbẹ́ ti wọlé? Bí a bí tẹ wà ní o network yín látọ̀dọ̀ yín ni o. Because àwọn ọkè ní bíbá. Okay. Yeah, ẹ kúṣẹ́. Àwa nìyẹn. Well done. Yeah. So you are very correct. Very, very correct. Because tí ọjọ́ burúkú tí èsì máa gbomi mu tí ò máa orí fún. Níjọ́ tí gbogbo wàhálà táwọn Haúsá àti àwọn Yíbò ń fà lẹ́sẹ̀ nílẹ̀ Yorùbá yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n á sún no ọjọ́ kú ti pé àfi tá a bá fẹ́ yẹ̀ lókun. So ti èyí sì, so it's a gradual thing. Because if you look at a lot of even àwọn people gan ti wọnú gbó wá sí ìta wọ́n ti kidnap èèyàn wa tẹ́bà àti tí wọ́n tẹ̀ wá burú wọ́n á tún gbowó wọ́n á tún pa wọ́n. All right? So now àwọn ẹ̀ka jáde lọ protest against the Tinubu olè. Èwo ti tèmi, èwo ni anybody tí ò believe ní Nàìjíríà. Network yẹn ò dára kòkó àgbọ̀n rárá bí a kẹ́ try wa again. We can't hear him at all. He's bouncing in and out. Ẹ má bínú. Bí a kẹ́ tún try again. Bí a kẹ́ move location. Let me change my background. Too much. So let me see if this will be better, or maybe I should use a green one because only just nothing more than me as well. On reflect padà sínú bí àyìn lẹ́ni ẹ̀ṣẹ̀ ń complain lẹ́ǹkan. So I can gbé picture Tinubu àti bàbá sí. I see how that one will reflect for now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ má bínú pé it's just that nothing more than lẹ́yìn yẹn, and if I can switch the light off tó bá yẹ pé ó ní impact. So let's see if that will make a bit of a reflection a little bit. So Moki gbogbo alẹ́ nǹkan sí ẹ má bínú because we have to, and then moreover I'm just using the laptop and load the full software. So Moki Baba Fab as well. Màá pè padà again in a few minutes. Let's see if your line will go a little bit better this time because gbogbo nǹkan sọ lẹ́ǹkan àtẹ̀gbọ́n kankan rárá. So what we're trying to say is that we are in a crossroad. Ẹ̀gbọ́n sókè nísìn. Mo fẹ́ òbí a máa clear there nísìn. A little bit. Go ahead. Yeah. So, hello? Yeah. Hello? Go ahead. Yeah, it's one sort of like you are very correct. Pé àwọn tó ń sọ pé káwọn èèyàn má jáde lọ protest olè Tinubu. All right? Tinubu. So káwọn èèyàn jáde, àwọn tó bá fẹ́ jáde tó wù wọ́n tẹ́sí belief no fake Nigeria yẹn, wọ́n ká jáde ká lọ protest irọ́ tí wọ́n fẹ́ protest.
despite pé èmi personally èmi ò support topic tí wọ́n mú pé àwọn fẹ́ àwọn fẹ́ ending of bad government. How will you end bad government in Nigeria? How? Àwọn ló múrú àìdíà yẹn wá ló múrú àìdíà yẹn wá gan-an. Ó fẹ́ pé àwọn tó wà Nàìjíríà yẹn. Ṣòwòrẹ́ ló mú bad government wá, end bad government. Ó fi hàn pé Ṣòwòrẹ́ mo ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Ṣòwòrẹ́ is an enabler of the system. Ó ń gun olè dá ronú dáadáa. Kò lè dá ronú. Because what is the ending of bad government in Nigeria? How will you do it? Ọ̀nà wo ló fi gbà? The only solutions kò dẹ̀ lè sí revolution kankan Nàìjíríà. Revolution kankan ò lè ṣiṣẹ́ Nàìjíríà. The only revolution tó lè ṣiṣẹ́ ojú pé kí Yorùbá decide pé ọ̀fẹ́ ṣe revolutions nílẹ̀ Yorùbá. Táwa Yorùbá bá rẹ́dì. Bẹ́ẹ̀ni. Tá a bá fẹ́ ṣe revolution lọ́dọ̀ wa. Àwọn wèrè yìí tó occupy political space nílẹ̀ Yorùbá wọ́n láwọn ò gbọ́dọ̀ jáde fún Yorùbá nation. Nígbà tí ó bá dùn àwa náà tí frustrations àwa náà bá dé level kan àwa náà máa sọ́ọ̀pù wọn pé kẹ́hìn náà máa dé kò sóṣèlú kí wọ́n kò ṣe bí tí òṣèlú wọn nílẹ̀ Yorùbá mọ́. That's ibi nǹkan tó máa sọ́ọ̀pù problem yẹn pẹ̀tíkàdìkà dìde pé I want to end bad government or you want to do a revolution in Nigeria where no revolution can work in Nigeria because dẹ́sẹ̀ pé mi ò gba ti Tinubu so tẹ́ bá lé Tinubu lọ ta lẹ fẹ́ fi bẹ̀. People need to ask themselves with questions. End bad governance. Tálẹ́ máa gbé padà wọlé. Ẹ lọ gbé military wá bí báwo. Ilé ọ̀sẹ̀ ni wàhálà àtẹ́fẹ́ kírẹ́tì wàhálà àtẹ́fẹ́ kírẹ́tì ó máa ju problem ẹ̀fẹ́ sọ̀bù lọ. Ẹ fẹ́ lé Tinubu kúrò so Tinubu kò ní jẹ́ Tinubu mọ́ náà ẹ fẹ́ lé Yorùbá kúrò ló máa dà yẹn náà. All right? Is it possible in Nigeria now to leave a sitting Yoruba president out of power? And now, one of the people say about Hausa le gbé bẹ́ẹ̀. Is it going to work? Possible. I lie. So kí gbogbo àwọn Fálànà Ṣòwòrẹ́ kí wọn ò lè dá ronú yẹn Fálànà yẹn bàbá enabler ni. All right? Enabler ni gbogbo àwọn people yìí nígbà tí wọ́n bá create bad government tán wọ́n wá máa sọ story káàkiri. Ta ló sọ fún Ṣòwòrẹ́ nígbà tó ń gapá káàkiri gbogbo Nàìjíríà tó ń gbé héhé káàkiri ọkọ̀ káàkiri. You cannot win elections. Obi can never become president of Nigeria under the code. It's not about being legal. All right? Obi is a Christian. Obi, and then the way they are going now, the way the president they set in 2023, a Muslim cannot become a president of Nigeria anymore. And that one shows you that Nigeria's new solutions is imminent. How can Peter Gregory Obi become a president of Nigeria when Tinubu Ahmed is a Muslim? They have to force him. I heard from Fulani, one of the Fulani APC members, they said they have to compel Tinubu to choose another Muslim from the north. They compel him, they force him. You understand? People should know this. So now, heading of that government, ẹkú àṣẹdànù gbogbo ẹyẹ wọ̀nyí ẹ bá tètè lọ mú ẹyẹ young people tá fẹ́ dìde yẹn ẹ bá tètè máa pa ẹnájì yìí lẹ̀ ká tètè tẹ̀lé Yorùbá nations ká fọ́ọ̀mù orílẹ̀-èdè tiwa kẹlẹ́ máa wẹ́sì ìgbésí ayé yín àtọ́jú ọwájú àwọn ọmọ yín káàkiri. Èmi ò sọ lé láti fi support Tinubu ẹ jáde lọ́pọ̀ yẹn turu bẹ̀tẹ̀ fẹ́ wẹ́sì táìmù ara yín ni wọ́n á pa. Bàbá ṣẹ́tẹ̀rí pọ̀rọ̀ ẹ má bínú dádì ṣẹ́rí pé ká máa tẹ̀sán pé àsọ̀pọ̀ Tinubu yẹn kò tẹ̀ sí tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Tinubu àní tó máa jẹ́ kí Nàìjíríà kó di gbàgbòs kí ni kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Tinubu àsọ fún Tinubu tẹ́lẹ̀ ni ẹ má máa lo mo fẹ́ káwọn èèyàn máa sọ ká máa feel sympathy pé à ń sọ̀rọ̀ ìjọra àsọ kí ni kàn wá pẹ̀lú Tinubu who cares about Tinubu tó ń bastard ní Tinubu olè ní Tinubu Crown Estate gbogbo Yorùbá wà lọ́wọ́ ẹ̀. So mo fẹ́ ká feel sorry fúnra wa pé a fẹ́ sọ̀rọ̀ yìí àwa ní torí pé à ń sọ support Tinubu kò ń ṣe pé torí mò ń sọ̀rọ̀ but mo support kí ni kàn wá we don't even have to be saying that at all. We don't care about Tinubu because at the end of the day we told him that Nigeria is no longer working but nítorí pé France àtàwọn westerners wọ́n sì sọ fún pé Nigeria máa work kó keep it together for some time
kó kọ̀ ṣe tiẹ̀ kó jẹ́ owó tiẹ̀ ń bẹ̀ kó jí tó máa jí kó múùfì tó kù kó dẹ̀ kó ràn rẹ̀ máa lọ another 60 years from now Tinubu will be dead. You'll be a dead man. À ń sọ̀rọ̀ future wa. Koiki sórí ọ̀rọ̀ kan náà ní èmi àti ẹjọ́ ń sọ ní gbogbo àjọ ń sọ ń sìn. Ètò ìṣẹ̀lẹ̀ ni pé ṣe rí àwọn tó fẹ́ jáde mo gbà ládùúgbà kan jáde en masse. That's it. Kan push it to a logical conclusions. But tí mo kàn guarantee wọn ni pé tí mo kàn guarantee àwọn tó ń sọ pé hand bad government gbogbo sórí táwọn. Story for the God nìyẹn ìyẹn ò lè ṣẹlẹ̀. Any bad government. Story for the God. They wanted to create more problems than the problem they wanted to solve. And that is the reason why America were worried, because the country could become a warlord in that kind of situation. They fẹ́ warlord. Èmi gan fẹ́ di warlord. Ìgbòho fẹ́ di warlord. We need a Yoruba independent government. Ìyẹn la ṣe sọ fún gbogbo èèyàn pé kájọ sowọ́ papọ̀. Because àwọn though ó tún wá ní nǹkan kan tí mo fẹ́ bí ẹ má bínú pé mo fẹ́ divert díẹ̀. Why tó yẹ pa máa dúró de àwọn senator kan l'Amẹ́ríkà àwọn bàbá arúgbó kan kó wá decide ilé ayé tiwa. Why do we have to wait for them? Ìyẹn la ṣe sọ pé nǹkan kan láti spark kí gbogbo ẹjọ́ spark. Wọ́n máa wá pé gbogbo wa pé ìsídà kan pè wá ọ̀ka decide fúnra wa. Ẹ̀gbọ́n sókè sà. Koiki yes sórí nípa yẹn ojú ló ń kọ́ wa sóti eyín sí ojú ló ń kọ́ wa. Very gradually, because àwọn máa fi country méjì kan ṣe àpẹẹrẹ fún ẹ. Understand? USSR, formerly Russia, formerly called USSR. They were the most powerful country in the whole world before. You understand? Yeah. But kí ló pè wọ́n corruptions and the culture of impunity. They have to split it into about 16 or 17 countries. The same thing applies to Yugoslavia. Benny. Yugoslavia had to split it into about 7 countries. Yes. Okay? Now, if you look at the latest one, Sudan, you understand? Yeah. In fact, in Sudan, old Sudan, ọ̀rọ̀ Sudan dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni. Sọ pé àwọn dúdú ló ní gbogbo Sudan yẹn, dúdú bí èmi àti ẹ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lo Islam láti fi àwọn tó dàbí Fúlàní láàrin wọn yẹn, wọ́n lo Islam yẹn, ẹ̀sìn Islam láti fi kó wọn lẹ́rú. Wọ́n wá lo military láti fi dominate wọn. Military government. The same thing happened in Nigeria. The Hausa Fulani, they've been using military government to dominate us and colonize us. And they were able to succeed again in 1999 when they're handing over government to, in 1999 when they're handing over government to us. They create a constitution for us, which is 1999 constitutions. 1999 constitution is an extension of military government. Okay. In fact, the reason why our life was after the military left, during the type of military regime, only the head of state only can only access the owó. So the governor of state cannot have military to le di owó. Listen, since 1999. All the sanctions on Nigeria were lifted. You understand? Nigeria economy start booming when we get the democracy in 1999. But what happened? In 1999, because I want to divert a bit, Dangote said something. He said he went to Obasanjo's birthday. I didn't read it in the paper. I heard it from him on national television on Nigeria. Dangote said, Baba, he said in 1999, there is no billionaire in dollar in Nigeria when you came. Baba, you promised to create some of us. You promised to create about 50-something of us. Baba, you managed to create some of us, be able to fulfill your promise. In other words, Dangote last week was coming on television. Dangote bẹ̀rẹ̀ sí máa sọ fún wa wípé refinery tó ń kọ́ yẹn òun ò gba incentive kankan lọ́wọ́ Nàìjíríà. Ṣé àdìgbò lórí burúkú ni máa jẹ́ pé Dangote yẹn? One, that's right. One, Dangote was created by the Nigerian government. So the Canadian create government is one. Kí náà gbọ́dọ̀ pé gbogbo ìgbà tó ń kọ́ refinery yẹn, gbogbo àwọn equipment tí wọ́n kó wá, almost all of them are duty free. He doesn't pay duty for most of them. And when he pay duty, Koiki, at that time, when me and you are paid
are changing exchange. We are doing exchange rates for 700 naira to $1. The bastard and go take is doing it for 305 for $1. You understand? Oh, yeah, me. So if that got a down to Gumakpaye, so that's some kind of Bollywood, I want to my serious to the board of Soledo, because that's don't say that in Nigeria strike it again against the bad side 20%, all of a sudden only 7%. Who is going to ask this man the questions? So you understand? So now Koiki, ẹ jẹ́ ká fi àwọn people ilẹ̀ ẹ jáde ẹ̀yin tẹ́ bá fẹ́ jáde kẹ́ jáde ẹ̀ máa so ti ẹ̀yin sì so ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká people yìí ká dáná sọ̀rọ̀ àwọn ìjà ìyẹn ló máa jẹ́ kí ìjà táwa máa jà kó má pọ̀ mọ́ so ti ẹ̀yin sì àgbọ́yé nítorí wàá ṣẹlẹ̀ nílẹ̀. Thank you so much. Thank you very much. As we continue with the program, Tinubu also have spoken, and this is what Tinubu released some few hours ago. Nigerians have right to protest, but no room for violent Tinubu government. The government warns that any form of violence or disruption will not be tolerated, aiming to balance civil liberty with community safety. The Minister of Information and National Orientation, Mohammed Idris, has reiterated the Nigeria government's support for citizens' right to peaceful protest. He said President Tinubu administration is committed to protecting democratic rights while also calling for Alhaji mute Tinule mọ́lẹ̀ pátápátá ẹ ṣé gan ni sir tẹ́ bá wa dá sétò náà lọ́lẹ̀. Wéèkì ká má gba àsìkò ẹja àkọ́kọ́ sáwọn kọ̀ọ̀kan náà. Ṣẹ́rí kan tó wà mẹ́ ni pé àwa gógó fúnra ara wa organize. Kòsótọ́ ọ̀rọ̀ ni ká má kọ̀. Nǹkan tó yẹ ká máa engage okay àwọn tẹ́ fẹ́ protest èmi ò rí gbé Tinubu àṣẹ́bù Tinubu that's not the issue. But ilẹ̀ Yorùbá we have nothing to do with Nigerian government at all. We should be demanding for them. Ẹ tó wá fẹ́ demonstrate nílẹ̀ Yorùbá. Every Nigeria now, that's our own slogan. Anybody back the placard in Nigeria, Abagun Mabaja. But Lord Ochichiwa, why can't we use that opportunity? Automatically, they let you bow, what our family pay, I will stay in Nigeria more. Why can't you put for that? I don't know what decisive, what our family back in Nigeria. And the Nigeria government, because I'm actually saying, I play for other people's hands. But but our call for protest the same. Our call for protest. So our only opportunity. But I mean, there's a fact there, but the fact remains that our take for protest. So we cannot attack people that are Yoruba. The same thing comes up. Eventually, in they're not going to get it anyway. I am not disputing what you say, but they keep back to this Yoruba, Yoruba nation. Kawaja de pe en Nigeria la wa fe, àwa ma ba àwọn Yoruba ja. A jẹ́ pé Yoruba méjì ló ma bá ara wọn jà lórí títì nìyẹn. Ìyẹn ò gbọdọ̀ ṣẹlẹ̀. Yoruba méjì ò gbọdọ̀ bá ara wọn jà lórí títì. But what we are in town was skeptical ni pé káwọn ọmọ Igbo ma wa take advantage. But mo den sọ pé ẹ jẹ́ kó take advantage. Wọ́n máa jìyẹ lọ́jọ́ wájú tó ní pẹ́ mọ́. Gbogbo alamọ yẹn. Because already the country is going. Well, they take advantage of it by the Mawalowo, Alhaji. If they take their advantage, people buy the organize. So our white Mugo. So what is Tinubu law? Our Marashi Jackie Nigeria exists. What to end the scene here? Call it possible, Alhaji. Koiki, owó Yorùbá tó ń pín píníọ̀sì fún nírú àwọn Dangote tó fi ń kọ̀ tó ilẹ̀ Yorùbá tó ní òun ò gba àkókò tó lóun fún $100 because ara ẹ̀kọ́ náà tá a sọ náà ni gbogbo àtọ́jú ẹ̀gbọ́n yìí àwọn náà ń darí wa tó ń sọ pé kíní irú àwọn àti kíní Koiki máa fún ẹlẹ́sà àbùkọ́ wọ́n ṣe Supreme Court tó give judgment lórí local government àbí to America àbí to everywhere. Even every state have a whole Supreme Court. One local government kò lọ gbé sọ́dà Abuja àdéyọ̀. That's it. See, àwọn kókó tí òkè yé wa nìyẹn.
nísìnyí wọ́n máa ṣe election ní Yorùbá wọ́n máa kọ̀ọ̀rọ̀ láti Àbújá all these little problems. Follow program ta ṣe mo ti ṣe analysis lórí ìtẹ̀sán yẹn kódà mo ti ṣe program ní lórí. mo kọ mẹ́fà pù yẹn wá ní pé púpọ̀ nu wa wà láì Koiki nítorí àlàṣe ní problem púpọ̀ nu wa gọ̀ so mo mi ò Koiki ní òun ògbó fẹ́ understand problem tí mo sọ tí a ti ní iye àti tó kéré jù ní problem tá a níyì ìgbọ́n kò ṣe kó tó yẹ ká máa fà tọ̀ Yorùbá fẹ́ jáde kò yẹ pé ká máa kó àwọn bàbá kan ṣé bí inú ẹ̀ làwọn bàbá kan àwọn tájọ́ ṣe mu tọ́jú tó pé ní journalism níbi tí Yorùbá dé yìí ẹ wá láàgọ̀ Koiki I'm not saying it figuratively but ẹ bá gbé Yorùbá kalẹ̀ almost 80% wa ló gọ̀ òun la ṣe ń lose out yìí Yorùbá our economy Yorùbá náà fi ń rọ̀ Nàìjíríà sáájú gbogbo ẹ wá wo property tó ń gbé kínní that's why Igbo can take advantage that's why àtẹ̀yọ̀ kan lè jókòó tó máa náà òun fẹ́ marketing ní Òṣogbo ọmọ Jíbò ló gbọ́dọ̀ wà involve all this problem how can we àwọn tí yóò jẹ́ ọ̀jẹ̀ máa gbọ́ tí ọmọ máa fọ́ bójú because nígbà mi ọkọ̀ dákẹ́ pé mo la fẹ́ bá yàrá já sí báyìí gbogbo àwọn èrè tábà dìbò fún tá a ṣe pé kínní mo understand pé kínní ò but demand ti tún adípa àwọn afẹ́ kò sẹ́ and I'm always saying one thing as long as àbá sì define a means ọkọ̀ tó pàdé bá Yorùbá jà ni tábà sì define means pẹ̀lú àwọn tó ń represent wa tó jẹ́ gómìnà wa tábà sì define means our God will dey play ní bí àṣà àbáwọn èdè because àti kí wa mandate wọn tábà bá mandate padà as a so we were going to fẹ́ lo word violence but we have to take it back gracefully that's what I will use meeting yẹn tó yẹ ká máa ṣe nìyẹn màá jọ sí meeting YSF èèyàn kan jẹ́ chairman pé kínní agbọ́dọ̀ tó kó bá àti fẹ́ gba agbára yìí padà bára ẹ fẹ́ gbé kínní the time is going and we are losing out. Oyemi. Koiki Ọlọ́run á fún wa ṣe o. Aṣẹ́dùmarè. No against àwọn tó fẹ́ protest àgbé kínní o but monday ti tiwa nípa wo bá máa gbé placard sẹ́ẹ̀. Great Nigeria, I will believe. Okay, so now, if now, bad government, stop bad government. How can we stop it? Is that government stop? Why don't companies breaking down Nigeria? That's the whole main issue. Okay, all right. Okay, we'll get point here. Okay, great. Right. Let's try and analyze this again. I think our people, they believe that we are, and I've said it. I think we are cowards. That's what we think we are. We are coward. Because if coward, we would have done what needs to be done. But I'm not talking about Babakitoye. I'm talking about within ourselves. Tabana fe push out 2 years ago. We should have pushed out. Tabana fe push out we can push out. But what we are trying to explain is that we don't want blood and we don't want violence. That is the Sheri Oro Yoruba nation, the whole Yoruba nation itself. It has to be in that direction, but it is something that many people do not abide by. No. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ ó yẹ ká lè gbà bí tọmọlúàbí but a lè gbà Yorùbá nation pẹ̀lú ọmọlúàbí àfi tá bá ń parọ́ fúnra wa. We got to be very very careful but tá bá ní ká lọ attack àwọn tó fẹ́ ṣe end Nigeria it's gonna come back àwọn yẹn ṣe bá àwọn tó ń ṣe Yorùbá nation àwọn ló tún wá attack ra wa tá bá tẹ̀ máa wá attack ṣé àwọn tájọ́ máa wà lórí sílẹ̀ ká attack àbáwọn tó jẹ́ olóṣèlú. Báwo mo ṣe mọ̀ gan pé Tinubu wà behind this protest. Tinubu tí gbogbo àmọ́ ó lè wà behind this protest ẹ jẹ́ kó tẹ̀fẹ́ nú wọn because at the end of the day fi àwọn èèyàn ni pé wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ Igbo kó take control protest yìí but kò ń jẹ́ àwọn ọmọ Igbo ló fẹ́ jáde gbogbo ẹ̀ máa jáde sí orí screen lọ́la àbí ní next week we will all see it but táwa bá jáde tábá jáde tán which everybody knows it will shut down the whole of the southwest ó máa wà painful. But pain here, I go through pain. I could by Yoruba nation. I go through pain. Kawamako soro. Book when limited only 3 years ago. So whether we like it or not, opportunity to fade this eje koshe to fe se ko te fe nu won ati Yoruba to fe te fe nu e because at the end of the day they cannot end the bad governance and go and bring anybody in. Kò lè possible. And everybody knows that. So eje ka gba but like I said, everybody's opinion tonight
matters. Hello, ṣe fẹ́ dá sórí program ni. Ṣe fẹ́ dá sórí program ẹni tó ń pè. Ṣe fẹ́ dá sórí program ni. Ẹ kálẹ́. Ètò nìyẹn. Ṣe fẹ́ dá sórí program. Ṣe fẹ́ dá sórí our life. Ṣe fẹ́ dá sórí program. Ẹgbọ́n sókè ń gbà yẹn. Sọ̀rọ̀ mò ń dáhùn. Mò ń béèrè question lọ́wọ́ yẹn down. Ẹgbọ́n sókè. Àmín. Gbé sókè lẹ́yìn Àmín. pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Àmín. Ẹ ṣe gan. Ṣé rí ọ̀rọ̀ ìlú yìí níbi tó gbé dé lọ́jọ́ ìní? Ó ti kọjá nǹkan táwa gangan ń rò. Kí n dá ti túmọ̀ ní pé gẹ́gẹ́ bí ọ̀tẹ̀ máa ń sọ, èmi máa ń sọ fún ọmọ ṣẹ́ mi pé Nàìjíríà ò lè dá mọ́. Kò lè dá mọ́ ká gbàgbé lórí bóyá pé ó lè dá bóyá nìkan lè ṣe ó lè dá lẹ́yìn pé ká pín kólékálùkù lọ ń lọ ẹ̀ kò lè dá mọ́. Nígbà tó dé fáyìn lọ́mọ wúrà kú lọ́dún yẹn lọ́hùn, ó ṣe rẹ́kọ́ọ̀dù kan pé ìlú ìdí bàjẹ́ o, nǹkan ti wọ́n oúnjẹ ti gbówó lérí o. Àyìnlọ́mọ wúrà ti kú sódì pé 44 years. Wọ́n ọ̀dẹ̀ rí solution sí láti 44 years yẹn títí wá di wákàtí. Kí náà wá ń retí, kí náà ń dúró dè. Táwa sì ń dúró ọgbọ́n àgbàlagbà wa, àwọn aṣáájú wa, wọ́n sì ń dúró lórí restructuring, wọ́n sì ń tọ́ra wọn jẹ ni. Èmi mọ̀ pé kò ní pẹ́ kò ní jìnnà gẹ́gẹ́ bí olóyè Ìgbòho tó jẹ́ bàbá wa ti sọ, ó sì máa yé gbogbo wọn pàtó tójú wọn wáyẹ̀ sí ní í já. Tíkú yẹn ń pa wọn, tíbi yẹn ń pa wọn, tí wàhálà yẹn dé gan, kò tẹ́lẹ̀ máa kọ́ wọn. Tẹ́lẹ̀ prógámù tẹ́ ẹ̀ ṣe owó ojú òní máa ń fọ́ lórí, sí nǹkan tí mo sọ yẹn ti yé yín. Wọ́n sì ń bọ̀ wà àbẹ́wà, ó sì ń bọ̀ wà àbẹ́yìn fún ara yín níta Kóìkì, níta Gbowó, síbù Gbowó, ẹ wá gbà wá yẹn jọ torí Ọlọ́run. Ó sì kù díẹ̀. Ìyá yẹn kò tí ì jẹ wá tán. Nígbà tó bá túbọ̀ jẹ wá dáadáa, àwọn tó kù tí wọn ò dá sí yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tán ní bí aláìníṣẹ́. Ẹwọ́rú òru èní ìmọ́jú, ẹ̀ẹ́sùmọ́jú, mo wo program mi dago 5 ni. Mo pè ní gbogbo táìmù yẹn náà píìkì ẹ̀. Tẹ́lọ́pọ̀ ọ̀kan pè ní 5:20. Gbogbo program mi kò sí gbàtẹ́ sí program tí mi ò kí ń wò. Ṣé nǹkan tí mo sọ ẹ́ ti yé yín? Ọlọ́run á máa fún yín ṣe o. Àmín. Ẹ ṣé gan ni. Ẹ ṣé. Thank you so much. Mo kí bàbá wa, ṣe bàbá wa ló ń pè wá ní àárọ̀ tí màá ta fi ń sọ. Ní public announcement, attention o, wọ́n ní orò máa jáde. Wọ́n fẹ́ gbé orò jáde ní Lagos State láti on the 1st títí di 15. Let's come back to the program and get the fact right. Kí ló ń dá wa dúró, kí ló ń delay wa? Kí ló ń dá wa dúró, kí ló ń delay wa? Ṣọmọlúàbí wa ló ń dá wa dúró ni àbí and try to please as many people before things goes the other way around. Ẹ bá ń fi sí ní comment section. Kí ló ń dá wa dúró? What is holding us back, or why are we being held back? Ṣé torí pé àmọ́ta lè ṣe ni? Mo kí ìyá wa Jọkẹ́ Bọ́dúnrìn, ọ̀nà lórí burúkú ni àwọn àgbà ilẹ̀ Yorùbá alálẹ̀ máa mú gbogbo wọn ni. Mo kí bàbá wa Jimmy Koya, Joseph Boboye, mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. It's a full program and people are listening around the world. Ṣẹ́gun wanna welcome Triple DRS. What is holding us back? We're creating the awareness and we have done that perfectly well. And there's nothing wrong if we create more awareness. But ṣé ọmọlúàbí wa ló fẹ́ yẹ ká tẹ́ báyìí nísìn? And tí ọmọlúàbí wa, because some of us don't sọ̀rọ̀ nísìn kò ń ṣe gbogbo wa la ready láti bá mute tẹ́ ń gbọ́ nínú background lè máa gbọ́ wa ń ṣàlejò bàbá yìí. Dẹ̀ wà nínú group pẹ̀lú mi mute tẹ́ fi ń gbọ́ mi mọ́lẹ̀. Mo ti kúrò mẹ́. Ẹ fi máa gbọ́ra yín ewu lẹ́bí kúrò mẹ́. Ṣé ẹjọ́ ń gbọ́ pẹ̀lú àwọn èèyàn mute mọ́lẹ̀ tí àwọn èèyàn wà ń bẹ̀ ni? Ẹgbọ́n sókè. Mo ti kúrò mẹ́ báyìí. Ṣé ẹ ti gbọ́? À ń gbọ́ yín. Ẹ kú ètò ṣàkóṣẹ́ sà. Ọlọ́run ayé kí gbogbo ẹ̀yìn ní ìyànjú. Àwọn aládẹ̀jẹ́ àwọn ọmọdé kó ní ìyànjú. Ó tí mo rí gbogbo kan tó wà lè lóòjú wí pé gbogbo àwọn oníkẹ́ ẹ̀ta mọ̀ pé ó wà fún ṣúà fún Yorùbá nation ẹ̀ àti àwọn YSDM. Ó rò pé it's time for them. Bí a 2 times in a month kọ́ máa ṣe fundraising. Kọ́nà máa respect pé òun yẹn kàn máa fàyọ̀nù lọ dáwó. Ìgbà orin tí èèyàn bá dákẹ́ tí a bá dákẹ́
Táàtẹ̀ fẹ́ ra pure water tí ò bá sówó tá a fẹ́ fi ra a máa wò bí ẹ̀pà ni. Gbogbo tá à ń ṣe yìí owó ni kókó. Without money we are not going anywhere lọ síbi kankan because táàtẹ̀ fẹ́ gbé anybody lọ sí any place tí ò sówó tó fẹ́ fi ìrìn àjò. Báwo láyé fẹ́ lọ wọn ṣáà ní kó yẹ sápá kan lọ. Owó tá à ń sọ yìí àjọ láti Yorùbá ní ṣe yìí tá à ń pẹ́ àrẹ ìṣòwò bí a ti rí $100,000 rí mi ò rò bẹ́ẹ̀. Àjẹsọ́pá fẹ́ gba nation. It's a country, 10,000 millions of people. So I'm out there, our SDM, create time. We have 2 times in a month. Come as a fundraising. One pick a date, okay, on the 1st or on the 3rd, you can come up with fundraising. All your cousin wise and get the council of parents to point down anywhere. You see, that all a lot on you push your talents, you must be flyer, poster, or you táàtẹ̀ tí ṣe rálì rárá ká máa lẹ pósítà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá òun máa create awareness. Irú àwọn tó fẹ́ jáde gan nísìn tí bá tẹ a máa fún wọn ní leaflet a máa sọ fún wọn pé ọ̀rọ̀ end Nigeria kọ́lé end Nigeria that need the end bad bad governance. We need to be telling them end Nigeria. So I need a lot of people need ṣùgbọ́n tí ìgbà tí àwọn tó jẹ́ sọ pé bàbá nìkan wá jáde wá ṣe lé bàbá wá ṣe lé bàbá wá ṣe lé ìgbà tó ní àwọn executive tó ń bá ṣiṣẹ́ káwọn yẹn máa jáde kì í ṣe kí wọ́n dákẹ́ gbé omi àmù. Bẹ́ẹ̀ni. So kọ́ máa jáde because okay ṣe ẹ sọ̀rọ̀ Scotland níjọ́ ẹ ṣé paper smith náà fi ṣe gbogbo tó ń ṣe ní Scotland. Àwọn Bangladesh tó ń ṣe kínní ṣé paper smith náà fi ṣe bówó ni. Okay, American president tó jáde ń sìn ṣé paper smith ló fẹ́ fi jẹ́ ni. Ó jáde àwọn èèyàn support. So I need àwọn tíìmù financial secretary financial YSDM wọ́n jáde kí wọ́n mọ̀ tutù tẹ́lẹ̀ tó bá wà mẹ́ẹ̀ bá tutù kọ́ lọ gbọ́ni tó lè sọ̀rọ̀ tó lè jáde tó lè sọ̀rọ̀ tó bold láti sọ̀rọ̀. So kí ṣe tó bá silent kó kú kó wá bá àánú ilé owó ò lè wá bá anybody nínú ilé ẹgbẹ̀jà tẹ́ra wa o owó ò lè wá. So kó wọ́n take time wọn ọlọ́pàá gbogbo àwọn kan yapa àwọn kan lọ sí kan àwọn kan lọ sí n tó fà á nìyẹn. So a bẹ̀ wọ́n lọ́wọ́ tá a wà ẹ̀ táwọn àpẹ serious kò yẹ ká tún lùsì ọdún yìí. Tá a tẹ̀ sí ìgbà nation wa bẹ̀ kò yẹ ká àwọn kan tó yẹ ká ṣe nínú ọdún yẹ ká ṣe. Àti lùsì ọdún méjì tí àwọn èrè ti gbà lọ́wọ́ wa. So àìdẹ̀sówó ló dá wa dúró sójú kan yìí. Tá a tẹ̀ tì ráyìn rárá tó tẹ̀ jẹ́ ambil àwọn síkà tá a ṣe tẹ́lẹ̀ táwọn fún àwọn èèyàn tá a ń lẹ̀ káàkiri ẹ̀ta mọ́tò lọ mọ rí ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní síkà Yorùbá ní ṣàlára ẹ̀ bẹ̀tí ìsì ń kọ́ gbogbo wọn ti wọlẹ̀. So a gbọ́dọ̀ padà sí drum board wa tá a pín machine ìlàfẹ́ àtàwọn ọmọ fi print ẹ jẹ́ ká mọ̀ kí gbogbo wa dáwó ká lọ ṣe rúùmù kan ká kó gbogbo ẹ̀ síbẹ̀ kán lọ ṣe production. Káyọ̀ machine bóyá $5 million ní kúnjọ́ production ẹ̀gọ́sẹ̀ kò láti bá àtẹ̀jẹ́ gan láti inú Nàìjíríà. A ṣe ní the nearest border a dẹ̀ máa kó wọlé ambọ̀sibọ́sí gan ní Nàìjíríà gan àrólẹ̀. Bàbá wà ní Benin bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ ìlú ká machine production ká rà á ká jẹ́ oríṣi machine méjì mẹ́ta ká rà á ká sì sí ẹ̀ ká ṣe a lot of pamphlet handbill sticker ká ṣe kó pọ̀ ní millions kì í ṣe thousands. So a lè pè káàkiri àyẹn gan lásán pàtà ló fún ẹ Yorùbá nation from there àádúgbò àwọn èèyàn wá padà. Ìsìn wọ́n rí ìsìn bẹ́ẹ̀ pé àrò serious mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn SDM oníṣẹ́ láti ṣe táwọn ní nǹkan tó ń dà wọ́n láàrú wọ́n gbogbo wọn tó bá ń dà wọ́n wọ́n lé gbogbo wọn sígbó ká lè move forward. Distraction ti pọ̀ jù ẹ ṣe gan ni. Àwọn tó fẹ́ jáde ṣe rálì. Ẹ ṣe gan ni. Àwọn gbàdúrà pé kí wọ́n jáde wọ́n búdà gbogbo ẹ̀rú fẹ́ gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ. Mẹ́ta ṣe wò rẹ̀ ń kàwé ìta àmọ́ra yìí kò lè dáṣe revolution. Tó bá fẹ́ jọ̀ṣàká kó jọ̀ṣàká, tó bá fẹ́ jọ̀ṣòkó kó jọ̀ṣòkó. Táwọn politics ló fẹ́ ṣe kó fèsì politics. Táwọn fẹ́ gbà wọn èèyàn lẹ̀ kúrò nínú ìyà. Ó pẹ̀lú àwọn tó fẹ́ gbà wọn èèyàn kúrò nínú ìyà. Eléyìí tó ń kọ list 14 demand yìí ìzẹ́rò ló máa bá dé. Eléyìí tó ń ṣe ní 2020 àbí 2019 ìzẹ́rò ló bá dé tó lọ bí ọdún mélòó nínú ESS. Bó ṣe gbọ́n tó yẹn kó náà lọ kó lọ ibo ló ṣe mistake. Ẹnìkan lè tàbí dúró kó gbé òun fẹ́ ṣe revolution Nàìjíríà àwọn náà tí ìsìn wọn ti ń pull out ṣé àwọn nìkan la fẹ́ ṣe rally. So ibi tó yẹ kó ti kẹ́kọ̀ọ́ ni pé ó kẹ́ àwọn tó ṣe Yorùbá nation is better àwọn revolution kí n lead mọ́ wọn
kájọ ṣe meeting ká mú fọ ẹ̀tọ́ fẹ́ sọ pé ó fẹ́ dá rẹ fún ẹ wo sọ lẹ́yìn August àwọn ọmọ ibi tí wọ́n bá di. I think a lot of people are bitter and a lot of people are, angry, with the directions, especially with so much, distraction coming through as well. Acting is so many distractions, and the last thing we want again is to be distracted. And the body, are too distracted. The body are too distracted. Many people will start having a little bit of, in confidence in that body. You have about 14 minutes to join the next platform. Mokiba Yawa Adejoke Adedapo, Mokiba Bawa Adegboyega Rufai, Mr. Jaye TV. Wani ọ̀rọ̀ ló ń bọ́lẹ̀ yìí. Mokiba wẹ̀yẹn ọmọ Yorùbá. Ẹ̀gbọ́n sókè bàbá mi Adam Smart ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ̀yin ọlọ́gbọ́n lọ̀rọ̀ ilé yìí. Ibi tá a bá fẹ́ gbingi sí ni, tílẹ̀ bá lanu búmbẹ̀, ọ̀pẹ́ náà ló yẹ ká ṣe. Ní kó má jáde, wọ́n jáde. Àmọ́ nínú protest wọn, ohun tó bá bí, àṣẹ tó bá tẹ̀lé, ọmọ tó bá jọmọ Yorùbá nation lálẹ́ yìí, bó jẹ́ gbẹ́rẹ̀ rẹ̀ ni, bó jẹ́ àgbò ẹ̀ ni, lọ rìn nú ẹ̀. Àṣẹ tó bá ti tẹ̀lé, lẹ́yìn protest wọn, òun lè ní sì dúró lé wa. Àṣẹ tó bá ti tẹ̀lé lẹ́yìn protest wọn, òun làwọn ń dúró dè. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. It looks like again, there's a division of where are we standing? Our now fair Yoruba country. But on no what I gba Yoruba country. I've asked those questions. Baba Akintoye knows the answer. And the answer is there will be crisis. Ṣé Yoruba nation campaign and the ignite a crisis in Nigeria? That only law. Mo ń bèrè ni o, I don't know. Ṣé àwa mo kí ìyá wa lẹ́ẹ̀kan sí Adéjọkẹ́ Adédàpọ̀, mo kí Tony Ages, just raising, says, and I quote, Oro is a great opportunity for a well-organized sit-at-home protest. Egbomiye, mo kí ẹ̀yin tẹ́ wà ní America. Cookman, to me, I think this hardship in the zoo is the right time to quit the zoo because Tinubu cannot listen to us talk less of sit on a round table. Let us come to think how many times we have wrote letter to him, which he didn't answer. Moki Baba Ajayi Gabriel, Amenton Pewa Lori Ile, Atinibi Baikoni Kepewa si Alegbela Teri Ile. If you don't know the studio number, we cannot help you. It has to be the studio number. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú ìjókòó, a dẹ̀ kú ọgbọ́n àti làákàyè tí a fi ń tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá nation. Yoruba nation wants to go through the diplomatic route. And going through a diplomatic route takes steps. Ṣé Yoruba nation nìkan ló máa jáde láti ignite crisis tó lè spark tí Nàìjíríà fi lè dé ibi tí a fẹ́ jẹ́ kó lọ? Many people have the right as they want to. Kódà Tinubu náà ti sọ nísìnyí pé Nigerians have the right, but òun kọ́ ló máa sọ fún wọn pé ó máa turn violent, kò ní turn violent. Ó máa di violent, kò ní di violent. Ìyẹn di ọjọ́ protest táwọn bá jáde, because àwa jáde àwa violent kó tó di pé wọ́n yìnbọn pa wá. Adé-Orí Ọ̀kì was the last man tó jọmọ Yorùbá tó fìbọn pa ní Lagos State. But kò ń ṣe pé àwa coward. Ẹ jẹ́ ká lọ gbọ́ ẹni tó ń pè wá yìí. Hello caller. Network or àgbọ̀nyìn o.
Hello, caller wa àgbọ́n yín. Tẹ́yìn bá ń gbọ́ wa, àwọn ò gbọ́ yín. Hello, sir. Hello, sir. Ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà. Hello. À ń gbọ́ ẹ kálẹ́. Mr. Jai TV. Mr. Jai TV ni. Ẹ̀gbọ́n sókè sà. Lórí ọ̀rọ̀ protest ẹ̀fẹ́ ṣe ẹni èmi fẹ́ sọ̀rọ̀ lórí. À ń gbọ́ yín sà. Torí mo gbọ́ mẹ́sẹ̀gì kan tí bàbá wa olóyè Sunday Igboho tó sọ pé a nídìí protest. Ṣò èmi dẹ́ wò pé àwọn tó fẹ́ ṣe kí wọ́n ṣe fine. Ṣò kí wọ́n fi lè mọ̀ pé kí èṣe Yorùbá nation kan nìkan kọ́ ló ń pariwo pé nǹkan ń ṣe wá. Ṣé gẹ́ so àwọn tó fẹ́ ṣe ẹ̀kan ṣe fine. Tó máa lè dàrú kẹ́ dàrú. Àwọn náà ṣe á mọ̀ pé Yorùbá nation kan ló ṣe yẹn. So after yẹn, so our next solution. To me, to my own opinion, yes, sir. So àwọn tó bá fẹ́ ṣe kí wọ́n ṣe débi tí wọ́n bá ti fẹ́ gbogbo bá gba àwọn bá ti gbé. Ibi tó bá gbé dé. Okay. So my own opinion yẹn dẹ ó dẹ mú yes my yes own wá. Ọ̀dà. Sir? Mo ní opinion yẹn ó mú yes yes wá sẹ́ pé ibi tágbára tí wọ́n bá gbé dé kọ́ gbé débẹ̀. So èmi ti sọ bí 4 months ago pé rally kan ṣì ń bọ̀ tó sì máa le ju SRC lọ. So báyà tẹ́lẹ̀ tẹ́ fẹ́ ṣe ni ó máa le jù lọ ní báyà another one tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ ẹ jí ká wo bí wọ́n bá gbé dé náà sà. Okay. So Mr. Jai TV lọ sọ̀rọ̀. Ẹ ṣé gan ni bàbá mi. Ẹ ṣé gan sà. Ẹ kú interview bá wa dá sí àmàrí yín bá Mr. Jai TV. Mo kí àwa Ọlájírè Kókà. Mo kí àwa Morufat Ọlákúnlé. Wọ́n ní we need to read because these protests can lead something else, can lead to something else. Anjorin Kayode ni, can two work together except they agree? We don't have anything in common. We don't have anything in common pẹ̀lú àwọn tó fẹ́ protest. In táwọn fẹ́ protest lé lórí nísìn, àwọn Yorùbá tó wà láàárín wọn, if they have listened to us, maybe, just maybe. But there's always an agenda. The Igbo's agenda, the Hausa's agenda, or maybe another Yoruba agenda. But something that we all know is that lè ṣe protest yìí kẹ wá sọ pé Tinubu go. So tí Tinubu bá go yẹn, ṣé mọ̀ pé Shettima ló máa di president? Is it an Hausa agenda or Fulani agenda? Bàbá mi Àlàbí Bashiru sọ̀rọ̀ tó mú brain wá. Wọ́n ní bọ̀ tí gbogbo wa bá sọ pé bó ṣe lọ yẹn, tèbí tí Shettima bá débẹ̀ kí la tún máa ṣe, ìbí bá ṣe máa pariwo náà lélẹ̀. And it's right. Because we are cowards. Àwa la máa wá proof pé a kì í ṣe cowards. Kò ń ṣe iṣẹ́ Ìgbòho nìkan. Not everybody will be ready to go back at the right time. Not everybody. Not everybody will be ready to go back. But I can assure us that I am ready to go out tomorrow morning. Tomorrow morning. Kádẹ̀wà níbẹ̀ tí gbogbo nǹkan máa fi rúgbó. Èmi ready láti máa gbéra lọ láàárọ̀ ọ̀la. Kájọ wà níbẹ̀. But kò ń ṣe iṣẹ́ kan fún yàn kan. But something must spark. Ṣebí spark? Ṣé àmọ́ mí nìkan pè ní spark ni? So why in tell me try láti highlight ni pé what is the reason why we are scared? Kí ló tún bà wá lẹ́rù nísìn? Àwa ta ti ń bá kan bọ̀. A ti ń bá ìrìn àjò kan bọ̀ débì kan. Àwa tún wá rí ó máa favour wa, kò ní favour wa. Àwa sì mọ bí táwa ń lọ. Because àwọn tó ń sọ pé end bad government, àwọn èèyàn tí mọ bí tó ń lọ. Because wọ́n wà decisive. They are not decisive. If you end bad government, so kì í ṣe tí màá lè wọlé because mo ń bọ̀ Bishop ẹ fún mi ní few seconds sir. Tó bá destroy gbogbo nǹkan, wọ́n jó gbogbo nǹkan.
So military wa dé bàbá Bashiru wa ní but tí military bá dé kí ló máa ṣe sí Koiki ṣe bí wọ́n ṣe máa tún máa pariwo náà lélẹ̀ ẹ̀yẹn ẹ jẹ́ káwọn bẹ̀rẹ̀ náà káwa máa wá gbọ̀nrún káwa náà wá mọ ibi tá a fi bẹ́ sí but ẹ má yẹ káwa bẹ́ síwájú kọ́ máa mú tiwa mọ́ àwa la fi wá da Nàìjíríà rú because Nàìjíríà fúnra rẹ̀ ti dàrú ẹsẹ̀ Nàìjíríà tébù ẹ ti gé méjì mẹ́rin ní tébù méjì ti yọnú ẹ̀ ó kù méjì mo kí àwa dúpẹ́ Agboola Bishop ẹgbọ́n sókè sà. ẹ kú ọ̀lẹ́ ẹ kú iṣẹ́ o. àwa nìyẹn. mi ò fẹ́ ká gbópo náà lé olóró ọ̀sẹ̀ kan iná ló kù. ìtọ́ lè má jáde ìtọ́ lè má jáde gan. ẹgbọ́n sókè. ẹ̀yin ọmọ Yorùbá tó wà nínú Nàìjíríà lèmi fẹ́ bá sọ̀rọ̀ o ẹ lọ ra oúnjẹ sílé o ẹ lọ ra oúnjẹ sílé. Bishop ẹ má bínú àjọ máa jẹ díẹ̀ láàrin àwọn máa fún ní space púpọ̀ ẹ má bínú ìyá mi Jọkẹ́ ní because of what happened in EndSARS àní wọ́n gba $100 million kí ló fi ṣe wọ́n of anybody before EndSARS kan ló ti gbọ́ owó yẹn ni ẹ má ẹ̀ka wà tún sentiment pẹ̀lú ọ̀rọ̀ in tó ṣẹlẹ̀ ní EndSARS. I know that we are feeling pain mo ní bíbá ní UK kò sí nǹkan tó bàjẹ́ nígbà tó pa Mark Dogan building méjì ọ̀tọ̀ọ̀tọ̀ èmi rí ní iná ń lọ làwùlà lórí ẹ̀ ní ẹ lọ síbẹ̀ lẹ́ni nísìn ìkànnà àwọn building yẹn kódà is a business district tó ń tọ́jú gbogbo àdúgbò tó ń pè ní Tottenham. The second one àwọn èèyàn ń gbé lókè ìsàlẹ̀ wọn fi ṣe shop ibì kan tó wà níbẹ̀ ṣẹ́ náà ti máa ń ṣòyìn pé job center wọ́n jẹ́ gbogbo building yẹn wọlé gbogbo títì ó di gbára gbòòrò àwọn èèyàn wọnú ṣọ́ọ̀pù tó jalè rẹpẹtẹ ọlọ́pàá ó àbánà gbogbo ẹ̀mí bọ̀tẹ́ ń bá sọ nísìn wá ní Koiki ló fẹ́ da Èkó rú Èkó tẹ́ ẹ̀rí kankan jẹ nínú ẹ̀ ẹ̀yẹ ká stop yẹn Èkó tí gbogbo àwọn òrìjẹ kan nù ẹ̀ mo ní Tinubu ti di crown Bishop ẹ má bínú ẹgbọ́n sókè mo apologize ẹgbọ́n sókè. Sorry, thank you. So àwọn èèyàn wa ẹ lọ ra oúnjẹ sílé. United Nations send memos to Nigeria government early this morning telling them not to underrate the protest that is coming, that is going to it's endemic on Nigeria. So ẹ lọ ra oúnjẹ sílé o ìwọ tó bá ní sílé kan sílé lọ ra oúnjẹ sílé ó máa ju EndSARS lọ o kò ní ju EndSARS lọ o that's not your own problem but àwọn eléyìí wọ́n mí ní Nàìjíríà o Tinubu gan máa sá lọ ọmọ àwọn eléyìí mí ní Nàìjíríà so it's good that is sọ wípé àwa kọ́ la máa lùgbòǹgbò mọ́ Nàìjíríà ohun tó máa tún Nàìjíríà láti inú Nàìjíríà ni so òun náà dẹ̀ ló ti bẹ̀rẹ̀ yẹn so ọlọ́pàá tí ó bá dẹ̀ lórí òun burú tó bá ti because kò sọ pé ọlọ́pàá dẹ̀ like eku ni wọ́n tẹ̀bẹ́ ẹ̀ bá fi ẹran sórí páńpẹ́ wọn lọ síbẹ̀ ọtí tí páńpẹ́ ẹ̀ máa mú wọn so àwọn ilé ìfẹ́ wa gbẹ̀san EndSARS ni gbogbo àwọn ọlọ́pàá kan bá pa èèyàn ẹyọ kan wọ́n pa ọlọ́pàá ẹ̀ wọ́n pa family member ẹ̀ so kọ́ lè mọ̀ wọ́n máa wá wọ́n á tún lọ pa àwọn family member ọlọ́pàá ẹ̀ so the people they don't have idea of what is coming on Nigeria at all and ó ní support àwọn alágbára nù lé tó bá Tinubu fà so we are not sympathetic to Tinubu because we have told him Yoruba Nation told him and he even go to that place working against Yoruba Nation in some aspects. Bàbá kọ lẹ́tà tí kò dá wa lóhùn so ṣé lẹ́tà la màmá kọ ni so àdúrà wa ló ń gbà but àwa ò gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ àní nígbà tí kìnní kan bá ṣẹlẹ̀ tán àwa gbọ́dọ̀ go and prepare and defend, protect yourself and do everything you can to protect and buy food in the house because díẹ̀
bó ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn àti ẹ̀ bó ṣe máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn o wọn ò ní kúrò street o tọ́ba dẹ̀ ti kúrò street tó bá ti fẹ́ pé 30 days United Nations has to get involved Nigeria ò ti fẹ́ kí UN get involved wọ́n máa fẹ́ ṣe ìṣe ẹ̀ńsà sí wọn so àwọn dẹ̀ ti ń retí kí Nàìjíríà wọ́n ti mọ̀ pé ìṣe Nàìjíríà nìyẹn ìjọba pànìyàn ni so wọ́n ti ń retí kí Nàìjíríà dọ́rù yẹn wò kán lè fún wọn ní búlálà wọn látẹ̀yìn so it's not something it's not a joke go and prepare buy food in the house and be careful of movement má gbọ́kànlé wọ ọlọ́pàá kan pé Ọlọ́run you have protection you don't have protection you are living in Nigeria Ọlọ́run ló ṣọ́ yín o you don't have any security except the way we have arranged secure yourself street by street LCDA by LCDA and all that so those are the things. So thank you, Koiki. Ẹ ṣé gan-an Bishop. Bẹ́ẹ̀ni, ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀. Ẹ má dárúkọ Yoruba Nation. Yoruba Nation kan ló fẹ́ jáde. It has nothing to do with Yoruba Nation. Ẹ ní láti wọṣọ Yoruba Nation. Ẹ má débẹ̀ kẹ́rin máa pariwo Ìgbòho ṣá. Ìgbòho kọ́ ló rán yín iṣẹ́. But the problem is we are scared. We are scared. Today, we saw the aircraft. Gbogbo ẹni tó ń pè then pèsè wrong number tẹ máa pèsè tó bá yẹ pé orí program lẹ fi ń gbọ́ mi báyìí tẹ fi dá sí +44 74 0440 5917 any other number a lè gbé. Bishop sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lórí UN ẹ jẹ́ n kà fún yín mo ti lọ mú jáde Àtíkù náà wọ́n báàkì protest Àtíkù máa padà jẹgba náà ni because Lagos tí ó ti fi ń pawó yẹn a máa padà shut it down mọ́ lọ́wọ́. Everybody knows that this will be the end of all their criminalities but kò lè end the bad governance. We came out in 2021 nígbà tí mò ń bẹ gbogbo yín pé ká jọ sowọ́ papọ̀ ẹ̀yin tẹ́ dúró dè wá ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ẹ ṣì wà pẹ̀lú wa. Many of them left because they did not see value in the Yoruba Nation. Ẹ padà lọ di politician ẹ lọ ń gbọ́ wúrọ́wọ́ wọn. Lẹ́yìn kọ́rì a máa kan tí UN sọ nípa ọ̀rọ̀ protest tó ń bọ̀. Lọ́rọ̀ oúnjẹ sílé tó bá dẹ̀ lọ́wọ́ oúnjẹ máa prepare mind ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín. Ẹ ló ṣe ń gbọ́ mi dáadáa. À ń gbọ́ yín sà. Ok ẹ ṣé gan. Nǹkan tí tiẹ̀ fẹ́ sọ ọ̀dọ́ wọn ti sọ náà. Question tí tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè fáwọn organizer protest ni pé kí ni wọ́n fẹ́ achieve gangan? That's the main question. Kí ni wọ́n fẹ́ achieve? Pé end bad government. How? Kò yé mi. How? Ìgbà ẹ̀rẹ̀ máa gbọ́n sí kan máa náà wọ́n fọ́ọ̀mù committee we look into it. No. Kò bẹ́ẹ̀ sì Yorùbá nation lórí ṣe léyìí. Àwa ni eégún gbẹ̀yìn Yorùbá nation ni eégún gbẹ̀yìn ẹjọ́ tẹ̀tẹ̀ ni wọ́n ní ó di ìgbà àtìgbò yẹn gbàdúrà mi. Nǹkan tẹ̀mí ń retí ìpínlẹ̀ Yorùbá nation kọ́ ló ń lọ pélé yìí. Náà ó da àwa lẹ́gbẹ̀ẹ́ àwa níbi láti ẹgbẹ́ kó máa jáde bẹ́ẹ̀ ni kọ́ńtẹ̀ má bà nǹkan jẹ́ kó má bà nǹkan wá jẹ́ lájọ́ sí i. Pé kí wọ́n má jáde ṣe protest yẹn bàbá ńlá rọ yẹn jáde ṣe protest yìí àwa gan máa fi ọkàn bá gbogbo ẹ̀ lọ́gbìn yìí. Ẹ ṣé gan. Mo kí gbogbo wa ẹ ṣé gan ẹ̀gbọ́n mi wà mo kí ọmọ Yorùbá nílé lóko ẹ fún mi ní few seconds ká tó fi sáré ka one or two things ẹ̀yin tẹ́ ti pè mo ti rí nọ́mbà yín I will call back. These are some of the headlines within the last 24-48 hours. There's already a recess at the National Assembly, 7 weeks. One hour until September. This day, Tinubu urged students to shelve the planned protest, says concerns being addressed. Gbogbo tó ń ṣe yín tó ń dùn yín lọ́kàn, òun ti address ẹ̀ kẹ́ bá òun ṣe sùúrù díẹ̀. Torí ẹni tó ń pè kákọ̀ pé kọ́ọ̀lì yẹn kó má dàbí ìgbà tó yẹ pé nọ́mbà tó ń pèsè nínú.
The cable protests against economic hardship in Nigeria likely to be hijacked. United Nations is warning. Hijacked by who? Whose agenda? Ṣé báwa ń sọ fún UN pé ọ̀rọ̀ Nàìjíríà kò favour gbogbo wa, wọ́n ní ká dákẹ́. Ẹ kọ́ hijack, tó bá hijack, tó bá di gbàsgbòs. Eventually there will be no more a country called Nigeria. So ẹ̀yin mọ̀ pé wọ́n lè hijack listen sí Bàbá Akíntóyè àti Ìgbòho àtàwọn ọmọ Yorùbá nation táwọn pariwo pa fẹ́ lọ. Ṣèbí Buhari wá sí UN tó ń sọ̀rọ̀ Palestinian tí ẹ fún láyè. Ǹjẹ́ yín pé àwa, ǹjẹ́ yín pé Bàbá Akíntóyè bí ká fún un náà láyè kó wá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sáré gba kọ́ọ̀lù náà again. Hello caller. Hello jàre brother mi. Ẹ káàbọ̀ sórí kan à ń gbọ́ yín sà. Ẹbí jẹ́ wọ́n tí mi kò fẹ́ sọ mo fẹ́ gbọ́ ṣàkíyèsí kan ni. Protest ọ̀fẹ́ ṣe yìí. Ohun tí ó lè yọ, ohun tó lè ti dé jáde ni mo fẹ́ ṣe àlàyé. Mo tó wá fẹ́ ṣe àlàyé, mo tó wá fẹ́ sọ ọ̀gbẹ̀rẹ̀ káwá wọn. Títọ́ àwọn tí bí ń pa ló fẹ́ jáde. Tọ́gbẹ̀rẹ̀ àwọn ọmọ Nàìjíríà ló fẹ́ jáde. Ṣùgbọ́n Fúlàní máa padà ló fi lé Tinubu. Protest tó fẹ́ ṣe ló máa lé Tinubu. Kò sí wèrè tó fẹ́ jà bó ṣe wọ́n máa lé ṣáá ni. But ohun tèmi wá fẹ́ sọ ni wípé tí wọ́n bá padà lé Tinubu, ó máa wá padà wọ́n máa claim Yorùbá nation. Kí làwa ń ṣe láti fẹ́ tẹ̀? Ohun tí ó yẹ torí tí a bá gba Tinubu láyè, àgàgà àwọ̀ tó kì í sùn lórí pé gbogbo ìgbà tó fi pariwo Yorùbá nation yìí kó má dàbí wípé a máa padà síwájú ìdúpadà lórí Yorùbá nation yìí ni o. Kí ni à ń ṣe, kí ni à ń rò láti fi prevent Tinubu láti wá gba struggle wa lọ́wọ́ torí wọ́n máa lé o, wá lé kò lè survive ẹ̀ wá lé. But tó bá fi lè lé hope ẹ̀ ní ilẹ̀ Yorùbá yẹn àwa sọ̀rọ̀ ẹ̀ di àkèrè pé ọ̀rọ̀ kò má dùn bẹ̀ gbogbo tẹ̀gbọ́n ló máa ń síbẹ̀. Kí làwa wá ń ṣe báyìí torí Tinubu gbọdọ̀ tí Tinubu bá lọ sọ̀rọ̀ ẹ̀ di bóyá bíi first president nílùú Yorùbá yẹn ìwé máa bàjẹ́ nìyẹn o. Kí là ń ṣe, that's my question. Bóyá mo put ẹ̀ sí ẹ, bóyá o lè ní answer sí. Kí ni preparation àwọn bàbá wa? Àwọn tó wà wájú kí ni wọ́n ṣe láti prevent Tinubu? Wọ́n tó yẹ ká máa rò ní security ọ̀rọ̀ protest. Wọ́n máa ṣe ìgbẹ̀yìn. Kò ní wá fi lè mú wọn bẹ̀rẹ̀ protest ẹ̀ lọ́kọ̀ọ́ mílẹ̀ wá lé Tinubu. Kò lè survive ẹ̀. Kí ni àwa ń ṣe tí a lè fi gbà láàyè kó padà wọlé bàbá tí wàá jẹ ìwé mi nìyẹn. All right, ẹ ṣé gan ni àti gbọ́ question ní Amada. Sherry, let me put it this way. We are dealing with multiple intelligent people. Sherry ọ̀rọ̀ Yorùbá tá à ń ṣe people will come with all kind of different questions because ẹfẹ mọkílà ń ṣe ibo ló bá ṣe dé so that tá bá tún sọ yẹn sórí social media Ìgbòho ti rìn báyìí, Bàbá Akíntóyè ti rìn báyìí. First and foremost, do you think that Tinubu can hijack it from the exposure that ti ní nísìn? Mo sọ ní bí 3-5 years ago ẹni Tinubu ò lè survive ẹ̀. So tó bá wá ní survive ẹ̀ níbẹ̀ yẹn á wá survive ẹ̀ lọ́dọ̀ tiwa torí àìsàn táwa ń ṣe gbogbo àwa di waste of time. I'm just asking. I don't think many of us understand the power of what we've done so far. It might just look like Akombarawa sọ̀rọ̀ lórí screen by, but the power of what we've done so far, Interveka sọ yẹn, is not for me to say it. But what I know is that kò sí any politician nílẹ̀ Yorùbá lẹ́nu tó lè behave bó ṣe ń behave tẹ́lẹ̀, even as we speak right now. You know why?
Because every one of us, including myself, we have told them that we are not the Yorubas of yesterday. Tó bá yẹ pé Yoruba of yesterday is a different thing, but Yoruba tèmi à ń ṣàwọn Yoruba yẹn. So nobody would dare try that. Mo ti gbọ́ táwọn Ọmọlúkà náà ṣe program tó ná ní àwọn kan fi àìjákẹ́. I'm just laughing. How? Nobody can hijack it. That is the reason why gbogbo wa gbọ́dọ̀ stand together and remain one formidable force. And that is why they are trying to penetrate. Ẹ tún lọ yọ regional, káwọn kan máa pariwo regional, káwọn kan máa pariwo restructure, so that they can divert. Thanks so much, Mr. Jai TV. Ẹ ṣé gan ni brother mi. Because interface ni pé the more tó bá divide the line yẹn, which is exactly what 2x2 was able to do. And yet, they've not been able to hold the ground. Ground in what? It's older. I'll display because I am not using the software. So, type it. I am not using the software for us to display. I'm broadcasting from 2, 4, 6, 9 different devices, including the Twitter. I want to remix it. Yeah. So, all the different platform, Nimotin stream. So, can show you one single software. So, for me, I don't see Tinubu, coming to hijack it. Kakabe, Uluma para lost in Excel. Hello, caller. That people sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tán ní Tinubu lè hijack process orí Yorùbá nation òun mo ti fẹ́ sọ̀rọ̀ lédè. Ṣe rí ojú bí àwọn ẹ̀fẹ̀ join bá ṣe ń bàbọ̀ bí àwọn ló pa. Ojú tán fi ń wo struggle yìí lójú olóyè Sunday Igboho àti bàbá Akintoye, I understand. Wọ́n really wo bí nǹkan tó yẹ pé ó wà so very powerful. Òun ló fà tẹ́ pé tẹ́ bá ń sọ fẹ́ lómi ń ta wọ́n máa ní àwọn olówó àǹjẹ̀ wá ní ṣe Sunday Igboho tí ò lọ school yẹn àti bàbá Akintoye yẹn. You understand? So more how strong the struggle yẹn lágbára tó wọn dẹ̀ mọ̀ how far tó ti lọ. So òun ni mo rò pọ́n bí sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé bébì kan ṣe wà wọ́n ní ilé tí wọ́n lòun fẹ́ wá hijack nǹkan kan. Àní fòkúta lé dànù. Just ordinary. Ó tẹ̀ níta máa fi lẹ́gàn máa jòkúta lọ máa ká. Àní lè dànù. Òkúta wo? Òkúta wa ń ràn yàn ni. Abáràn òkúta bá sẹ́ńdì òkúta sí kò ní ràn. Hold on brother mi. Ó dà pé àwọn kan ṣì ń fojú hold on brother mi. Hold on brother mi. Mo lọ wọ bàtà tí máa ń wọ̀ sí kókó kẹ́kẹ́ mi máa wọ́ọ̀mù ni. Gbogbo ẹ̀ ó dà pé ó ń gbóná tutù kó tẹ̀ yé mi. Ó dà pé àwọn kan tẹ̀ ń rò pé Yorùbá ní ṣe akọ̀rọ̀ wá fi ń ṣe múfì lẹ́rọ̀ kó à ń ṣe ni. Mo ní bẹ́ẹ̀ mi ṣe wà báyìí mo rẹ́dì láti máa gbéra lọ láàárọ̀ la. Èmi ò sọ́tẹ́ lómi o láti lọ brọ́dà tó ń pè Nàìjíríà lẹ́tí ń pè àbí mo rẹ́dì láti lọ bá wọn kájọ máa wà ní Nàìjíríà kọ́ wá bíyàn kan dà kó sọ pé tá a bá gba Yorùbá nation kan àbí bá a ṣe ń lọ yẹn pé àwọn politician kan àwọn mélòó ni wọ́n. Àwọn fẹ́ wá hijack. Mélòó ni wọ́n. Ibo ló ti ń bọ̀. So nǹkan tẹ́mi kọ́ bẹ̀ òun gan protest yẹn tán bá ní wọ́n fẹ́ fi lé ẹ̀mí nǹkan wà at stake. Tá a bá ti jà nísìn gbogbo àwọn ọmọ yín tó kó passport dání tẹ̀ ní grandson grandchildren gbogbo wọn ìlú òyìnbó ló máa jókòó sí. ṣe jẹ́ káwa kan lọ forí fa. Ohun tí mo fẹ́ láìtì bàbá yẹn lé lórí nìyẹn kò ní ìdí kan sọ pé bí àyàn kan máa bá hijack it nobody can hijack it olóṣèlú kankan lè hijack it. Gbogbo ẹ̀ ń wọ́rì nípa Àtíkù business lẹ́kọ̀ọ́. Ǹjẹ́ ṣe nìyẹn náà bí kọ́tẹ́ bá ní pé kọ́ máa ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́ Àtíkù ló ń control Èkó mélòó lẹ́yìn control níbẹ̀ àbí bí Àtíkù rẹ̀ ti gbé gbogbo business ẹ̀ lẹ̀ lẹ́kọ̀ọ́ ṣé ẹ mọ̀ pé Àtíkù ní business lẹ́kọ̀ọ́ ni. There has always been agenda in everything. Ó lè jẹ́ America gan ló wà behind protest ìyẹn tún kọ́. Ó lè jẹ́ UK ló wà behind it. Ó lè jẹ́ Yorùbá ló wà behind it. A kàn gbọ́ protest. But we need a spark. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà Operation for Lumo
But because some of us are still very, very, you know, we are heart were oshi was soft. And the more tabani soft heart, the David and Irolampa, Egbon's okay, brother me, Italo. Ọjọ́ kan máa pẹ̀lú. Family ńkọ́? Ó ti wà lọ́lídé, lẹ́yìn ká jọ máa jẹ ìrẹsì, ká jọ máa jẹ̀bà, ká dẹ̀ máa pariwo mọ́ra wa. Stop it, do it, don't do it. Go there, don't go there. Òyìnbó táwọn máa sọ́nu ilé náà nísìnyí nìyẹn. Go there, no go there. Ó sẹ́yìn nìkan. Àwa tẹ̀ tún lé. Èyí tún lé. Èyí máa mẹ́ta lẹ́yìn máa sọ́nu ilé yín. Èdè lọ́sọ̀. Ọ̀nà tún níbẹ̀ yẹn. Èdè nìkan láwọn máa sọ. Ìyẹn ló ṣe máa ń kó wọn wá láti Germany, Italy kọ́ wá kàwé níbí báyìí. Tó bá ti ń dàgbà díẹ̀, àwọn parents wọn ní kọ́ wá ṣe secondary school níbí báyìí. Ẹ̀gbọ́n sókè jàre brother mi. Àmọ́ àwọn ọ̀rẹ́ mi kan ti wà ń bẹ̀ yẹn sìn. Àdúrà tèmi náà gbára rẹ̀ kọ́ kólú ẹ̀ náà sí kólú ẹ̀ kọ́. Mo mọ bó ṣe ń lọ sẹ́ẹ̀. Mo mọ àwọn tó ti wá síbi àtẹ́wẹ́ pé wọ́n gbá láti torí English. Ẹ jẹ́ ká máa bá ìtàn bá lọ. I'm not divert too much. Ọlọ́run sànú wa, àwa lu wa gan ọ̀lẹ́dẹ̀ wa fanakula ni mo jẹ́ ká lè ṣèdè wa. Ìlú onílù la wà á ṣe èdèlédè la wá ń sọ. Bẹ́ẹ̀ni. Là ń kọ́ tipátipá. Ọlọ́run sànú wa, kọ́nà kó tètè fún wa gbà. Àṣẹ Èdùmàrè. Odò a máa gbé ọ̀dàlẹ̀. Lórí protest ẹ̀jẹ̀ mo tẹ̀sẹ̀ sọ̀rọ̀ lé lórí. Mo gbọ́ yín. So àwa Yorùbá ní ṣe àgbọ́dọ̀ dá sí. In the sense that tabati fi lè gbé anything flaka tó máa indicate pé divide Nigeria do this. Àwọn tí wọ́n máa rò pé yes pé Yorùbá nation ló wà behind it. But wọ́n ní pé bad governor and whatever tó bá fẹ́ end ni. So àdúrà tèmi dẹ̀ bá wọn gbà náà ni pé káwọn náà kàn máa dúró lásán. Everybody kan lọ jẹ àmọ̀lẹ́ tó bá máa jẹ àmọ̀là jẹ ewédú jẹ gbogbo ẹ̀ kan lọ jẹ. Wọ́n bá ti sọ di NSAS káwọn náà máa gbà wọ́n máa ṣe mú wọn káwọn náà máa múra wọn ni. Kó di you enter me I enter you ni. Kó má di pé ọmọ enter àwọn máa sá lọ. I don't think hold on, Mommy. I think people I understand the feelings of pé ó rà ń pé Lagos nìkan lè ń shift ọ̀rọ̀ protest yìí sí. Ẹ tí mo tó fẹ́ jáde l'Abuja gan ni. Ẹ tí mo tó fẹ́ jáde láwọn state kù ni. Ẹ jẹ́ kó ṣe bí àṣà ìyàwó Ọlájọkẹ́ wọ́n ní our own is to continue to study the situation at all the variables. Also the dynamics should be thoroughly put into consideration. Àwa ẹ jẹ́ kó tẹ̀sí jáde náà ká wo ibi tó fẹ́ lọ sí. Then we will know what kind of push táwa náà fẹ́ push jáde. The other side di wọn wọ́n dẹ̀ máa rí. But púpọ̀ pé kò sígbà tí wọn ò ní dà wọ́n láàmú. Láwọn ọlọ́pàá yẹn àtà mílítì yẹn nígbà tí wọn ò ní dà wọ́n láàmú. Ọ̀tọ́ bá dẹ̀ ti dà wọ́n yẹn náà láàmú káyẹn náà mọ̀ pé yẹ̀ so fire for fire ni because gbogbo wọn náà ń jẹ̀yà. Àtọlọ́pàá ni àti mílítì ni àti ìní o. Àwọn ọ̀gá àtúntò nìkan àwọn ló ń gbádùn. So tó bá dẹ̀ ti you enter me I enter you God no verse. Military gba Nàìjíríà nǹkan tá a fẹ́ lélẹ̀ everybody máa lọ ní wọ́n lé Tinubu lọ ní nǹkan tá a fẹ́ lélẹ̀ olúkálùkù máa dó lórí ọwọ́ ni àti ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àfẹ́ Nàìjíríà so àwọn Nàìjíríà dẹ̀ ti bọ́ Nàìjíríà lójú so olúkálùkù dẹ̀ máa ṣe kí ni olúkálùkù máa gbá lé ìyá àti bàbá wọn lọ ojú báyẹn lọ nǹkan ló máa lítò nǹkan ló máa di nǹkan míì Kenya ń ṣe bad governance náà fi bẹ̀rẹ̀ ṣèbí ìsìn wọn ti ní pé Puto must go wọ́n yìí sì ṣe protest lọ́sẹ̀ yìí náà ń sìn so wọ́n yìí ń continue ṣe protest wọn sọ ni. So táwọn náà bá ti lè sọ pé wọ́n gbé intimidation wa kán fèsì ẹ̀ fún wọn gbàgbé kán gbé intimidation wọn sá wọlé ìyá máa jẹ wọ́n ju tó ti jẹ wọ́n bọ̀ lẹ́yìn tẹ́lẹ̀ lọ o. Ẹ ṣe gan ni. Ọ̀dà ok ẹ ṣe gan ni. Ọ̀dà ẹ ṣe gan ni bàbá wa mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa àti àwọn tó fẹ́ pè ẹ jẹ́ ká gba àwọn ìpè tó ti wá tí a lè pè padà.
mo kí àwọn backup team wa, mo kí Mr. Lawal Najimu Oriyomi, mo kí gbogbo àwọn bàbá wa nínú Olúwa, bàbá mi Adégbóyèga Celeb, mo kí yín, mo kí yàwá Rukayat Ọmọ́wùnmí, mo kí Centric Coco, wọ́n ní Yorùbá Nation no going back, kò ń ṣe bí tẹnu lásán. Ẹ sókè. Mo kí yín Mr. Koiki. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo dẹ̀ kí gbogbo ilé pátápátá. Ọ̀ngbọ̀n yín. Gbogbo òkè wà kò ní gbé ọ̀dà lẹ́wọ̀n. Láṣẹ Èdùmàrè. Ṣé rí gẹ́gẹ́ bí ọmọdé tèmi, nǹkan tí nǹkan kan lè mi fẹ́ kí á fókọ́sì lé lórí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Nǹkan tó máa ṣẹlẹ̀ yìí yóò ṣẹlẹ̀. Torí àwa kan bẹ lọ́hùn pé kó ṣẹlẹ̀ gan-an ni. So ẹ dákun ẹ jọ̀ọ́, nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé ẹ̀yin àgbààgbà abẹ gẹ́gẹ́ bí mídíà bẹ́ẹ̀ sì jẹ́ mídíà fún chief àti bàbá Akíntóyè, tán bá lè lo avenue yìí láti strengthening security ilẹ̀ Yorùbá ní state kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí olùfẹ́ agbára tó lòun fún wọn lórí security táwọn owó ilẹ̀ báyìí pé ká ṣiṣẹ́ lórí ẹ̀ within some days. Ọlọ́run lè níbi Ọlọ́run lè sọ pé ibi tí ìyanu ti fẹ́ ṣẹlẹ̀ náà lélẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ lẹ́ẹ̀kan pé wọ́n á lé Jàgàbá bàbá wa ní àdébù wọn torí wọ́n ti ní ká mọ̀ bù wọn mọ́. Kò sí nǹkan tá a lè ṣe sí. Bọ̀ kán jọ lórí ọ̀rọ̀ security yẹn. Kán jọ kán put more effort. Kán rò lérò wípé kò sí tí ó lè ṣẹlẹ̀. Because mo wọ Twitter ní ṣèṣínà last week, mo kàn rọra gbọ́ díẹ̀ lára ọ̀rọ̀ tí àwọn pípù yẹn sọ sá. Ẹ má jẹ́ nǹkan yìí, àwọn pípù máa ṣe o, wọ́n á ṣe wọ́n dẹ̀ mí nẹ̀gìdì. But kọ́lọ̀ ń gba ilẹ̀ Yorùbá fún wa. Gbogbo ọ̀nà tí ó bá jẹ kọ́lọ̀ ń gbà fún wa ní gbogbo. So ó jẹ́ bí contribution tèmi. Ẹ ṣé gan-an. Gbogbo náà ni à ń kọ́gbọ́n and every day there's a lot of different discussion. Kódà ó yẹ kí wọ́n nu ìpàdé kan látẹ̀ǹkan, but ibi tá à ń ṣe náà ara iṣẹ́ tí ẹ gbé fún wa náà èèyàn ọmọ Yorùbá torí everybody is concerned. I am not concerned. Ọ̀dà ẹ̀yin náà lẹ pè wá lẹ́yìn tó ń decline, so no problem. Àní ká pè yín padà ni. A lot of people are concerned. Èmi ò wà mo ní family líle ẹlẹ́bí tó pọ̀ lèmi, and èmi dẹ̀ fẹ́ appear nínú movie tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò wá ń ṣe movie táwọn tó ń ṣe yìí o, movie tọ̀dọ̀ tí èmi fẹ́ make sure pé mo appear. But the fact is that many of us are concerned, especially our tati gbé ní diaspora. We are very, very soft. Àwọn tó wà nílé sọ pé àwọn ready, ẹ̀yin sọ pé ìtì ready, we come and ṣe protest. Ẹ̀gbọ́n tí Bishop sọ, Bishop is on the ground. I'll be on the ground as well. If I have the means to go, I will be on the ground ASAP. Àjọkò sí orí screen kakọ máa sọ Yorùbá Nation nìkan. Wọ́n á sọ fáwọn ọmọ yẹn pé no, this is the time to penetrate them. Irú gbogbo ìtàlájì máa ń sọ pé ẹ lọ bá àwọn ọmọ yunifásitì kódà pa ọmọ yunifásitì náà máa. How do we engage them? Táwọn bá wà ní títì yẹn. We engage them only with flyers. We engage them only with flyers. Ilé tẹ́ ń ṣe yìí ó yá ẹgbà. And moreover, most of them knows what we are talking about. But like the UN saying here, it seems that there's some people that wants to hijack it. Hijack it for what? To bring Shetima in, to bring Peter B in. But Koiki tẹ́ kọ́ máa sọ náà nìyẹn o, tó máa tó hijack ẹ̀ mọ́ tí gbogbo yín máa dákẹ́ tẹ̀ níṣẹ́ kankan. That is why we are saying we cannot reveal and be saying everything. Ó ti di movie nìyẹn. Baba himself told us that it has to be crisis. Crisis is called the Loman link. If the UN is already talking about this protest, that shows that there's high intelligence that a lot of things wants to play out.
ẹ jẹ́ ká go back sáwọn headline tá à ń kà lẹ́ǹkan kó tó di pé calls wọlé. Let's go back again 1 hour ago, which is probably àti jù bẹ́ẹ̀ lọ nísìn. Tinubu urged students to shelve the planned protest, says concerns being addressed. Moki Pastor Shola Dada. And I feel liberate Arawa, and we are worried about. And I'm not trying to make it look like I don't have feelings for anything. I'm more feelings wa kúrò noni. I feel balewa. I feel liberate Arawa. Atuna ni and feelings fún kan tó yẹ pé nǹkan mi gan tí kò tí ata jàǹfààní ẹ̀. What kind of feelings are we having? I think that emotion money here now. Then we are not serious. Like akuku jọ máa jọ ṣe Yoruba nation báyìí. Kájọ máa tẹ̀ díẹ̀. God cannot save Nigeria. It is too late. You should stop calling God. God cannot save Nigeria because God already won every single one of them, that the wealth should have been distributed properly. Humanity should have been taken care of. All that failed, so nobody should call God. This is the time for the action. And the action is going out, but it's not going out in the direction that we told them. I want an action, let them go and do it. Call it satisfy around. We're talking about a country that is going. So let's go back to some of the headline. The Cable, protest against economic hardship in Nigeria likely to be hijacked. The United Nations is warning. So you and when they say the protest is coming. Gbogbo ìtawà ṣe l'Amẹ́ríkà ẹ ti gbàgbé tá ṣe ní UK. And this is why I say to you, one in any times gba country. Protest lásán la fi ṣe báyìí ní UN sọ̀rọ̀ lé lórí. Èyí wá gba country yóò kò sọ̀rọ̀ lé lórí. Ó dà porí ń ta gbogbo yín. Ẹ ń pariwo pé ẹ ti gba country. But yet the United Nations has not even talked about it. Dash me on it. So United Nations can talk ahead of a protest, but we have been agitating for Yoruba Nation. Am I long láti wà lórí ọ̀rọ̀ Yoruba Nation yìí náà ni? Bó tẹ̀ jẹ́ pé 2 years, bó jẹ́ 1 year, bó jẹ́ 3 years. Do you know how many pressure of pé a lọ protest níwájú UN? Ṣé wọ́n rí gbogbo yẹn? So now that the protest is coming, they can now spot that something is happening. So ta ló sọ fún wọn pé protest ń bọ̀? How did the United Nations know that there's going to be a protest in Nigeria and they are not aware that the Biafra is crying, the Yoruba people are crying, and probably maybe the Hausa are crying for an independent country that will not bring a bloodshed? Hardship, Atiku, UN disagree over protest because Atiku no back it the protest because only agenda. Atiku has an agenda. But that agenda will be stopped because enough is enough. So the Guardian says Atiku backs planned protest as Tinubu begs Nigeria. Head topics: planned protest against economic hardship in Nigeria likely to be hijacked by the United Nations 1 day ago. So let's go on the one that the UN is talking about. Can the UN is so? UN is there on the Cable. Mufeki our remain firm. The 60 Angel CV. No politician can hijack Yoruba Nation. The reason UN cannot say anything about Yoruba Nation is because they are benefiting from the hardship in Nigeria. Do you know all the 17 SDG goals? In that one, so I want to say, call protect Yoruba. I want to protect you. Why are we putting sentiment to it?
Do you know how many Yoruba people have been killed that this government, from the state to the federal to the local, did not protect? So you have a shield in Tombo. Our friend Yoruba. Let it be. Let it play out. Abroad, some 50, 60 years, 70 years ago. Why are we living in denial? Abroad, so if you tí gbogbo wa fi wádùn ẹ̀ táwa jókòó ní síta kò sígbà tá à ń pariwo Yorùbá nation láti bíbà tá lè lọ pariwo yẹn bá ṣe ń pariwo ẹ̀ nílé. Àwọn bàbá ìtì ojoojúmọ́, they have to be, as much as they are out there, they still have to be very, very careful. Ìyàwó Bísímà Kọ́ndálí, how can Tinubu students should not involve in protest after giving their parents 70,000 naira as salary? So that they not only protest, only but come out she violent. No violent in protest. They go to bank ọkàn jẹ́ nílẹ̀ Yorùbá o. I'm a monitor gbogbo yín o. That's all I can say. Àwa tó ń fi àwa ọmọ Yorùbá tó ń fi sentiment sí. That's where we will differ. Because tó bá jẹ́ pé gbogbo wa a fi sentiment sí ni bóyá àti David tá ń lọ gan sef. But àti fi sentiment sí, àti add sentiment sí. Èmi ti yọ sentiment kúrò láti ìgbà tèmi ti bẹ̀rẹ̀ Yorùbá nation náà. Gbogbo ẹni tó bá ṣe fi sentiment sí. And I'm trying to be very, very cautious with my words. Kò ṣe pé àti máa sọ̀rọ̀ ọ̀rọ̀ kan ló má tà pé láti máa sọ. No. Action tẹ́lẹ̀ fẹ́ yẹn àwọn kan máa wà nínú movie yẹn. Àjọ máa draft action yẹn ni. But kò ń ṣe lórí social media láti máa ṣe action. Ṣé orí social media ló ti ń ṣe action? Àfi gba Yorùbá nation. Mo nílẹ̀ Yorùbá láti máa gbà. Tèmi mi ti sọ yẹn fún wa. So kí ló tún wá ń bà wá lẹ́rù? What are we scared for? Kí ló ń bà wá lẹ́rù? Oh. Gbogbo àná là ń complain pé nǹkan bá ń ṣẹlẹ̀, gbogbo wa là ń rí lójoojúmọ́. Kátẹ̀ ground gbogbo wọn kọ́ má tẹ̀lé rìn. Ẹni tó ní private jet kó pàkẹ́ kó má lè gbé jáde. Tìbó ó ń gbé private jet jáde ní tó bá lè gbé jáde tí protest bá ṣẹlẹ̀. Ṣẹ́yìn ọmọ kan ara máa ní ni. Ẹ mọ̀ fáwọn olówó kan wà gbogbo gbà lọ ń gbé private jet wọn jáde. Ẹ jẹ́ kó pàkẹ́ síbẹ̀, bọ̀kọ́ má bàá jẹ́ kó pàkẹ́ síbẹ̀ kó má lè gbé jáde. Taylor Swift dé sí London within kò tí pé few hours. Àwọn ọmọ ti lọ síbẹ̀ wọ́n ti spray gbogbo jet yẹn máa sun London for the next three days. Torí wọ́n gbọ́dọ̀ fly jet yẹn pẹ̀lú paint tó fi kílà mọ̀ tó fi kù. Mo show video yẹn fún yín. Àmọ́ Taylor Swift ni. Ó land private jet sí Stansted. Àwọn yẹn cut. Ṣèbí gbogbo alárí tó gé kínní yẹn. Àwọn tó gé yẹn. Àwọn tó wá jókòó pé yes àwọn làwọn ṣe kí lẹ máa ṣe fáwọn. Àwa wá ń fi sentiment sí pé olówó kan tó ń fi private jet tó fi ń káàkiri. Ẹ jẹ́ kí private jet kó wà grounded but kó má sún kó wà grounded kó má lè move ẹ̀. A ti ń fi sentiment sí jù and that shows that we are not ready. So UN lè máa sọ fún àwọn nísìnyí tó fi hijack ẹ̀. Àwa ń sọ fún wọn pé ẹ má ẹ̀kọ́ hijack country wa lélẹ́yìí wọ̀ dá wa lóhùn. United Nations Department of Safety and Security. So what any department kan tó ń pè ní safety and security. So gbogbo bó ṣe ń jí wa gbé. Do you know how many letters we've sent to them? Tó ń tẹ̀rí, tó ń ṣe gbogbo ẹ̀. Ṣebí táwọn ò gbọ́. Ẹ kí UNEP ẹni gbọ́ tó máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ tí gbogbo a máa padà sórí round table. Yes, a ṣì máa padà sórí round table, but without crisis ẹ lè padà sórí round table. Because Tinubu dá wa lóhùn nísìn. And he's not going to listen to anybody. Bákọ lẹ́tà 300 sí Tinubu kò ní dá wa lóhùn. Bomb bastard ni. He's a weak element. Wọ́n rẹ̀ kún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bákọ lẹ́tà 300 sí Bọ́lá Tinubu kò ní dá wa lóhùn. So in tó lè jẹ́ kí UN dá gbogbo wa lóhùn, òun ló fi play out yìí. Because nínú protest, UN máa rè pé kí ló tún ṣẹlẹ̀? Àwa Yorùbá fẹ́ Biafra fẹ́ lọ, Hausa fẹ́ lọ,
ìjọ bí lọ àwọn tẹ̀ ní àwọn ọmọ Igbo kan bí mi pé mo ní ìjọ nation Igbo ní ìjọ ara àwọn náà whatever it is Yorùbá nation lèmi ṣáà mọ̀ bí ìjọba fẹ́ wà lára Igbo kó wà lára wọn I don't care tèmi ni pé káwa prepare mind wa question tẹ́ bàbá ń béèrè lẹ́ẹ̀kan pé kí ni preparation oh yes there must be preparation and different preparation it will be just a template until there is a government in place and those preparation kò ń ṣe gbogbo ẹ̀ náà ló máa wá la máa fi ṣe program kí ni preparation so kí n jáde nísìnyí kí n máa sọ fún yín pé bàbá ti ṣe báyìí kò ń ṣe ẹnu tèmi lẹ ti máa gbọ́ yẹn ẹ bá ṣe briefly sir ń gbọ́ yín sir. ìjọba bínú Koiki pé mo pè padà reason tí mo pè padà ni pé ẹnìkan pè àwọn èèyàn kan ti sọ̀rọ̀ láìpẹ́ yìí wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn tí mo bú tàbáwọn olóṣèlú kan wọ́n lè wẹ̀ wá hijack àbí nǹkan kò báyẹn. Tí mo fẹ́ kẹ́ jẹ́ kí a realize lórí ìyẹn ni pé bóyá Tinubu o tàbí olóṣèlú kan lẹ̀ Yorùbá o ẹ rántí pé Yorùbá ni gbogbo wa. So ẹ̀rọ tó gbọ́ mi ṣá. à ń gbọ́ yín. ẹ rántí pé Yorùbá ni gbogbo wa. So and nobody serve a better Yoruba person than anyone. In other words, èmi ò serve a better Yoruba person than Tinubu or neither Tinubu or Obasanjo serve a better Yoruba person than me. You understand? So one of the points you professor make ni pé káwọn Tinubu nígbà tí ojú wọn bá rí ìpọ́njú ìyà tí ojú wọn fẹ́ rí nísàlẹ̀ àtàwọn Ọbásanjọ́ yẹn nígbà tí wọ́n bá padà wálé àwọn náà ni wọ́n sì máa gbà wá kalẹ̀ rísítà tí ríbi tó jẹ́ pé àwọn náà máa gbà wá kalẹ̀ ní pé fún ọ̀rọ̀ ń lọ because Nàìjíríà ò ní pé láti pé ìjà máa wà tó ti yẹ yín sè and then kádẹ̀ tó ń bẹ bára wa ẹni tó bá dẹ̀ máa wí máa kẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ tó dáa ó máa kẹ́kọ̀ọ́ French ṣó fi yẹ yín sè. Àwọn tá a ní nílẹ̀ Yorùbá àwọn náà ní olóṣèlú ìgbà tí leverage lórí Nigerian as a country tí wọ́n ti fi mọ̀ yẹn káàkiri àgbáyé so ti ẹyẹ sè. Alright so àwọn yẹn náà ní a mọ̀ so ìnáda wẹ̀ nígbà tí wọ́n bá fọ́ kọ́ mú ní ẹ̀bùn àti pàdé gbogbo wa jẹ́ ká fọwọ́ wọ́pọ̀ ká fi gba orílẹ̀-èdè wa nígbà tá a bá gba orílẹ̀-èdè wa ìṣọ́ put autopilot. Yoruba nations, the new nation is going to set up by the constitutions. All of us will be part of. You understand? So, káwọn èèyàn máa ń pẹ́ adájẹ́ kò fẹ́ ṣe bẹ́tà àdìdí wọn dà. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Mo kí bàbá wa Ọláolúwa tí wọ́n tún bá wa dá sí pé ṣé mọ̀ pé kàn ṣe Yorùbá kan ní gbogbo wa á pọ̀. We have millions of Yoruba today around the world and those at home wọ́n ní bí 35 million ní wá. Let's go back to the UN again. Ẹ jẹ́ ká lọ wá the English dictionary in tó ń pè ní crisis. Keep program it my wind down because 3 hours yẹn ó sáré gan ni wọn àtẹmọ bí tó ti sáré sí. Is Nigeria in crisis or are we heading towards èwo níbẹ̀? Are we in crisis or are we heading towards? Ṣé Nigeria ti wà in crisis? Àbó ṣe ń lọ towards crisis? Then kí ló wọ́n pè bẹ́ẹ̀? Because at the moment, many Nigerians that are crying out today, they're crying out because into expect Koloba, but wọ́n ní kò ń ṣe yẹn nìkan, there is an hidden agenda that this protest could be hijacked. That means pé àwọn kan ti gbówó kan sílẹ̀ tó ń fọ́ndẹ̀ tó fi bà Lagos jẹ́, fi bà South West jẹ́, so bá gbogbo bẹ̀rẹ̀ jẹ́ wá fi tọ̀dọ̀ tí wọ́n sílẹ̀ nílẹ̀ Yíbò wọ́n ní bàjẹ́ because àwọn nípa náà wọ́n ní protest. We sit at home
so àwọn olóò máa protest ọmọ bá ilẹ̀ tiwa jẹ́ so ní rí wọn ní mọ̀ wọn so tó bá camera wọn wá ní kó má camera but no, don't camera me. I don't want you to make no carry my camera me. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ sábẹ́ ẹkùn káwa ṣe bí ọmọ Yorùbá. Kọ́ wá dán yẹn wò àwa mọ̀ tá máa ṣe. Bọ̀dá bá bẹ̀rẹ̀ sọ gbogbo ẹ̀ nísìn wá capture ẹ̀ wá ní Koiki sọ pé nǹkan báyìí làwọn máa ṣe. Ẹ̀yẹn ní àyíká wa sọ yẹn. Jaya ni Nigeria is in crisis. Pastor Sholada that Nigeria cannot break on the soft ground. When everything is upside down, the breaking will take place. Everybody has different views and different opinions. So opinion tèmi lórí nǹkan téèyàn kan sọ kò matter. Kò ṣe rí mistake táwọn èèyàn tí understand. I mean, in táwọn tí understand ni pé expectation pé tá bá ti dé country tá ń sọ yìí àwọn Saraki àwọn Tinubu is either they will align with the real serious of what is about to play out or exile ló máa padà máa gbé pé báyìí ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ àbáná àbáyá a máa ṣe báyìí Intabiola sọ tó fi jẹ́ kó débẹ̀ náà nìyẹn ẹ jẹ́ ká máa wòran pé Tinubu kan máa wá ìjákẹ́ ọmọ ẹ̀gbọ́n tí àìjákẹ́ lọ́wọ́ wa tá má ti wá sọ bàbẹ́ Nigeria ti wà in crisis. Pastor Shola wá agree pẹ̀lú yín expect kí Nigeria kó kọ́ break bẹ́ẹ̀ yẹn kí ni nǹkan tó kí la fẹ́ gangan sef náà tí a ṣọ́ọ̀pá tẹ̀ fẹ́ Yorùbá nation gangan sef because as far as I'm looking at it sometimes tí bá wà ní platform tí mo kàn ń gbọ́ tó lọ ń gbé kinní kan wá jẹ́ káwọn àwọn kan máa play pé ká wá defend ilẹ̀ wa so àwọn ṣe mọ̀ pé ká wá defend ilẹ̀ wa ẹ ṣọ̀pẹ́ ṣe nílẹ̀ ilẹ̀ wo lẹ fẹ́ defend ilẹ̀ tó sì lọ́wọ́ gbogbo wa ilẹ̀ tó wà lọ́wọ́ Lebanese ilẹ̀ yín wà lọ́wọ́ Lebanese now ilẹ̀ wo l'Ọ̀ṣun state ẹ̀yin wọ́n yẹ góòlù tó ń kó jáde l'Ọ̀ṣun state tẹ́ fẹ́ defend ẹ̀yin fẹ́ defend Ọ̀ṣun state kábíyèsí gan lè sọ pé ọmọ tó ń lọ ní Ọ̀ṣun state ká má ti wá sọ èmi tèmi wà ní UK mo mọ tó ń lọ nínú Ọ̀ṣun state kábíyèsí gan gbọ́dọ̀ sọ pé àwọn ọmọ tó ń lọ nínú Ọ̀ṣun mo kí àwa Ìrètí Ebisuwa mo rẹ̀ kó mo pronounce ẹ̀ dáadáa mà ibi fi máa pa méjà rẹ̀ ọ̀rọ̀ yẹn ọ̀tẹ̀ yé mi gan sẹ̀ ẹ̀ fẹ́ protest ẹ̀ fẹ́ crisis so kí la wá fẹ́ ẹ̀yẹn jẹ́ káwa máa wo tó lọ gbogbo ìkan lè nǹkan kan lè má ṣẹlẹ̀ àbọ̀ bíṣọ̀pù ní irọ́ ni o Koiki á ṣẹlẹ̀ o bọ̀ ṣáwa máa gbáradì yes ó yẹ ká gbáradì bọ̀ pẹ̀lú ṣé pẹ̀lú ẹnu la máa fi gbáradì ó yẹ ẹ máa gbáradì ẹ̀yin tẹ́ wà lé ẹ máa gbáradì wọn ní Koiki orí òpè agbáradì owó rẹ̀ àdá owó rẹ̀ ànílẹ̀ lówó ta fi dá crisis sílẹ̀ ṣé ẹ̀mọ̀ kan fowó dá crisis sílẹ̀ ni wọ́n fowó dá crisis náà sílẹ̀ ẹ wò gba ensars ẹ wò àwọn ẹṣẹ́ bọ́ ṣe ń pọ́ǹpù owó síta owó rẹ̀ àwọ̀ òní mo kí bàbá mi Ọláwálé Jíbọ́nà ẹ bá rẹ́dì láti fund àwa ẹ̀ dáadáa èmi agbéra máa lọ láàárọ̀ là bẹ́ẹ̀ ni tẹ bá pé kò jẹ́ pé máa sọ pé a máa rí funding yẹn èmi máa lọ láàárọ̀ là máa lọ represent gbogbo yín máa lọ fọwọ́ kún Ìgbòho nísàlẹ̀ kówó síta àwọn social media àwọn comment Yorùbá nation dẹ̀ máa akọ appear láàrin ọ̀rọ̀ sọ̀sán I don't know lọ́gbọ́n nǹkan tí bishop fi sọ lọ́sàlẹ̀ kan jẹjà rẹ̀ ti ṣe 3 hours. Hello. à ń fi sentiment sí Yorùbá nation a máa yọ sentiment yẹn a máa jẹ́ kí ọkàn wa máa yọ yẹn kúrò a fi
oró burúkú ló máa wà nú ẹ̀ nísìn, oró burúkú torí wọ́n ti fi oró sí wa lára. Tá bá wá débi táwọn lọ máa lọ ṣọmọlúàbí. Àwọn criminals táwọn rí every weekend tí Délé Mọ̀mọ́dù ya picture wọn tó ń ṣe bí ìgbà tẹ́ pé wọ́n ń ṣe bí ìgbà tẹ́ pé ayé kan náà ni gbogbo àjọ ń jẹ. Ẹgbọ́n sókè Bishop. Thank you, Koiki. Àwọn ọ̀rọ̀ tó sọ láti ẹ̀gan ló jẹ́ ń pè most of àwọn Yorùbá wo tiẹ̀ mọ what happening at all. They don't know what is happening. Bí wọ́n rò pé Yorùbá nation is a club or a game play where you can come and say what is bothering you, what you don't like about Nigeria. People, if they actually check some of these people, they are 70% for Nigeria shouting Yoruba nation. Because once you now want to do anything nitty-gritty to touch Nigeria and emancipate Yoruba territory, so we will now ask killer we first. Ọ̀ṣun odidi Ọ̀ṣun ti lọ́wọ́ ọmọ Ọ̀ṣun lápàtí sọ the rest Yorùbá ọwọ́ ọmọ Ìgbò ló wà. Ẹ wá ní ẹ̀sìn ní crisis, ẹ wá náà sí ní problem, ẹ wá náà ń jà. Ẹyẹ kátikàti òṣì wọ̀nyí wọ́n sọ kátikàti. Àní kò fọ́ gbogbo ẹ̀ lójú, anybody ló lè fọ́ gbogbo ẹ̀ lójú. Àwa gan la àbá fọ́ lójú kó má dìsọ lẹ́nu ni. Bóòtẹ̀ àwa gan sì máa padà fọ́ lójú Bishop, a kàn ń parọ́ fúnra wa ni. Báwọn yẹn ọ̀tẹ̀ ẹ̀ fọ́ lójú, bòtọ́nà bá jẹ́ pé àwọn yẹn ló fi bá wa ṣe. À ń fi sentiment sí náà. Ọmọ Yorùbá kọ́ máa bá kíni kọ́ máa bá wọ́ọ̀tì jẹ́ kọ́ máa bàjẹ́ àmà tó kọ́. Ṣé mọ̀ pé Bishop ṣé mọ̀ pé information kan tó dánwọ́ mi léèmí lórí Ọ̀ṣun Òṣogbo yẹn, ṣé àwọn kí bàbá yẹn ó ti parí gbogbo ọ̀rọ̀ trading yẹn, ó ti trademark already. Ẹ̀yin ṣé wọ́n ń sọ pé ká má ẹ̀ tó wọ́n fi sentiment sí. Ṣé èèyàn ọ lè gbèrú nǹkan odidi nǹkan ìṣẹ̀dálẹ̀ Yorùbá ṣé ọ lè gbèrú nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ń parọ́ fún àwọn ọmọ Yorùbá. Bishop ẹ mọ̀ tó sọ ṣá. Ẹ mọ̀ tó sọ. Bishop ẹ mọ̀ tó sọ ṣá. Ó náà fẹ́ bá wa tọ́nà sí bí ojúde ọba. Ó fẹ́ bá wa promote Ọ̀ṣun Òṣogbo bí ojúde ọba. Ẹyẹ mọ Yorùbá ṣá mọ tá à ń ṣe ṣá. Ó fẹ́ bá wa ṣe bí ojúde ọba. Ẹjọjọ ilé ọba ni àdìgbà náà ọmọ àlè as governor ọmọ àlè as politicians wọ́n ń ta gbogbo gómìnà ilẹ̀ Yorùbá kò sí nǹkan lè ṣe now Ọlọ́run wa ń gbọ́ àdúrà wa àwọn èèyàn ń gbàdúrà kíkan ẹlòmíì gan is confused lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí àwọn èèyàn tó jẹ́ wọ́n mean well they are confused. Owó rẹ̀ ẹ̀ raise fún wa ẹ̀ raise owó ká lè fowó ṣe Yorùbá nation ẹ̀ bá wa raise owó. Àdúrà wa ń gba àwọn kan ṣe sentiment ẹ má lọ rọ oúnjẹ sílé. Èmi ò ṣe sentiment o. Owó tó bá wà lọ́wọ́ ẹ má lọ ra nǹkan sílé ebi ọ̀pá. Èmi ò ṣe sentiment o ṣe gan Bishop. Bàbá ẹ̀dá pápá sà sí lára. Ẹni tó ṣe fi sentiment sọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣe gan Bishop. Àwọn èèyàn ń bọ̀ ní credit ojoojúmọ́ láti Nàìjíríà. Àwa fi sọ di àwa diaspora yẹ ká fọkàn balẹ̀ kò séwu rúbíjà àmókí brother mi Ìdòwú Matthew. If not, we will just be here. I mean, we're encouraging ourselves. 10,000 pounds. Péré, Lana need 10,000 pounds. Títí di wákàtí àárí 1,000 plus lórí ẹ̀. Tó bá yẹ pé mi náà wà ní Nàìjíríà tí mo ní orí fọ́yàn ilé tí yàgbẹ́ kò lè yàgbẹ́ dáadáa ẹ bá dáwó. Ẹ bá dá 1 million èmi náà yẹ 500,000 èmi náà máa kọ́lé sẹ́gbẹ́ kan bẹ́ẹ̀ yẹn yẹlẹ fẹ́ ká máa ṣe. Mo ń béèrè ní I don't know 10,000 pounds we requested pé ká raise. Èyí tó yẹ pé èèyàn bíi 5 we just say Koiki àwa máa sort it out kí wọ́n lè focus.
kíá ni máa wọ ground kíá lèmi máa lọ sísàlẹ̀ màá tún lọ fọwọ́ kún àwọn tó wà nísàlẹ̀ tó ń ṣe lóye nìkan mọ́ gbogbo yín àwọn afọwọ́ kún yín àwa sọ Yorùbá nation àti fi sọ the movie ìyẹn làwọn kan ṣe ń jàjà àwọn ìjà tó necessary tó ń jà à ń sọ pé yà ń já àwọn èèyàn wa wọ́n pa àwọn èèyàn wa a wà lójú ogun ìbá náà fi ṣe anniversary ṣàmọ́ bá ń ṣe ṣá a wà lójú ogun ìbá náà fi ṣe anniversary 30 years OP sọ̀rọ̀ sí anniversary ẹ̀ka gbé dání nísìn ètò ẹ̀ka táwọn ọmọ OPC máa lọ máa múra kọ́ lọ máa train wọn owó bá wọn raise so wàá tún kówó owó tó yẹ káwọn máa fi lọ kọ́ lọ fi train àwọn ọmọ OPC àtún máa lọ máa fi yẹn ṣe party àwa pé tálá máa pè á pé wà á tẹ̀kọ́ akọrin fún wa are we serious people? Our in a danger at the moment. Òun náà ta ló fẹ́ ajáke Àtíkù lówó gan Àtíkù tó náà ń support wọn yẹn kí làmọ́ tÁtíkù ti gbé sílẹ̀ ó lè fún àwọn pípín yẹn ní 100 million wá tẹ banner tẹ this tẹ that àwọn làwa béèrè 10,000 pounds so how do you want me to challenge them? Kákọ́ máa tẹnu tàtàtàtà yẹn lọ́jọ́ ní máa jókòó sórí mídíà máa wẹnu wà ó kù díẹ̀ ẹ jáde kẹ máa ṣe wetin concern person kíní kàn mí pẹ̀lú kíní UK tí mò ń wá ìwọ bọ́m̀bẹ̀ lójoojúmọ́ ni ojoojúmọ́ làwọn aya rẹ̀ ń bọ́m̀bẹ̀ kó tó di pé mi lè wá jókòó síbi tí mò ń gbádùn tí mò ń dán tàtàtàtà lórí social media èèyàn fẹ́ kọ́ bá nǹkan kan jẹ́ èèyàn wà l'Amẹ́ríkà ẹ̀mọ ogun tó jà l'Amẹ́ríkà kẹ́yìn tó máa jókòó sí Amẹ́ríkà ẹ̀mọ ogun tó jà ní Canada èyí tẹ́ wà l'Australia sọ̀lú tó wà sọ̀lú tẹ́ wà fún mi kí n sáré báyìí wá lórí social media kí n extend the program yìí sí 2 hours àwọn aṣáìsùn kákọ̀ máa wá kájọ máa rẹ́rìn lórí program èmi wà rẹ́rìn lórí program o tó bá fi rẹ́rìn máa mọ tí a fi rẹ́rìn sí. ẹ̀wọ̀n àwọn tó mọ̀rọ̀ sọ àwọn ọmọọ̀rọ̀ sọ ẹ jáde ìjọba máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ ṣèbáwa náà la sọ pé ó yẹ Ọlọ́run máa sọ kalẹ̀ wá à sọ̀rọ̀ lọ àfọlọ́run sí àwọn kan tún lè má sọ̀rọ̀ Ọlọ́run ẹ fọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ ó dà àtún sọ̀rọ̀ Ọlọ́run àwọn kankan tún fẹ́ jáde àtún fẹ́ sílẹ̀ dáhùn a ní torí pé kí ni wetin concern person ẹ wọ́n ní wọ̀jọ́ Alábà wọ́n ní wọ̀jọ́ computer village nígbà tó ṣe ń sars ẹ jẹ́ kọjọ́ anywhere nísìn ká má rí fìrí nǹkankan ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ ẹ má jó nǹkankan ẹ̀yin ọmọ mi ẹ kọ̀ jáde kẹ block everywhere kí diaspora má lè land ẹni tó bá fẹ́ land ká lọ Ghana ká lọ land sí Ghana ká wọ mọ́tò wọlé ẹ block everywhere ẹ jáde kẹ block everywhere ẹ má jó anything ẹ má jó nǹkankan ẹ block Abuja kí flight lè má lè fò káàkiri àwọn senator tó ti gbọ́n àwọn ti wà ní recess protest sí di next week wọ́n ti wà ní recess tó bá ti travel kó má dààmú kó má gbé ní diaspora so ẹ̀yin wa táwọn arísí mọ́lélẹ̀ ilé ti ṣọ́gbó 10 fi lọ lù so tó máa sọ ètò kù níjọ́ mi mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí ọmọdé mo kí pọ̀lágbà àfi bímọ ẹ̀fẹ̀ kí pain wá gbogbo àná là ń sọ pé Nigeria is gone Nigeria is not working Nigeria is not good àwa tún wá rí nǹkan kan tó lè jẹ́ kó má good mọ́ kí la tún bá fẹ́ kó good níbẹ̀ kí ló good ní Lagos State tá ń gbádùn ìwọ tó ń gbélé face me I face you tó bá délé àwọn olówó wọn máa wọ̀ ẹ́ wá wo bàtà tó wọ̀ wá gbogbo ilé àmárin slippers ẹsẹ̀ yín ó ti jẹ nísàlẹ̀ ẹ jẹ́ kára ní gbogbo yàn kára ní everybody bára ṣe ní ẹ̀yìn náà ẹ jáde kẹ́ jẹ́ kára ní everybody wọ́n tẹ̀ kàn ṣe bí àtẹ́ gbé ìgbàtẹ́ pé Lagos yìí gbogbo yàn ló ń gbádùn ní Lagos àwọn kan gbọ́ 100 million wọ́n pin mọ́ra wọn lọ́wọ́ bá bi Tinubu nísìnyí pé 100 million wà á ní 30 lọ́kọ́ fóun á ní Kalọ̀bí Ambode àti Sanwó-Olú tàbá bí yẹn náà á ní kinní náà gbà ń bẹ̀ Yẹmí Ọ̀sínbàjò wà ń bẹ̀ wọ́n pín odindi ẹ̀tẹ̀ kọ́kọ́ kájókòó lórí 100 million yẹn
100 million ló kó sí kí ló fi ṣe ẹ̀sùn tó fi ṣe ní Lagos State ṣe student loan lọ fún yín ni ṣọ́ fún yín lóúnjẹ ni àwọn tó yẹ kí inú máa rún wá lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà àtúnwá ń wá nǹkan tí ó máa fi sẹ́tùlẹ̀ that means we are not ready akọ́nṣeré pa nìyẹn náà àti sọ Yorùbá nation déré pa nìyẹn yes àwa máa prepare lẹ́yìn a máa wò ibo ló ń lọ kí ló ń ṣe bàbá dẹ̀ ti rí pé bó ṣe lọ nìyẹn announcement lọ́kàn máa ní ká give ní náà àwọn bàbá máa ní ká give announcement whatever announcement adẹ̀ jáde àṣà announcement àwọn àkàn adẹ̀ tẹkọ̀ sọ́nà à ń lọ nìyẹn torí àwa ń lọ́lé èmi ìjókòó sí London o èmi máa wà nínú movie yẹn ni lágbára Ọlọ́run èmi mọ́tẹ́ lómi o jókòó sí London máa ní ṣe Yorùbá nation láti London èyí tí mo ṣe ní 3 years àìtí lọ́gán sef ara ń kan Gaza gidi ó dà pé èèyàn mọ̀ para ń kan Gaza kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ṣe báwọn èèyàn wà nílé olóyè mú kí ẹ o Ọlọ́run bá ń dúró tiẹ̀ Ọlọ́run nìkan lè bá ń dúró tiẹ̀ o needs everybody to be around with him òun ṣe pé ká máa ní olóyè máa lọ ìyẹn lọ ṣe ní pé wọn ní tó bá wẹ̀yìn àwọn olóò máa bá ń bẹ̀ tó bá ń wẹ̀yìn ọ̀rọ̀ máa rí Koiki ní gbogbo gbà lólú ẹ̀ ń jókòó sí ní London after 24 years kí ni mo tún mú níbí báyìí after 24 years òun làwọn òyìnbó tí ń lé wa díẹ̀díẹ̀ nísìn tó ń lagi mọ́ àwọn èèyàn lórí ṣé torí pé kò tí kàn yín ẹ ká máa lọ lẹ́jà rẹ̀ mú kí gbogbo alẹ́ nǹkan sí sọ àdúrà wa gbà àtún máa pàdé gbàdá lọ́ba tó ní ká pàdé mo kí ẹ̀gbọ́n mi Ẹ̀mí Fátókè bàbá Sẹ́kírù mo kí Alhaji Bashir Ẹṣẹ́gọ́ni GR1 mo kí gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ wá dákẹ́ sábẹ́ ètò pé kí ló tó fi wá sọ àwọn máa rí tiwa sọ lágbára Ọlọ́run ẹ̀dẹ̀ máa wá jí wa wò náà ni torí ìbàyí gangan ni múvì wà ibi ìbàyí gangan ni múvì wà ìbàyí gangan la ti ń ya múvì yẹn múvì Nàìjíríà ìbàyí la ti máa yà ẹ̀yin tẹ́ fẹ́ jáde fún protest ẹ á gbọ́ mi o a máa capture yín lórí fídíò má bójú o ṣí ojú ẹ sílẹ̀ torí nígbà táwa ń ṣe rálì àwọ̀ ò bójú o bójúbójú olóró ń bọ̀ a fẹ́ rí ojú yín o ká mọ ẹni tó wà bí a Chinedu ni bí a Ọláyíwọlá ni bí a Malam Musa ni a fẹ́ mọ ẹni tó wà nínú ojú yẹn don't cover your face a fẹ́ rí ojú everybody tẹ́ bá bójú tẹ́ bá bójú àwa yín kàn kíyàn kankan má bójú kankan ẹ ṣí ojú yín lẹ̀ torí nígbà táwa náà ń jáde aṣojú lẹ́nu ìyẹn ló fi ń dá Sàtì Ìgbòho mọ̀ ìyẹn ló fi ń dá Koiki mọ̀ pé Koiki ló ń lọ lórí rálì yẹn tó ń pariwo Yorùbá nation no going back ìyẹn ló fi ń dá Ìgbòho mọ̀ a gbé kẹtẹ sójú o ẹ má gbé nǹkan sójú kẹwàá náà lọ jó National Theatre a máa mú yín o ẹ má gbé nǹkan sójú kẹ náà lọ jó airport a máa mú yín o so Àtíkù àjẹ́ndà tó bá ní jẹ́ kó wà nínú Adámáwá àwọn ọmọ Yorùbá tó fẹ́ protest jẹ́ kó wà lẹ́kọ̀ọ́ ká mọ̀ káwọn ọmọ Yorùbá ló ń protest àwọn ẹ̀yà tó kù tẹ́ bá fẹ́ protest ìlú yín wọ́n ní kẹ́ lọ protest nílùú yín àbí ìbí bẹ́ẹ̀ ṣe ní ká ṣe nìyẹn àbí ṣé mo tuntun dáwọ́rú ìbí nǹkan tẹ́ sọ náà nìyẹn pé ẹni tó bá fẹ́ protest kó lọ sí state ẹ̀ bàbá ọmọ Yorùbá lè wà láàrin south west àwa la ní gbogbo south west ọmọ Ìgbò lọ sí ìlú ẹ̀ kó lọ protest ọmọ Haúsá lọ sí ìlú ẹ̀ tètè wọkọ̀ kó lọ darapọ̀ mọ́ wọn ẹ close the business yín lálábà ẹ close ẹ ní computer village gbogbo ẹ̀ là ń monitor gbogbo ẹ̀ là ń wò ìtókò àníṣọ sórí social media ìtọ́ sọ náà ní àbí ìlú tó work àwa manage gbogbo ajá manage àwa máa wá sórí social media
lọ sórí Ṣeun Akínbalóyè wá ṣe analysis títí ẹ̀rí tí Reno sọ fún brother hate him or like him. Reno máa sọ fún Délé Momodu pé ó ṣe Yorùbá ní yunifásitì, báwo ló ṣe mọ̀ nípa economics. Reno ṣẹ́yìn tí ẹ̀kẹ́ máa gírísì sí Reno kan náà kan ní gbogbo náà. Reno tó jẹun pẹ̀lú abẹ́ Jonathan jẹ́ mọ́ millions of dollars to make. Ṣé rántí pé Jonathan vice ló ń ṣe kó tó di pé Yar'Adua lọ kú tó fi jẹ president. Ẹ lọ wògbà tí Reno wà níbẹ̀ bí yàn ṣe oṣù kan láàrin government tó bá mọ owó wàá sọ owó ìfún ẹ tó máa fi make owó. Fraudulent African system. Ẹ mọ tí Reno make ti invest owó káàkiri. Sheikh ló ń sọ̀rọ̀ yẹn, Fáàgìdì ló ń sọ̀rọ̀ yìí nísìn, Mubarak wọ́n ní this country has reduced us to nothing. Ìyẹn lẹ wá ní feelings fún. Ìlú tó reduce àwọn èèyàn to nothing ìyẹn làwa ṣì wà ní a ní feelings fún, a ní attachment fún, torí pé kọ́ má bàa bà nǹkan jẹ́. Ẹ má bà nǹkan jẹ́, ẹ má ní pé Koiki ló ní kẹ́ lọ bà nǹkan jẹ́. Ìyẹn lẹ máa mú nísìn. Ẹ bá mi cut bíbà. Ẹ̀yin tẹ máa ń record fídíò mi tẹ máa ń bá mi ìrírí èkó bí àyìnkan ní kẹ́ lò. Ẹ gbọ́ mi dáadáa o, má jó nǹkan kan lẹ́kọ̀ọ́. Ọmọ Ìgbò bá fẹ́ jó nǹkan lọ sí ìlú ẹ̀, lọ sí gbogbo state yìí kó lọ jó nǹkan. Tó tẹ bá ti Alábà tẹ wá ń jó national anthem ànígbà o. Tẹ bá ti village tẹ wá ń jó airport ànígbà o. Ẹ gbọ́ mi dáadáa nísìn. Ànígbà. Don't cover your face. Leave your face on. The country is not working. End bad government. Leave your face on. Let's see your face. Àfẹ́rẹ́ ojú gbogbo yín. And we will continue to monitor the situation. Gbogbo ẹ̀ náà this time next week náà ni àbí. Ọlọ́run kó ṣọ́ gbogbo wa. Ìbẹ́ ni èní Wednesday àbí. Ìjọ ọlọ́nà fẹ́ bẹ̀rẹ̀ náà. Ta ló rántí ìjọ tàbí èmi ò tẹ̀ rántí. Ìjọ ọlọ́nà máa bẹ̀rẹ̀. Ìjọ ọlọ́nà máa bẹ̀rẹ̀. Ṣé Wednesday ló máa bẹ̀rẹ̀ àbí Tuesday? We see how it goes. Ìrẹ̀lẹ̀ pé ṣòwò rẹ ti ní àwọn òní leader. We see how it goes. 29. Ọlọ́run ṣọ́ gbogbo àdìgbà yẹn. Ẹ̀yin tèmi, ẹ ká rap ẹ̀ ọ̀ báyìí. Mo kí gbogbo alẹ́ kan sí. 1st of August kódà. Àti 29 àti 1st of August. Bàbá mi Dennis Omitogun mo kí ń sà. Mo wá kí gbogbo ẹ̀yin grandfather wa kankan tẹ́ ń pè mí pé Koiki. A dúpẹ́ lọ́wọ́ iṣẹ́ tó gbé dání. Ọlọ́run ló ń ṣiṣẹ́ kò ń ṣe mí. Intel fi ràn wá lọ́wọ́ ni pé ẹ fún wa ní funding. Àwọn olówó Àtíkù lọ́wọ́, àlówó Tinubu, àlówó àwọn olóṣèlú bọ́ ẹ support platform yìí. Ẹ nípa àwọn èèyàn gbọ́ Koiki 20,000 followers ló ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí Facebook within 3 months. Ó sì kéré ló tàbí. But mo ṣáà post ẹ̀rí 20,000. Kí ló ń wá lórí platform mi? Tí kò bá sí nǹkan tó fẹ́ wá mú níbẹ̀. So we're doing very well. A lè compete pẹ̀lú TVC. Jagaban ti gba Crown Estate gbogbo wa. Ta ní ká protect àbí ká protect Crown Estate wa. Ó wà lọ́wọ́ Tinubu. So Tinubu bá wa tọ́jú ẹ̀. So kó má bàa bàjẹ́. Torí Tinubu ló ń tọ́jú ẹ̀ fún wa. Wọ́n náà máa gbòòrò jáde. Èmi mọ̀ bí ọ̀rọ̀ ṣì ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ torí ẹ ti dilute gbogbo ẹ̀. I don't know. So internet fẹ́ gbòòrò jáde. Ìmọ̀ tẹ́fẹ́ fòrò ṣe. So whatever it is, whatever will be, will be. Ẹ̀yin àgbàlagbà náà dẹ̀dẹ̀ ní kò sí tó ń bọ̀ lókè tí ilé ọgbà òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Yorùbá máa bọ́. Ẹ lọ gbọ́ Pavilion TV. Bàbá kan náà tún sọ̀rọ̀ lórí Pavilion TV. Kò sí time láti play. Ẹ lọ gbọ́. Mo ti share lórí Twitter. Everybody knows the country is going down, but there will be pain before it goes. Yoruba Nation are going back. Thank you so much for joining us this particular hour. I know we've taken 3 hours, 20 minutes of your time. We love you. We appreciate you. Ambassador, you are not alone. I can tell you that. You are not alone. It is painful right now. You're going through a lot, but you are not alone. We are with you. Igboho is with you.
Koiki is with you, Baba Kito is with you, we are with you. Gbogbo ọmọ Yorùbá níta, they are with you. Ẹ má jẹ́ kí èèyàn kankan sọ fún yín pé ìtọ́gbé dání níbí báyìí irọ́ ló ń pa. Àti regional government àti restructure sí nǹkan tó máa jáde nínú ẹ̀. It's just to divert away from the real deal. The real deal is let's take back the full ownership of our identity and the security and protect ourselves from external evil. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa. Mo kí alátẹ̀nkan Ọlákúnlé, ẹ má bínú pé mo Mr. Isaac, thanks so much. And the rest of you, Yawa Janet, ẹ ṣé gan ni o, mo kí gbogbo alẹ́ nǹkan sí o, oran ẹ̀ la máa sùn. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. I don't know how Ọ̀ṣun festival this year will be. Àwa ò ní lè lọ torí pé ọmọ Ìgbò ti gbà lọ́wọ́ wa. Kọ́lọ́n kó ṣàánú. But àwọn èèyàn ń ṣiṣẹ́ nísàlẹ̀ lórí update tọba, wọ́n ti fún mi ní feedback. But mo ṣe ń dúró kí feedback yẹn padà wá. But call tí mo gbà lọ́sàn-án yìí for 1 hour, a lot has gone in already. Àwọn ọmọ Ọ̀ṣun dìde, wọ́n dìde. But for Koikimedia, àwọn ò ní lè lọ sí Ọ̀ṣun Òṣogbo lọ́dún yìí. Torí mo lè máa kọ lẹ́tà sọmọ Ìgbò pé mo fẹ́ wá cover Ọ̀ṣun Òṣogbo, kò possible. So thank you so much. Ó dàárọ̀.